ká fìmọ̀ ṣọ̀kan torí ilẹ̀ bàbá wa láti tún ṣe láti gbéga fún lọ síwájú rere. Ìjà ìrẹ́pọ̀ ló yẹ wá kájà fúnlẹ̀ bàbá wa nítorí wa torí ọmọ wa nítorí ọjọ́ ọ̀la. Ọmọ Odùduwà ni wá níbikíbi tá a bá wà. Ẹ jẹ́ ká fẹ́ra wa ká sì máa rántí pé a ó padà sílé. Àmín àṣẹ bẹ́ẹ̀ ni. Ìwọ ni ìmọ́lẹ̀, àwa ni ìmọ́lẹ̀, ògo adúláwọ̀. Àwa ni. Ẹ káalẹ́ káàbọ̀ sórí Hello ètò lẹ́yìn. peeps. Have you been looking for the best place where you can buy your skin products? Look no further. Come to Bina Skincare and Spa. Have you been dealing with facial problems like pimples, acne, sunburn? Come to Bina's. Have you been dealing with skin tag for a very long time that you cannot wear what you like? Come to Bina's. Do you have a big tummy, mommy and daddy, sister and uncle? Come to Bina's. Do you have a brown teeth or you cannot even smile in the midst of people? Come to Bina's. Bina's Skincare located at the 5th Avenue, Gowon Estate, Egbeda, Lagos State. We shall give you the best skin products ever. Have you been rubbing different kind of cream that destroy your body? Come to Bina's. We're going to do it for you. Yes, Bina's Skincare and Spa. Ilé-iṣẹ́ àrà ọ̀tọ̀ tó ṣojú lóge, tó ń ṣara lóge láti irun orí dé èékánná ẹsẹ̀. Iṣẹ́ tiwa nílé iṣẹ́ Bina's òun ni ká tú ara ṣe, ara tó ti bàjẹ́, abó tilẹ̀ dúdú, ó fẹ́ kó máa dúdú bí kóróṣì kó máa dán, abó tilẹ̀ fẹ́ pupa ni bí ó dúdú ó fẹ́ pupa, máa bọ̀ nílé iṣẹ́ Bina's. Á fún ẹ ní ìpara tí ò ní bà ẹ́ láwọ̀ jẹ́, tí ò ní bà skin ẹ jẹ́, bóyá o fẹ́ funfun bí ẹ̀gbọ̀n òwú, abó fẹ́ funfun bí òyìnbó, bóyá o fẹ́ máa dúdú bí kóróṣì adúmáradán, abó tilẹ̀ fẹ́ ṣokoléètì ni, abó fẹ́ dàbí half caste, abó fẹ́ dàbí Asian, abó fẹ́ dàbí European, bóyá eyín ẹ ò lè rẹ́rìn láàrin àwùjọ, eyín yẹn ti brown, ó ti ń kẹ̀ láti ìsàlẹ̀, ó yá wá sí ilé-iṣẹ́ Bina's Skincare and Spa. Bóyá ikùn ẹ tiẹ̀ ti tóbi jù tó lè wọ aṣọ ìgbàlódé, aṣọ tó wùn ẹ́ láti lè jáde, wá sí ilé-iṣẹ́ Bina's. Ilé-iṣẹ́ Bina's wà fọkùnrin, ó wà fóbìnrin, ó wà fọmọdé, ó wà fàgbàlagbà, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà lórílẹ̀‐èdè àgbáláyé. Ẹ kàn sí wa ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08034045412. Bina's ló lè ṣe. Bina's ní jàre. Ní next program wa a máa gbé kíní wa jáde. Bina's fẹ́ ṣe Christmas fún wa with serious discounts. Yes. Next program wa lágbára lọ́wọ́ Ọlọ́run. I upload everything. Ẹ bá wa darapọ̀ mọ́ Bina's Skincare and Spa. Ilé-iṣẹ́ àrà ọ̀tọ̀ ni wọ́n. Kò sí nǹkan tí wọn kì í ṣe láti ṣe ara lóge. Ojú ni, gbogbo ara ni, apá ni, ẹsẹ̀ ni, oní skin tag lára ni, pè wọ́n. Àwọn kì í ṣe roadside cream seller. Med ni wọ́n. Wọ́n ní medical clinic ní ọ̀dọ̀ wọn lọ́hùn. Kò sí nǹkan tí wọ́n lè ṣe. Tó bá ní skin problem, call her please. Ẹ má sọ pé torí dára o àbí anything, ẹ pè é. Wọ́n ní spa, wọ́n ní sauna, wọ́n remove skin tag, wọ́n yọ tattoo, wọ́n bleach teeth. Kò sí nǹkan tí wọ́n kì í ṣe body massage fún old and youngs, manicure, pedicure, name it. Ìwọ tí cream ò bá ṣiṣẹ́ lára, bó like láti máa lo cream, gbogbo oríṣiríṣi nǹkan tó lè lò, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ wọn. Tó bá ti pè wọ́n, sọ pé látọ̀dọ̀ Dára for your own discount.
tí o bá dẹ̀ fẹ́ discount náà you are welcome. Gbogbo wa tá bá wá sọ pé dandan fẹ́ lọlé ẹ pè wọ́n kẹ́ lọ síbẹ̀ kí wọ́n massage yín kán soak yín sínú omi kán ṣe gbogbo ìdẹ̀tí tó wà lára kí gbogbo egungun náà kára fresh kẹ́ fresh wà. Ẹ kálẹ́ happy Wednesday to every one of us. Mo kí wa mo kí wa o. Àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa. Ṣàlàáfíà ni bó ní ṣáàlà ní báàrà Èkìtì o. A kú gbogbo rògbòdìyàn lọ́tún lósìn. Ọdún ìyá yàbò fún gbogbo wa o. Aṣọdún ayọ̀, ní ṣọdún ìbànújẹ́ o. Ìjáde wa ìwọlé wa ìtókù iye ọ̀sẹ̀ tó kù iye ọjọ́ iye wákàtí àti ìṣẹ́jú tó kù kí 2025 fi lọ ní gbúra burú sí wọ àti èmi àjọ wọnú ọdún tuntun láyọ̀ àtàlàáfíà láyé láàyè àti láàyè wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí yín mo kí yín o. Ẹ káàbọ̀ sí orí ètò tèmi. Mo kí gbogbo yín sídìí ìyá bẹ́ẹ̀ ni mo kí gbogbo wa sídìí bàbá. Orí gbogbo wa ò ní burú o. Ilẹ̀ Yorùbá la gbé dání. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ kò nítorí wa bàjẹ́ torí àwọn tó wà ńbẹ̀ lánàá kò torí wọn bàjẹ́ táwa fi dé kò nítorí wa bàjẹ́ náà torí àwọn tó ń bọ̀ lẹ́yìn wa. Iṣẹ́ ọwọ́ wa àti èròǹgbà ọkàn wa òun ló máa determine o kò ń sọ̀rọ̀ ẹnu lásán o. Tó bá dẹ̀ wá jókòó tó wo gbogbo situation tó ṣẹlẹ̀ nínú Nàìjíríà wàá mọ̀ wípé Iléyá o ọmọ Yorùbá Iléyá. Bí a kò bá mọ bí àmì lọ ṣèbó yẹ ká padà sílé kájà wọnú àpọ̀n tí kò yọ o ká tètè bómi làkàná. Ilé ti yá the only solution tó lè sort the problem tó wà Nàìjíríà bọ́ gbogbo bó bá ṣe lọ Ọlọ́run á máa kó wa yọ. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ̀yin tèmi ní Nàìjíríà táwa tá bá kúrò labroad tá lọ lé fọ́dún ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Wọ́n ti ní kó má yín báńgà ẹ má yín báńgà ẹ jọ̀ọ́ ẹ má sọ pé dandan kò sí anybody tó lè stop yín kẹ́ má yín báńgà. It's for your own good. On this particular one wàláì mo support àwọn ọlọ́pàá torí àǹfààní ara yín ni torí ẹ̀mí ara yín ni. Ẹ wò tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun ní ìjẹta báyìí wọ́n nígbà tí àwọn terrorists wọ kí lorúkọ ìlú yẹn o Ọ̀rá Ìgbómìnà ní wọ́n ló súnmọ́ àrán ọ̀rìn gbogbo àwọn eré àbẹ̀ yẹn ní Ọ̀ṣun state ńbẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wá láti bẹ̀ ti mọ̀. Ìgbà tí wọ́n náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn wọ́n ní báńgà náà rò pé àwọn èèyàn ń jù wọn ò mọ̀ pé ìbọn ni. It was later tí wọ́n pa máa yẹn sóko tọmọ wọn sá látòko tó sá wá sílé tó wá pariwo nílùú pé kán gbà àwọn terrorists náà yìnbọn wọ́n dẹ̀ ti pa bàbá ẹ̀ sóko. Òun ni wọ́n tó mọ̀ wípé kì í ṣe báńgà ṣe ti rí bẹ́ẹ̀ yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn báńgà kan wà tó yẹ pé tó bá ìdún ẹ̀ lásán wàá rò pé ìbọn ni ọ̀pá àbíkẹ́ àdó olóró wàá kàn gbọ́ gbà èmi gan ẹ̀rù ẹ̀ máa ń bà mí gbà mí torí ibi tó bá ti ń pọ̀ bẹ́ẹ̀ máa sún sẹ́yìn tèmi ni kíní yẹn máa ń fàyàn ya àìmọye tó ti kú. On a good day kò yẹ kán allow irú nǹkan bẹ́ẹ̀ yẹn all over the world. It's too strong. Ó ti kọjá fàájì èmi ò lọ́wọ́ sí yẹn tèmi. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run gbogbo wa pátápátá ẹ jẹ́ ká ṣọṣe Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú gbogbo wa kò ní fi wá sílẹ̀. Ẹ kálẹ́ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Adébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni wọ́n pè é. Gbogbo wa la rí oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀. À kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ibo ni ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀ já bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọba Olúwo. Ẹ jẹ́ ká fi fídíò Olúwo kí a fi bẹ̀rẹ̀. Not all Fulani wants to be cattle herders anymore. And that's why many of them don't know because they live in the forest. Many are in the bush. Many of them don't know what to do. So we will tell them to integrate. I am coming here to tell them that I'm hugging them, tell them to come back into the town. Come and live among us. Iwo is said to be the town with the highest number of Fulani people in Osun State. Mo rò wípé ẹ gbọ́ fídíò yẹn bóyá kí tútù reply. Not all Fulani wants to be cattle herders anymore. And that's why many of them don't know because they live in the forest. Many are in the bush. Many of them don't know what to do. So we will tell them to integrate. I am coming here to tell them that I'm hugging them, tell them to come back into the town. Come and live among us. Iwo is said to be the town with the highest number of Fulani people in Osun State. Hello, Daddy Shetiri. Hello, Daddy Shetiri, sir. Ṣé ń gbọ́ mi?
Mi rí yín o. Mi rí yín daddy. Mi rí yín. Bí yá kẹ́ jáde kẹ́ padà wọlé sà. Mo ti resend ẹ. Màá tún resend ẹ sìn. Okay. Yes sir. Let me torí mo fi tán wọlé, mo wú ẹ gan. Okay sir. Ẹ má bínú ẹ̀yin èèyàn. Should be in case tí kinní yẹn ò bá lọ, mò ń bọ̀. Ẹ jẹ́ kí n fún wa ní fídíò kí sáré ṣe link mi. So gẹ́gẹ́ bí a ṣe sọ lọ, ẹ ṣeun gan ni lẹ́ẹ̀kan sí, ẹ má bínú. Dádì fẹ́ darapọ̀ mọ́ wa kí a jọ sọ̀rọ̀ nípa tax, ká jọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀ nípa tax àti ọ̀rọ̀ Burkina Faso, gbogbo bí ó ṣe ń lọ lọ́tùn lósì. Ẹ má bínú. General Sabuja, the dirty water, the Amusu of the Chorobi, and the Kwikwi of the Seraph. I see why the thing they vex me. See small boys, 12 years, 13 years, 14, 15. We don't know what in life be. The new recruitment of a bandit. See them. Don't look at bandits. I said this before. 60% of the problem of insecurity we are having in this area is caused by these Fulani herdsmen. These Fulani herdsmen. The problem we are having in this country, 70% of it, in terms of kidnapping, banditry, terrorism, they are not tenants. Just look at them. Small children. Small children. God. Just watch this video to the end and share it. This one now they value life. Don't be to kiki by people. This one they know what to me life. When we talk, it be like say we they talk too much. Where did they bring them from? We don't know. They recruit them. See battalion. Now waiting with they see. You don't go where now. When we talk now, they say this. See small children. If we let they buy them, they show them in public, you know go where. Because then they buy our people, they show us in public. Then they execute our people, they show us in public, do video show us. Then they sentence our people, do video show us. But we now, if we buy them, do video show, even government, any firm will say, why they do like this? Why they show? Why they go show? Why they show say they buy them? Why they show this? Then when they do video, they show us, make we see. Waiting on how they talk. Then they hide their own face. On I know their house, know where they live. On I know their relative. On I know the barrack, the camp where they. On I know the forest, the desert where they. On I know their organ. On I know who they speak for them. Like the one we say, make them create budget for bandit. This man we say make them create budget for bandit. On I know they say, if on for South East, waiting on I go talk. If on a South East man they talk this, waiting on I go talk. And the man see his son for army, his son a soldier. Ain't get boys for military. Ain't get boys for army. Now in the waka they discuss our bandit. Now they give us condition. Make federal government pay bandit salary. So, ẹ ṣeun gan ni mo ń try láti sort àwọn kọ̀ọ̀kan wá tún bí ni ẹ má bínú sí mi. Gẹ́gẹ́ bí mo yé ń sọ lọ, ẹ kálẹ̀ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Gbogbo wa ta rí fídíò tí Olúwo ti sọ̀rọ̀ níbí. Mo rò wípé ọ̀rọ̀ yẹn á máa ṣe é bákan wípé kí ni Olúwo ń sọ ńbẹ̀ yẹn? Kí ni ìtumọ̀ kan tí Olúwo ń sọ ńbẹ̀?
ọ̀rọ̀ àwọn arábì kò yé wa mọ́ ṣùgbọ́n kan tó wà ńbẹ̀ ni wípé a ní stop ìwọ̀nba nǹkan tá bá lè ṣe à ṣe kọ́ lè wí nípa tiwa wípé a ṣe ìwọ̀nba tá lè ṣe wípé o ní ìgbà títí wá o ìjọ mú bọ̀ hello sir. mi rí yín kó ẹ̀ sí bí ẹ mọ̀ pé tẹ bá ti ṣó lọ́dọ̀ mi báyìí ni màá ti gbé yín wọlé mi rí yín bí kò ṣóun bí yìí. Yeah. Mo tún ti send new link sí yín. There is a new one tí mo send sí yín sí bí a kẹ́ try yẹn. There is a new one. Ẹ try new one tí mo ṣe send. Ẹ ṣé send. Ẹ má bínú. Kíní yẹn fún daddy ní stress ni. Gẹ́gẹ́ bí mo yẹn sọ lọ, wọ́n á lè sọ nípa tiwa wípé àwọn èwe tó ń bọ̀ àti generation tí ò ní bá ìwà àtèmi gbogbo nǹkan tí ìwà àtèmi ń ṣe nísìnyí a lè máa rò wípé kí là ń ṣe ta ló rán wa ṣe àbí time wasting ni kíníkan kò lórí kò nídìí ó rò bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tá jọ ń ṣe yìí àwọn generation tí ò lè bá ìwà àtèmi lórí ilẹ̀ ayé torí a máa dàgbà máa dògbó ṣe mọ̀ páwa náà bá já àwọn generation kan ṣùgbọ́n a bá ìtàn wọ́n sì ní àrọ́bá báyìí ó ní bàbá ìtàn gbogbo nǹkan tá à ń ṣe ń sìn àwọn èèyàn náà wọ́n á gbà wọ́n á rí everything tí à ń ṣe nísìnyí tá a rò pé kò já mọ́ kankan good wọ́n ti wọlé wọ́n á rí bẹ́ẹ̀ ó ní mo ṣe wá ń bẹ ìwọ àti mi wípé jẹ́ ká ṣe eré má jẹ́ ká wo ti àtijẹ nìkan nísìnyí àtàtijẹ ìsìn nìkan jẹ́ ká wo ọjọ́ iwájú kí ni àwọn èèyàn máa sọ nípa wa màá wá fi eléyìí yàbàrà lọ sí ọ̀dọ̀ bàbá wa bàbá náà jẹ́ fún wa fún èmi K1 the ultimate King Wasiu Ayinde Marshal torí wọ́n jù mí lọ dáadáa bàbá náà jẹ́ fún mi ọ̀pọ̀lọpọ̀ wa bàbá náà jẹ́ fún wa ọ̀rọ̀ ló dé tó rí dòwe mo fẹ́ kí ìwọ àtẹ̀mí ká kẹ́kọ̀ọ́ lára wọn situation tó wà lẹ́sìn ó lè dọ̀la ò kó jáwọn náà máa padà wá jẹ ọba Awùjalẹ̀ ó dẹ̀ lè má jáwọn náà àbí kò yé yín àwa kọ́ la máa decide ṣùgbọ́n mo kàn fẹ́ pe àkíyèsí ìwọ àtẹ̀mí sí ọ̀rọ̀ wọn tó ń ṣẹlẹ̀ nísìn kó jẹ́ ká fi kún ìrìnàjò ayé wa èmi rò wípé ìjẹ́ Yorùbá àbí ìjọmọlúàbí ó ti kúrò oníkálùkù ṣe bó ṣe wù ú bọ́ lóòótọ́ ni pé kò sí àwọn àgbà kan àbí àwọn obìnrin kan tọ́kóra wọn jà àbókùnrin kan tọ́kóra wọn jọ tí wọ́n ń ṣaṣojú àbí gbẹnusọ fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó bá wu ìwà ìtìjú àbí ṣe nǹkan àìda tí wọ́n lè sọ wípé dáwọ́ dúró mẹ́yẹn tí àwọn èèyàn sì wọ́n á páyà wọn tá sì pọ́n wọn lé pé yes wọ́n ti àwọn báyìí wọ́n ti sọ pé ó ti tó gẹ́ níbi ibẹ̀ yẹn kò gbúdọ̀ kọjá bẹ́ẹ̀ mi ò rò pé ó wà nílẹ̀ Yorùbá mọ́ nísìn mo rí wí mo notice pé oníkálùkù ṣe nǹkan tí ó bá wù ṣùgbọ́n ibi tá a wá jọ dúró dera wa sí ni wípé ohunkóhun tó o bá ń ṣe ìjáde ẹ ìwọlé ẹ ìsọ̀rọ̀ sí ẹ ìṣí ẹ sí ọmọ ẹnìkejì ẹ ìwà ẹ contribution at everything ẹ bó ṣe ń ṣe mọ̀ sí neighbor ẹ sí aráàlú ẹ sí ẹbí sí ará sí ọ̀rẹ́ gbogbo wa lájọ ń wò bàbá rí ẹni tó lè kó wa níjàánu ṣùgbọ́n gbogbo eléyìí là wá ń wò lájọ ń wòra wa tá a dẹ̀ ń dọkumẹ́ǹtì sílẹ̀ gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìbájẹ́ wípé bàbá King Wasiu Ayinde Marshal ọba orin wọ́n mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n wá ń dì mọ́wọ́ nísìnyí against wọn ìbájẹ́ wípé wọ́n mọ̀ wípé Yorùbá á lò against wọn lọ́jọ́ tó bá tó àsìkò yìí bóyá ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn bá má ṣẹlẹ̀ àbíkẹ́ tó bá ṣẹlẹ̀ wọ́n á mọ bó ṣe máa manage ẹjẹ́ àti bí ọ̀rọ̀ obìnrin mu wọ́n ka ọ̀rọ̀ obìnrin sí wọn náà lọ́rùn pé ọkùnrin tí ò lè ní àfaradà pẹ̀lú obìnrin torí ọkùnrin tí ò bá lè gba ìgbésára tó ò ní àmójúkúrò àmọ́kànkúrò àmárakúrò ò lè bóbìnrin gbé lọ́jọ́ kan péré ò lè bá wa gbé atánni ní sùúrù ni wá Ọlọ́run àtàgbà tọmọdé wa àbí kò yẹ wa báyìí nǹkan tó fi ń dè wọ́n pé ọkùnrin tí ò lè tolerate obìnrin for one year obìnrin yọkọ for 1 year báwo náà ṣe fẹ́ tolerate aráàlú torí nǹkan tójú táráàlú máa fojú wọn rí òun ló ń lọ lọ́ọ̀kan yẹn gbogbo wa ládẹ rí nǹkan tá à fojú àwọn àgbààgbà wa rí especially àwọn ọba tẹ́ni tí bá ti go run ọba ló máa jìyà ẹ̀ àgbààgbà la máa kan yín mọ́ ta ló dé yẹ ká kan rí mọ́ bó ṣe yẹ kó ṣe rí nìyẹn mo kàn ń advice wa including myself ni wípé ẹ jẹ́ aṣọ ṣe o torí èní kọ́ nítorí ọ̀la ni ṣe wá rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí àwọn ọmọ K1 the ultimate wọn ò ní mọ̀ ọ́n lọ́rùn nísìn wọn ò tí ì ríro
èébú ọ̀la kánrin kése tí wọ́n máa ní torí wọ́n pa ìtàn fún wọn débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ King Wasiu Ayinde Marshal lọ́kùnrin àti lóbìnrin ló ti tójú bọ́ tí wọ́n dẹ̀ níṣẹ́ gidi lọ́wọ́ tó wà òkè tó yẹ kí wọ́n ti márì wọn. Irú Wasiu yìí ló yẹ kí àwọn ọkùnrin kan máa du ọmọ obìnrin wọn. Irú bàbá Wasiu yìí ló yẹ kí àwọn obìnrin kan máa ṣùrùbù ọmọkùnrin wọn pé wọ́n fẹ́ bá bàbá Wasiu tán. Ṣùgbọ́n tá a bá wẹnu ilẹ̀ tá wẹnu ọkọ lóòótọ́ àìmọye ọmọ wọn náà ti tójú bọ́ tó ti bàlágà tó yẹ kó ti wà nílé ọkọ kó ti máa ṣàbíyamọ àbí kó ti gbéyàwó sílé. Kò sí àwọn tó wà tẹ́lẹ̀ tó ti ṣe wẹ́dì tẹ́lẹ̀ mi ò rò pé yẹgàn hold mọ́dẹ̀ pé oníkálukú ti fọ́dàgbé. Nínú àwọn tó fohùn síta ń jẹ́ kó yé ìwọ àtèmi wípé ta ló fẹ́ bá Wasiu dáná tí ò ní gẹ̀yán ẹ̀ níṣu tó já sí pé everybody ń sá sẹ́yìn. Ṣó ń dé àìmọye ọ̀rọ̀ ló wà nínú àwọn oríṣiríṣi ohun tí oníkálukú ń jù sí online. Mi ìmọ̀ bóyá o létí ìgbọ́ ọ̀pọ̀lọpọ̀ máa ń gbọ́ ọ̀rọ̀ wọn á kàn gbọ́ mo fẹ́ kó o jẹ́ kí a kóra wa níjánu o. Gbogbo ìṣe ìwà àtẹ̀mí àti gbogbo ìgbìyànjú wa àbí ẹni tí tó bá wùn ká máa ṣe àbí ipò kíkọ́ àyè tá a bá wà. Mo fẹ́ kó mọ̀ wípé àwọn tó ń wò wá ń wò wá. Ọjọ́ kan àjọjọ́ kan bí ò jẹ́wọ́ ló nàgà sí nǹkan gidi kan nílẹ̀ káàárọ̀ òjíire. Ó lè jọ ọmọ ẹ̀ àwọn ọmọ tá a bí sí abroad. Yes, ó lè padà dọjọ́ iwájú kó lówó gbá abroad mọ́ kó nílé lòun fẹ́ lọ máa gbé. Kí ló fẹ́ ṣe sí? Ó lè délé kó wá nawọ́ sí nǹkan gidi. Hello daddy. Hello mo ti rí yín. Mo ti rí yín daddy, mo ti rí yín. Daddy ti dé. Torí náà mo kíwa mo rọ̀ wá ní ẹ káalẹ́ ẹ káàbọ̀ sórí ètò. Ẹ má gbàgbé láti bá mi fọwọ́ kún, ẹ bá mi share síta, ẹ bá mi like, ẹ bá mi comment. Invite your friends and loved ones. Ní pẹ́ lọ sí orí TikTok, ẹ jẹ́ gbé daddy wọlé. Hello dear daddy. Thank you very much. Ó dẹ̀ first link tí mo send yẹn bí ó ti expire ni ẹ má bínú. I don't know, but in struggle látàárọ̀. Oh, sorry, Daddy. It's okay. It's all right. Anything for you, my dear. Oh, Daddy. That's why I love you so much, and I will never take that away. No. Okay. It's okay. You're too sweet. Gbogbole, ẹ bá wa kí Daddy ẹ bá wa kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire. Bí mo ṣe máa ń sọ, mo kí yín bí ọmọ dára ṣe máa ń sọ. Ṣé o mọ̀ pé o lè gbà yẹn lẹ́nu mi mọ́? Tí mi ò bá sí lọ́dọ̀ ẹ mo máa ń lò. Mo kí yín o gbogbo ẹ̀yin ọmọ Oòduà tó wo ṣó Yèyé Dára. Ẹ̀ẹ́dẹ̀kú ìpalẹ̀mọ́ ọdún á bá wa lábo. Ẹ ṣeun. Thank you. Ẹ ṣé gan ni. On behalf of gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire, àwa náà ń kí yín káàbọ̀ sórí ètò. A sì ń dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ kú ìfẹ́ wa. Kì í ṣe ìfẹ́ mi nìkan tẹ́ ẹni lẹ̀ ṣe wá nítorí ìfẹ́ gbogbo ọmọ káàárọ̀ òjíire. Nítorí ìfẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire. Tẹ́ ẹ dẹ̀ ti wà ńbẹ̀ tipẹ́tipẹ́ tẹ́ ti ń ṣe títí di èjì ẹ jẹ́ kó sú yín, ẹ jẹ́ kó rẹ̀ yín. In fact, àgbà ládùúrà wípé Ọlọ́run á máa bá wa lọ́rọ̀ ẹ̀mí yín nínú àlàáfíà tẹ̀mí gígùn. Ọlọ́run á bá wa fi jogún fún yín. Ẹ sì kó wa délẹ̀ lérí ẹ kó wa jẹ pẹ́pẹ́pẹ́. Thank you for being there for us, Daddy. Lórí ètò tèmi nǹkan mẹ́ta gbòógì ni mo fẹ́ ká treat, Daddy. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Olúwo. There is a video tí mo máa kọ́kọ́ play fún wa. Mo ti play video yẹn kẹ́ tó dé ṣùgbọ́n màá lè play ẹ̀ padà sí kí ẹ lè mọ discussion to Not all Fulani wants to be cattle herders anymore. And that's why many of them don't know, because they live in the forest, and many are in the bush, many of them don't know what to do. So we will tell them to integrate. I am coming here to tell them that I'm hugging them, tell them to come back into the town. Come and live among us. Iwo is said to be the town with the highest number of Fulani people in Osun State. Ní ìgbà tí mo rí fídíò yìí, I was shocked. Pé pẹ̀lú gbogbo bí ọ̀rọ̀ insecurity ṣe ń lọ káàkiri nílẹ̀ Yorùbá. Kí ni Olúwo ń dánwò yìí? Kó má dàbẹ́ ni wípé èèyàn kàn sọ̀rọ̀ sí èèyàn mọ̀kọ́ tó ń sọ. Mo tún fẹ́ fún wa ní fídíò ìkakọ̀wò díẹ̀ ńbẹ̀. Ṣé o ní ọ́díò torí mi ò gbọ́ ọ́díò ẹ̀? Ẹ gbọ́ fídíò tí mo gbọ́. Ọ́díò ẹ̀ ò ṣe mo rí fídíò. Ẹ gbọ́ ó ní ọ́díò Daddy. Kò jáde sọ́dọ̀ mi, but máa wò. Nǹkan tó ń sọ ni wípé
ẹ jẹ́ máa share video yẹn sọ́dọ̀ yín sí ẹ lè play tí bá ti ṣetán máa play video eléyìí sí ẹ track ẹ wọlé bóyá voice ẹ máa jáde. General Sabuja, the dirty water, the Amuso of the Chorobi, and the Kwikwi of the Seraph. And I see why the thing they vex me. See small boys. Hello daddy, ṣé voice yẹn jáde? Yes. Okay. Ẹ jẹ́ kí n play kẹ́ gbọ́ nǹkan tí ẹni yẹn sọ. General Sabuja, the dirty water, the Amuso of the Chorobi, and the Kwikwi of the Seraph. And I see why the thing they vex me. See small boys, 12 years, 13 years, 14, 15. We don't know what in life be. The new recruitment of bandits. See them. Those things are bandits. I said it before. 60% of the problem of insecurity we have in this area is caused by these Fulani herdsmen. These Fulani herdsmen. The problem we are having in this country, 70% of it, in terms of kidnapping, banditry, terrorism, they're not enough. Just look at them. Small children. Small children. God. Just watch this video to the end and share it. Now, gbogbo èèyàn ẹ rí fídíò tí mo play sí ṣe bẹ rí àwọn bandits yẹn bó ṣe pọ̀ nínú igbó. Now, ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí Olúwo sọ nípa àwọn bandits. Not all Fulani wants to be cattle herders anymore. And that's why many of them don't know, because they live in the forest, many are in the bush, many of them don't know what to do. So we will tell them to integrate. I am coming here to tell them that I'm hugging them, tell them to come back into the town. Come and live among us. Iwo is said to be the town with the highest number of Fulani people in Osun State. Ṣé voice yẹn jáde daddy? Yes. Good. Now, ní tí ẹ bá rí fídíò èyí tí ẹ ti rí a lot of àwọn bandits yẹn bó ṣe pọ̀. Tí ọba kan kó rí irú situation tó ń ṣẹlẹ̀ yẹn, kó dẹ̀ tún yìí máa encourage wọn wípé kán máa bọ̀ láàrin ìlú, kán wá máa gbé láàrin ìlú, wípé kò sí nǹkan kan, ọmọ ìyá àwọn ni wọ́n jẹ́, nítorí wípé wọ́n ti pẹ́ nínú igbó tó ń gbé, òun ni wọ́n ṣe understand in life. Daddy, ṣé ìyẹn ò risk fún ilẹ̀ káàárọ̀ òjìrè báyìí? Ó risky. Number one, ẹ jẹ́ ká wo Olúwo fúnra ẹ̀. Kí ẹ gbọ́ mi. Bẹ́ẹ̀ ni sà. Láti ìgbà tó Olúwo ti jọba, kí ló ń ṣe, kí ni ìhùwàsí ẹ̀? Kí làwọn èèyàn sọ ń pa ẹ̀? You see, bá a ṣe ń fìyàn jọba nílẹ̀ Yorùbá, tẹ́ bá wá wo gbogbo nǹkan tá à ń gbọ́, Ògúndòkun lòun ló mú lòun ò mọ̀ rí lòun fi jọba. Jọba fẹ́ ẹni tí wọ́n mọ̀ rí jọba. Àwọn tó wà ní Canada ní òun fúnra ẹ̀ gan ní credit card fraud lòun ṣe káàkiri ní Canada. Kóun tó wálé tó gbọ́ pé wọ́n fẹ́ jọba tó dẹ̀ lọ. Táwọn ẹ̀ gbọ́ pé abroad lélẹ̀ ti wá. Now, a dẹ̀ ń gbọ́ àwọn ọkùnrin kan jáde sórí kinní láìpẹ́ yìí tó ní Camry 1993 Camry lẹ́lẹ́ tó old one ló ń gbé fún tó fi wọ ìgboro Ìwó. Ó ní ìgbà yẹn ni ó ní reason tí mo fi sọ gbogbo wọ̀nyí o. Yes sir. Then lẹ́yìn ìgbà yẹn ni Ọọ̀ni tún gbé káà kan fún un, ó gbé G-Wagon fún tí ò lè maintain tó kú. Tẹ́ bá wá wo Olúwo ń sìn, mo rò pé ó ti ń lo Rolls Royce, mo rí Rolls Royce kan bí o mọ̀ bóyá ó tọrọ ẹ̀ ní o, mo rí nídìí ẹ̀ ńgbà kan. Ó ti ń wọ aṣọ tó dáa. Wọ́n ti mú, mo dẹ̀ rí fídíò bí tán ti mú lọ bá àwọn lágúbárà àbí kí wọ́n pè wọ́n. Àwọn lárúbá ní north. Kì í tẹ̀ ṣe north nìkan, wọ́n mú jáde tó lọ bá àwọn Arab kan gbà yẹn. Tán pọ́nlé. Mo rí fídíò yẹn. Those documents are, yeah, those documents are in open places. Tẹ́ bá search fún. Tán ti lọ mú mi ò wá ṣúọ̀ bóyá Iran náà mú lọ ní o, bóyá Saudi Arabia, Saudi Arabia. any of those places.
You see, the problem we are having in Yoruba, we are too tolerant of some of these things. Ṣé kò wá sáfọbàjẹ́ níwò ni? Kò sílé ọba níwò ni? Number one, even in Yoruba land, I need way to deal with things like this. Tẹ́ bá fọba kan jẹ tẹ́ mọ̀ pé mistake lẹ ṣe. Àwọn ìdílé ọba péra wọn lè rọ́ lóyè. Ó máa kọ̀wé sí gọ́ọ̀mẹ̀ntì pé báyìí la rí. Then gọ́ọ̀mẹ̀ntì wo gan ló wà lọ́ṣùn téèyàn ti ń ṣe gbogbo wọ̀nyí. Bọ̀bọ̀ tó ń jó kiri kí orúkọ gómìnà wọn lọ́ṣùn kí lórúkọ ẹ̀ Johnson àbí kí ló. What is he doing? Gbogbo nǹkan tó yẹ kó checkmate man yìí gbogbo ẹ̀ ló fail mọ́ wa lọ́wọ́ tó ní kálukú kan ń wò ó because ńgbà tó ti kówó lé lọ́wọ́ tó náà ti ń gun lo aṣọ tó dáa tó ti ṣe rí i pé ó ń jáde ó dẹ̀ ń flaunt owó tó ń fún yẹn ara ẹ̀ ti balẹ̀ and a lot of people ló ń ṣe bí Olúwo tì pé tán bá yà ti débẹ̀ a fi orúkọ bo èèyàn kan láṣìírí tó wà ní Canada yẹn tó ń lọ ṣọ́ọ̀ṣì ń bẹ̀ tán fi jọba tó wá lọ wá orúkọ ìmọ̀lẹ́ ẹ̀ ibi tó dẹ̀ máa kọ́ lọ nílẹ̀ Yorùbá ọ̀dọ̀ sọ́tà ni gbogbo wọn ló wá ń wá bọ́n ṣe máa rówó pipeline owó tán fẹ́ fi dominate wa nílẹ̀ Yorùbá ó wà ń bẹ̀. Kólúwo máa sọ pé àwọn agbénipa àwọn oníginí tán wà nínú igbó ṣé èèyàn rere máa ń gbénú igbó ni tó ní kán máa bọ̀ ń lù ú. Ṣé ẹ mọ̀ pé Fúlàní kan sọ láti lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà that is also online bí mi ò tiẹ̀ rí many of you will send it to me pé ẹ gbọ́ nǹkan tẹ́ni ń sọ. Ó ní kò sí ìlú tó ń dé nílẹ̀ Yorùbá tí ò ń jọba wọn náà kọ́ máa lọ rí tán máa ṣẹ́tù ẹ̀. Ẹgbọ́n yẹn náà. So ara nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tó Olúwo dé títí tó lò ṣùṣùṣù ó lóun lọ fẹ́ Fúlàní náà. Ara ẹ̀ nìyẹn gbogbo yín pariwo gbà yẹn. Gbogbo nǹkan wọ̀nyí tó bá jẹ́ àwọn ìlú tó jẹ́ pé ó fúnra ni. Ó yẹ ká ti rí nǹkan ṣe sí. Like I said, látòrí àwọn afọbajẹ. Èmi ò support pé kí gómìnà kankan dé kó yọ̀yọ̀. No, jẹ́ kí àwọn ará ìlú sọ pé tiẹ̀ kán complain, kán levy allegation. Ara gbé gbogbo owó tó ń fún ní cover sí state government because Olúwo jẹ́ custodians of the traditional practices ní Ìwó náà ṣe ń fún. Not because òjọba torí kò sí administration kankan tó ṣe ju pé you are the custodian of tradition. So tó bá wá ní òun ò ṣe tradition mọ́ tó gbó òṣàdílé ó yẹ kí sálárì ẹ ti stop. Mo ti rántí orúkọ gómìnà yín ní Ọ̀ṣun Adeleke. Gómìnà Adeleke. Adeleke ti intervene pé wá kílẹ̀ wá ń wò afọbajẹ òfọbajẹ mọ́ ní Ìwó. Governor, local government gan ò lè. That is under the local government. Ó yẹ kán ti query ẹ̀ pé wá owó tá à ń fún ẹ is not to propagate Islam. It is for our traditional rights gan tán ní kó máa ṣe ṣé mọ òkú sígbó. Now eléyìí tó ṣe yìí ó yẹ kára ìlú kan bá wí. Ṣé àwọn tó ń gbénú igbó ṣé wọ́n lówó tó máa fi rẹ́ǹtì ilé lọ́wọ́ àwọn tó wà ń gbòòrò àbọ̀fẹ́ ló máa fún wọn lé. Àwọn tó jẹ́ wípé dádì èyí tó bà mí lẹ́rù jù ń bẹ̀ ni wípé àwọn tó ń sọ wípé kán kúrò nú gbó máa bọ́ nulẹ̀ these are the set of people tó jẹ́ pé ibi tí wọ́n orí dá wọn sí tán grow mọ́ tán use mọ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bandits yìí Fúlàní herdsmen yìí kán máa pààyàn has become part of their life. That is true. Kò sí eléyìí tó máa sọ pé repentant kò sí repentant kan fún terrorists. Because it is part of their life. Ó dàbí nǹkan tí èèyàn ti wà addicted to. Ẹ wá ní kó kúrò nú igbó kó máa bọ̀ láàrin ìlú. Ó believe pé tó bá ti wà láàrin ìlú yẹn, táwọn náà ń gbé láàrin ìlú, automatically wọn ò ní interest láti pààyàn mọ́. But ó ti gbàgbé wípé kíní wọ́n ti wà addicted to.
bí ìgbà tó kàn fẹ́ fi ẹ̀mí àwọn aráàlú wéwu. Màá gbọ́, ìwọ ń wò ó bíi pé òótọ́. Rashidi tó sọ yẹn, Olúwo tó sọ bẹ́ẹ̀ yẹn, kì í ṣe pé bóyá àwọn tó ń sọ̀rọ̀ fún lóye, kì í ṣàwa ló ń sọ fún. Tó bá lọ kọ̀lẹ́tì paycheck lọ́wọ́ wọn náà láti ẹgbọ́n nǹkan tí mo sọ. So gbogbo èyí tó ń sọ yìí is not for us, it's not for àwọn Ìwó. So ó try láti ṣe àwọn kinní yẹn kó lè fi láti please àwọn wọ̀nyẹn ní. Yeah, láti please àwọn wọ̀nyẹn ní. It's not for them. So òun gan wò tí ẹ máa wò náà, kí ni logistics ẹ̀? Tó bá kúrò nínú gbólé ní, ṣé ló fẹ́ provide accommodation fún wọn nínú Ìwó ni? Àbá lé àwọn ará Ìwó jáde lé wọn á fi wọn bẹ̀. Kí ló fẹ́ ṣe ná? Àbí ṣé gbogbo public places tó wà lórí Ìwó á ní kán lọ máa gbé bẹ̀ lọ́fẹ̀ẹ́ láì ṣe nǹkan? Tó bá lẹ́ni tó ní mosque kán máa gbé bẹ̀, kán máa tọ̀ sí ìta bẹ̀, kán máa yú bẹ̀. It's not possible. But ó mọ nǹkan tó ń ṣe, tó bá kàn tí wò sí. Ìkọ́ tẹ̀ ń tẹ̀ láti jẹ́ kó yé wa pé gbogbo nǹkan tó sọ yẹn ká má believe it. Ó láwọn marketing strategy. Àwọn tó ń kówó fún tá a ti kà á lẹ̀, àwọn ló ń sọ fún pé aráyè sọ fún wọn pé wá. Ẹ jẹ́ àrí pé èmi nǹkan báyìí ni mo sọ, nǹkan báyìí ni mo ṣe, tiyín ni mò ń ṣe. Nǹkan tó ń ṣe nìyẹn. But what I'm saying is that kí ló dé tó jẹ́ pé gbogbo checks and balances tí Yorùbá wà fún ní traditional kìíní kò sí mọ́ tó fail. Part of the ni mo sọ ní àpò àwọn afọbajẹ, ilé ọba gan ló ti yẹ kó bẹ̀rẹ̀. Ipe àríro eléyìí o, ó kó gbogbo òòṣà, bí ọ̀rọ̀ bó wọ́n lè ṣe nílẹ̀ Yorùbá níbì míì. Kí ló wá ṣe yín níwò? Wọ́n ò lè ṣe gbogbo wọn nílẹ̀, mo rántí ní Ondo State. Mi ò ní dárúkọ ìlú yẹn, tọ́ba kan jẹ́. Tí àwọ̀ wà ní bó ṣe jẹ́, tó ní kò ṣòro wọn, kò ṣe gbogbo ẹ̀, á lọ ṣe. Tọ́ba yẹn bá ń bọ̀, tọ́ba ìjòyè tó kéré jù tó bá wọ agbo, wọ́n máa fi ìlú yẹ sí tán kì í tán dọ̀bálẹ̀ tá ṣe. Tọ́ba bá ti ń bọ̀, onílù apàlù, ará ìlú gbogbo ará ìlú tó wà mẹ́wàá kẹ̀yìn sọ́ba yẹn. Ìjẹ́ Yorùbá nígbà yẹn nìyẹn o. Kì í tẹ̀ ṣe gbà yẹn kí gbogbo wọn tí mò ń sọ yìí kò tí ì pé 20 years. Ṣé gbogbo ọba yẹn ó lọ sí gbá ni? Because of that, kí làwọn ará Ìwó ń ṣe? Tọ́dún kúrò ń bẹ̀, wọ́n tún pè kan ní mọ́fì Ìwó náà, ìkan náà wà ń bẹ̀. Òun náà ń sọ tiẹ̀. Bẹ́ẹ̀ni. Kí ni gbogbo nọ́sẹ̀nsì? Kí ni pálapàla yìí nílẹ̀ Yorùbá? Ara nǹkan tá à ń sọ nìyí pé look, àwọn checks and balances wà nílẹ̀ Yorùbá o. Nígbà bá àwọn bàbá wa. Tí ìlà ọba kan bá wá gòjò onírè, ó ní bọ́n ṣe ń ṣe. Táwọn palace ò bá ṣe gan, àwọn afọbajẹ àti gbogbo ẹ̀ ò bá ṣe, ó tún ní bá ará ìlú ṣe ń ṣe. Táwọn ará Ìwó kọ́ lọ ronú wọn wò kàn ṣe, because nígbà tí kinní bá máa délẹ̀, gbogbo wọn ló máa fara gbá sí. Ẹ ṣé dáàdì. Thank you, sir. Mo kíwa o ẹ̀yin tèmi lórí TikTok. A ti wà lórí TikTok. Ẹ kálẹ̀ Jumi, Maranik Muni, Ọmọdọ́lá. Mo kí gbogbo yín Ramadami. Good evening to every one of you joining me on TikTok. Good evening to you. Aobodi, Omitola, Oyanike, Oluomo, Joke Gold. Every one of you mo kí yín o. I hail you. Aobodi. Orúkọ tèmi ò yí padà, Ìyédára Kowó Èkókókó ni mò ń jẹ́. Tẹ́ bá jẹ́ ìkan lára àwọn ọmọ Yorùbá, ibikíbi tó bá wù kó wà lágbàáyé, darapọ̀ mọ́ mi kó jẹ́ kájọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Òun la gbé dání lórí ètò Ìyédára Kowó tí a pè ní àtúnṣe àwọn nǹkan tó ń lọ lódìlódì nínú Nàìjíríà, àgàgà nílẹ̀ káàárọ̀ òjíire. Ó jẹ wá lógún lórí ètò yìí láti fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Bẹ́ẹ̀ ni torí pé gbogbo ẹ̀
tó bá ṣe ń lọ la ṣe ń dá sí bẹ́ẹ̀ ni dádì wa ìkan lára àwọn àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjìrè wọ́n wà pẹ̀lú wa lórí ètò lénìí dádì Banji Ayélóge wọ́n wà pẹ̀lú wa láti fọ̀rọ̀ jomi tó rọrọ̀ ẹnu àgbà lóbi tí í gbó gbogbo ìgbà la máa pè wọ́n tó sì ń jẹ́ wa ní o àgbà ò ní tán lórílẹ̀ o ẹ kálẹ́ ẹ káàbọ̀ ẹ má gbàgbé láti máa bá wa power tap torí àwọn tó máa ń try láti flag wa ni ẹ sì máa bá wa like àwọn fídíò wa ẹ bá wa share síta drop your comment tẹ́ bá wá fẹ́ darapọ̀ mọ́ wa you are much welcome ó bá jẹ́ sheik chief imam pastor daddy gio reverend evangelist prophet prophetess àbó tí ẹ ṣe kankan ó wá jẹ́ eriwoya àyàgbó àyàtọ̀ ti traditionalist ó yá ọ̀rọ̀ ilẹ̀ yorùbá kan yìí náà kò wá jẹ́ student kò wá jẹ́ politician kò jẹ́ yorùbá nation kò jẹ́ èyíkéyìí tó báwọn kò jẹ́ òjọba aládé baálẹ̀ ìjòyè gọ́vnà mínísítà tẹ́ bá wà lórí ètò ẹ bá wa gbẹnu sí máìkì o àtúnṣe ilẹ̀ wa òun la gbé dání bí ẹyẹ bá ṣe fò la ṣe máa sòkò ẹ̀ ń bí a wà neutral a wà lóyà sí ilẹ̀ wa àti ìran wa ṣùgbọ́n bí nǹkan bá ṣe lọ la ṣe máa ṣe ní favourite bí there is nothing like a favoritism no so God bless you at the same time ẹ fún wa ní gift nǹkan tí ò bá nípa yín lára tẹ́ bá lè fi support wa do not hesitate to do so and God Almighty is going to bless you beyond your imagination. Thank you for doing so. God bless you. Ẹ kálẹ́. Tó bá fẹ́ darapọ̀ send in your request má gbé yín wọlé. But tá bá ti wọlé lórí ètò wa a kì í jà. A máa fúnra wa lọ́rọ̀ sọ. A kì í búra wa. Ẹ ṣé gan ni. Ẹ kálẹ́. Lẹ́ẹ̀kan sí. Ìjọ jẹ́ kí change sí system ó dà pé mo wà outside the kìíní ní lórí computer phone ni mo ń lò wọ́n lè disrupt wa. Okay. Okay, ẹ lè strike exchange bẹ́ẹ̀. Okay. Okay, tó bá ti ṣe tó máa gbé wọn wọlé padà. So, kí ni nǹkan tí a kọ́kọ́ discuss? Ó ní wípé ọba Olúwo ó lọ sí gàá àwọn Fúlàní ó ní kí wọ́n máa bọ̀ nínú Ìwó kán má gbé ní inú igbó mọ́ ó ní kán wá darapọ̀ mọ́ yín nínú Ìwó níbi bẹ̀ ipe torí ara wa òun ni wọ́n ó ní òun rẹ́dì láti dà wọ́n mọ́mọ́ tọ́ òun rẹ́dì láti fún wọn ní life by the time tó bá ti ń gbé láàrin ìlú tó ń bẹ̀yìn aráàlú gbé ipe gbogbo mentality wọ́n ń pààyàn yẹn kò ní sí mọ́ nǹkan tí Olúwo sọ nìyẹn òun là ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ ṣùgbọ́n dádì wa wọ́n jẹ́ kó yé wa wípé ara market strategy Olúwo nìyẹn Olúwo tó lọ sí gàá àwọn Fúlàní tó dẹ̀ mọ gbogbo bó ṣe ń lọ tí terrorist tó ti hijack Nàìjíríà tó ń jẹ́ kí ọkàn àwọn èèyàn balẹ̀ èmi kọ́kọ́ sókè pé ṣé kìí ṣe pé ó fẹ́ kó àwọn Ọ̀ṣun state sínú ọ̀wọ̀ọ̀wù ṣùgbọ́n dádì wa jẹ́ kó yé wa wípé marketing strategy lásán ni ṣé tó bá kó wọn wọ ìlú ṣó nílé tó fẹ́ kó wọn sí ni ṣó lóúnjẹ tó fẹ́ máa fi bọ́ wọn ni nítorí gbogbo wa la mọ̀ wípé wọ́n ń ṣiṣẹ́ fún Sultan of Sokoto Gumi àti Saudi Arabia so gbogbo owó tí Olúwo ń gbà ó ṣàní láti ṣe nǹkan kan láti máa jẹ́ kí owó yẹn kó máa wọlé láì stop òun ni ohun tí wọ́n bá wa sọ ìyẹn ni à ń sọ nípa ẹ̀ lọ́wọ́ lórí yẹn à wá tẹ̀síwájú the next topic tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé náà ẹ má hesitate láti pè wọlé you are free to call in láti dá sí ètò as usual. Dádì mi mọ̀ bóyá ẹ rí fídíò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n mú àwọn army wa àwọn sójà wa wọ́n arrest àwọn terrorist kan àwọn bandit ní Kwara fídíò yẹn ó wà níbí kí n play kí gbogbo wa ká tún wò ní ẹ̀kan sí ká gbọ́ nǹkan tí àwọn terrorist yẹn sọ. Ìlọrí gọ́ọ̀mẹ̀ntì náà give us this motor. To the weapon you go give now. Some of them are them now. You dey look at na fuel dey put for your body. Even you go Kogi here. You go Abuja go collect the weapon. Babangida, yes. Na for Abuja you go collect the rifle abi na for Ilorin? How you take know say na from Abuja? Me, I know because we there with them. We go patrol how many times with them. We go patrol how many times with them. Ogabito and Tinja. All of them, they involved. Now their weapon. Ogatinja. Now their weapon, not our own. Okay. Not our own. Not our own. Wallahi, not our own. No wala now. Now Ogatinja, not their own. We'll go and pick all of them.
ó yani lẹ́nu daddy, up to this very moment Kwara state government ò tí ì dáhùn síta, either it is true o kan debunk ẹ or irọ́ ni or anything o, they are still muted to this very moment. Gbogbo wa la gbọ́ ńbẹ̀ yẹn nígbà tọ́wọ́ bá wọn, wọ́n ní ọ̀pá tó wà lọ́wọ́ wọn àti ilox kì í ṣe àwọn làwọn ní, wọ́n ní Kwara government official ń ló kó fún wọn. Kódà ó make mention èèyàn kan Victor níbi bẹ̀. Ìgbà tẹ́mi ṣe find this pé who is this Victor? Victor jẹ́ ìkan lára àwọn DSS ní Ìfẹ́lódùn bẹ́ẹ̀ nígbà tí àwọn people yìí ń attack wọn back to back ní Ìfẹ́lódùn. Wọ́n ní lára àwọn DSS ni. Ṣe rí gbogbo ó ti ń dé stage kan sìn tó jẹ́ pé gbogbo nǹkan tá à ń gbọ́ tẹ́lẹ̀ a lè láàgbọ́ pé multi-billion naira business lọ́rọ̀ banditry. Ní gbogbo yín ló mọ̀ yẹn, even tẹ̀rántí o ìgbà tó kọ́ wọ Kwara wọ́n ní àwọn sójà àti DSS kọ́ wá gba dengon tó wà lọ́wọ́ àwọn tó ń ṣe bóyá ẹ̀gbọ́n yẹn wọ́n kọ́kọ́ collect ẹ̀ right so that pé wọ́n fẹ́ bá wọn service ẹ̀. Yes, the Victor gbogbo gan bá ò ṣe kò sí bó ṣe ń sọ làwọn èèyàn ń pè mí tí mi àtàwọn tí mo rí tí mò ń ride láti document pé how is that possible, but pẹ̀lú nǹkan tí ìkànnù wọn sọ yìí ó yẹ ká àti confirm sí pé òótọ́ náà ń sọ. You see when gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí gbogbo àwọn tó ń dárúkọ òun náà fi sọ pé there is a list àwọn tó ń sponsor wọn àwọn politicians tó ń sponsor wọn until tá bá break back àwọn ọmọ wọ̀nyí these are just cannon folders. Àwọn yìí náà wọ́n kàn ń lò wọ́n bí wọ́n kàn máa lò wọ́n bí omi òjò bọ́ọ̀ bá kú síbẹ̀. One of the reasons is that tó bá tẹ̀ pa àwọn wọ̀nyí ni wọ́n look àwọn ẹ̀ ti lọ ni wọ́n á tún recruit ẹni míì. The point is that look bí yìí ṣe ń lọ nǹkan tèmi wá ń suspect màá sọ fún yín lẹ́yìn. Ẹ gbọ́ táwọn northern leaders àwọn northern governors dé pé federal government o kàn má pa wọ́n o pé àwọn ọmọ wọn ní o pé ṣe ló yẹ kán negotiate o pé in fact wọ́n èló ní billion tó ní kí federal government fún wọn tó máa fi rehabilitate wọn tó máa fi ṣe ipe after all nígbà tí Niger Delta ipe government negotiate pẹ̀lú wọn ṣé wọ́n jọra wọn. Ìgbà Niger Delta a mọ̀ pé gbogbo nǹkan ìní àwọn wọ̀nyẹn àwọn tó ń pẹja ò lè pẹja àwọn tó ń ṣoko ò lè ṣoko because wọ́n ti fi environmental degradation ti wà káwọn ẹ̀ tó kó ìbọn síta kan tó ní ẹ fẹ́ pa wá ni. Ok, kí la gbà lọ́wọ́ àwọn wọ̀nyí? Nígbà táwọn lọ́wọ́ ń sọ fún wa wọ́n rí nígbà tó ń kọ́ bẹ̀rẹ̀ free education Yorùbá la I'll tell you I won't mention the town but àwọn àgbààgbà mọ̀. Ìlú ńlá kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n lag behind lọ́rọ̀ education. Tán fẹ́ embrace education nígbà yẹn táwọn lọ́wọ́ lòun fẹ́ ṣe education tí gbogbo wa embrace l'Èkìtì ní Oǹdó ní gbogbo ẹ̀. Agúnlọ́wọ́ lòun máa declare state of emergency ńbẹ̀. Àwọn èèyàn jàǹkànjàǹkàn láti ìlú yẹn ló sọ pé that would be a disgrace, that would be a blight on their name pé àwọn lọ́wọ́ jẹ́ káwọn wọ ìlú lọ kán lọ appease àwọn èèyàn kán lọ bọ́n ṣe solve ẹ̀ nìyẹn. Àwọn èèyàn dẹ̀ lọ sí ìlú lóòótọ́ àwọn èèyàn dẹ̀ many of them became vice chancellors of university, many of them became very important people in community. Now on the other hand nígbà táwọn lọ́wọ́ sọ pé àwọn ọmọ kúùkù yín ọmọ driver yín ọmọ gardener yín tẹ́ ẹ̀ bá fún wọn ní education wọ́n ì máa bọ̀ wá trouble àwọn ọmọ yín lẹ́yìn ọ̀la. Ṣé lọ ní gbogbo ẹnu ẹ̀ sọ́hun wọ́n make sure pé kò di president yẹn. Ìjẹ́ kò í ṣẹlẹ̀ ń sìn olóńṣẹlẹ̀ yìí
àwọn wá dé sí pé ká tún gbogbo owó tán federal government kan ló fún west east àti midwest àti gbogbo kì í ṣe federal government ló fún ìbá owó túyàwá nígbà yẹn àtẹlé ìtàn fún wa àtẹlé ìtàn àpapọ̀ òun la fi rán ọmọ léèwé àtẹlé tí bàbá ẹ àti ìyá ẹ lè rí wọ́n fi rán wa léèwé ẹ wá dé sí yẹn ní ká mú billions kan ẹ tún fẹ́ pín láàrin ara wa gbogbo owó tán fẹ́ yín gbà yẹn a few of you ló ń ná tẹ fi rán ọmọ yín nílùú òyìnbó kì í ṣe pé ẹ mọ̀ pé education dà ẹ fi tọmọ yín ẹ ra lé sókè òkun now òun ló wá ń ṣẹlẹ̀ ń sìn why do they now run to us in the west because our education tóyàn bá ṣe é wà fà lọ ságọ ọlọ́pàá because education funny we are very civilized about it because of education. Now ẹ̀yin wá dé sí nígbà tẹ́ ti mismanage owó tí ẹni ká tún lọ wá owó yẹn ní gbogbo èyí tó ń kó fún yín tó tún ju tiwa gan lára owó tó ń gbà lọ́wọ́ wa ẹ tún ní kí ìjọba àpapọ̀ kó tún lọ wá owó kan kó kó fún yín kí lè wá bẹ́ẹ̀ fi ṣe ẹlẹ́fẹ́ fi dìbò lọ́fọ̀ àwọn ọmọ ṣé àwọn ọmọ tẹ́ ń wò nú fídíò tẹ́ ń sọ yẹn jẹ́ ọmọ tó ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ school. Àwọn ẹ ti kọjá èjì tó lọ school ṣé ẹni tó ń pààyàn bẹ́ẹ̀ nípa kíní. Wọ́n ti gíràn. Don't ṣe tọ́mù drug tọ́mù gbogbo ṣé àwọn ẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ school ni. The point is that time yẹn ti lọ. Tó bá wá dé sìn tí federal government bá lọ ṣe mistake tán máa kówó fún wọn ó yẹ káwa náà ní Yorùbá land dé ká kọ̀ sí trouble pé ká fún wa lówó náà bó dẹ̀jọ́ náà la máa fi ṣe bó jẹ́ nǹkan kan. Because a ní láti sọ fáwọn people wọ̀nyí pé ẹ̀yin ni enemy ara yín ẹ̀yin lẹ kó wọn jọ ẹ fẹ́ kógun jàlú nígbà táwọn tẹ kó jọ òtó ẹ tún ránṣẹ́ sí wọn láti Futajà lọ́nkàn kan máa bọ̀ ń sìn many of you ò lè lọlé látàbújá ẹ lè lọ lú yín Tinubu withdraw ọlọ́pàá ẹ ń pariwo ṣé ẹ̀yin nìkan lọ́lọ́pàá náà ṣe ọlọ́pàá fún ni kẹ́yìn nìkan náà ní kan máa ṣe àwọn mẹ̀kúnnù tó wà ń ta yẹn tó ń pariwo pé kì í ṣe wọn náà wọn ò ní kí náà dá. Terrorists ń paráàlú wọn sọ̀rọ̀. Wọn sọ̀rọ̀. So what we are saying is what is good bóyìnbó ṣe máa ń sọ nìyẹn wọ́n ní what is good for the goose is good for Ghana. So tọ́mọdé máa pa gbogbo yín àti politician àti kíní o. Kọ́ kúkú rẹ́yìn gbogbo yín. You understand? So yes, those are look, our problem tó fi rí báyìí. There seems to be a certain law for the elite and a certain laws for the common people. Tó bá jẹ́ law kan ní gbogbo wa ṣe the same ọ̀nà là ń gbà the same kíní là ń ṣe the same regulation ni. Nǹkan ò ní bàjẹ́ tẹ́lẹ̀ yìí. Tán bá ṣọ̀nà. Àwọn legislator yìí wọ́n ti ra Land Cruiser tán máa gbé gba ti ọ̀nà tí ò dáa wọ́n ti rà fún wọn. Ǹjẹ́ tó bá jẹ́ pé kí lorúkọ tẹ́ máa ń gbé Big Daddy náà náà ń lò sí. Ẹ bá bínú sá ẹ bá wa pín ètò God bless you Prophet Amure Olúṣọlá olówó òkèrè hallelujah sir ẹ bá wa share ètò síta ẹ bá wa like. Drop your comments. Support the program. Thank you for doing so. Ìjẹ́ tó bá jẹ́ Big Daddy tàbí mọ́tò kan náà ń pè ní Big Daddy ní Nàìjíríà náà. Tó bá jẹ́ òun ni gbogbo wa ń lò tó ń bàjẹ́ lọ́nà. Àwọn náà mọ̀ bọ́n ṣe máa lọ vote owó pé kán ṣọ̀nà yẹn. Bẹ̀ẹ̀ nígbà tán bá tún kọ́lé ńlá lára owó wa tán, wọ́n á tún ra Land Cruiser fún wọn àbí kán rà á tán máa fi gba pọ́tò yẹn délé wọn. That is why nothing seems to be happening. Tí ara wọn ò bá dá, ìjọba tún fún wọn lówó láti fly wọn out of the country. So gbogbo nǹkan wọ̀nyí ló yẹ kí mẹ̀kúnnù jà fún kàn lè dúró ká máa wò wọ́n báyìí. Ibi tẹ́rù wá ti wọ́ nìyẹn. Ni pé the same people tó ń ṣe gbogbo kìnìún tó bá tún dáàrin wa rákàdédé sọ àṣẹ báyìí tó bá ti sọ bó jẹ́ 5,000 ló kàn wá àtúnmú pé kíní. That is why the system is failing. The system is failing. Ẹ má bínú ẹ jẹ́ kí a gbé call. Ẹ má bínú sá. Hello caller.
Ẹ káalẹ́ o. Ó dẹ̀ pé dádì gan ti use mọ voice yìí. Àìbí náà wò wọ́n. Mo mọ̀ kí wọ́n bá ti gbóhùn mi, ọmọ ń tún jókòó. Ẹ má bínú tó lọ náà, mo ní àwọn question kan tí fẹ́ béèrè lọ́wọ́ yín, ó wà very important fún àwọn ọmọ Yorùbá. Jẹ́rí ìgbà tá a kọ́kọ́ dé abroad, tẹ bá fẹ́ ṣiṣẹ́ èmi ní kitchen porter, ẹ fẹ́ ṣiṣẹ́ ọ̀ngbálẹ̀ káàkiri gbà wo, ọ̀n bí ṣe police report. But now, níbi tẹ́mi wá yìí, kò sí iṣẹ́ tẹ fẹ́ ṣe tó ní bèrè police report. In fact, tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ dé ìlú yìí, wọ́n máa ní kẹ́ gbà wá níbi tẹ́ ń gbé for the past 5 years. Ṣé Nàìjíríà ò lè bẹ̀rẹ̀ irú kìíní yẹn? Mo ò sọ fún iṣẹ́, kò sí nǹkan tó kọ́ mi pẹ̀lú iṣẹ́, bẹ̀rẹ̀ oníkálukú ló ní iṣẹ́, oníkálukú ló ní nǹkan tó fẹ́ impose lórí iṣẹ́. Ìlú ní law, but gbogbo iléeṣẹ́ fúnra wọn náà, wọ́n ní nǹkan tó implant sórí iṣẹ́ wọn pé nǹkan táwọn fẹ́ kẹ́ ṣe ń bí iṣẹ́ nì. But nǹkan tó wà generally fáwọn ọmọ Yorùbá, òun ní fẹ́ bèrè yìí pé, one, ṣé ó wà òkè tó yẹ pé ẹni tí ó gbé ilẹ̀ Yorùbá, gbogbo àwọn tó ṣe rí kínní ibi tá a ti bẹ̀rẹ̀ sí ní problem pẹ̀lú àwọn ọlọ́ba yìí, ibi tẹ́mi ti rí òun ni pé àwa táwa labroad àwa là ń jọba ńlé. Àmọ́ nǹkan tó ń jẹ wọ́n ń yà ní facility ibi tá a fẹ́ lọ jọba lé lórí. And again, tó bá tó di pé wọ́n tún lọ ní wọ́n fẹ́ lọ jọba yìí. Why dẹ́ pé kíní kan lọ mú CRB or police report kan lọ gbà wá níbi tó ti ń bọ̀ yẹn, tẹ máa fi mọ̀ pé ẹni yìí ó clean o, ó ní criminal record o, criminal record ẹ̀ yìí ó lè ṣe nǹkan tẹ fẹ́ jẹ́ kó ṣe yẹn. Because ṣé nǹkan tó bà system wa jẹ́ Nàìjíríà ọ ilẹ̀ Yorùbá ń sìn ni pé gbogbo àwọn tá a pè lórí they all criminals. Right. They all criminals. Ẹ wọ kan mo wo ṣọ́ àǹtí dára kan lánàá kíní tó máa ń pín káàkiri. Wọ́n ní Trump sọ pé ọ̀dà pé àǹtí dára ọ̀gbẹ́ni Bobby torí kíní lecture yẹn náà kíní news ẹ̀ máa ń gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n ní wọ́n sọ pé Amẹ́ríkà ti sọ pé anybody tó bá bóyá mo lọ kó sàkáǹtì èèyàn kan sìn ó máa sọ tax lórí owó yẹn. Tó bá dẹ̀ tún wá padà chẹ́ẹ̀kì rẹ́kọ̀dù yẹn torí pé owó ẹ̀kọ́ bóyá báńkà ló bẹ́ẹ̀ kó sí ọ̀yàn kan bẹ́ẹ̀ kó yẹn sí ó máa sọ tax lórí ẹ̀ Amẹ́ríkà tún máa báǹdì ẹ̀. Why do you pay in and out check wa kó tó di pa àfihàn jẹ ẹni tí tàwa fẹ́? And two, nílẹ̀ Yorùbá, why do you pay àwọn tó wà nílé tó mú nǹkan tó ń jẹ wọ́n yà? Wọ́n máa jà fún kínní. Àwọn tó máa gbé pọ́ùnsì wá, àbí tó máa gbé dọ́là wá, àbí tó máa gbé ró wá, tó máa fi ẹ̀páùndì wọn. Àwọn ló ń gbé kínní yìí fún. Ọmọ ìyà tó ń jẹ wọ́n ní system, and that same thing, òun ló happen lọ́yọ̀ sí, òun ló happen wò. The only person tí mo lè sọ pé ó yìn try pé Ọlọ́run ní sẹ́ni máa yẹn, ó ní Ọba Gandhi. Èmi ò dé ibi tí máa yẹn ń gbé, but àwọn èèyàn ròyìn máa yẹn. A kò sí nǹkan tó ṣe, bó ṣe dé ìlú yẹn, ó dà pé Ọlọ́run mú sí i. Àbí kó yẹ pé fámìlì ẹ̀ inú àtẹ̀rẹ̀fọ̀ dìde, àwọn tó bá jáde látẹ̀fọ̀rọ̀ dìde, ọmọ tètè adapt nǹkan tó bá ṣẹlẹ̀, wọ́n á dẹ̀ mú nǹkan tó máa fi sí. Irú olúwo yìí, ẹ bá wò dáadáa, dáàdi àwọn kan dáhùn question mi kí tó máa lọ, because mi ìfẹ́ dọ̀rọ̀ yẹn rú. Ó yá, kí ni question yín gangan torí èmi gan ò mọ question báyìí. Kí ni question mi? Kí ló dé tẹ́ ẹ pa kí n verify ẹ̀ńtà fẹ́ fi joyè ìyẹn number one. Number two, kí ló dé tẹ́ pé àwọn tó wà nílé tó ẹ̀ńtà ìtú sí kìíní. Ifá ò mú wọn. Àwọn tó wá láti ta tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú system yẹn, àwọn ọmọ máa ń fẹ́ fi jẹ́. Ó ń ṣẹlẹ̀ Nàìjíríà náà, èmi tí mò ń gbé mi báyìí sí kí ni fẹ́ jẹ́ kí ni. Nǹkan ṣé ò ń gbọ́ ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ ti béèrè question, ẹ jẹ́ kí wọ́n dá yín lóhùn. Ẹ ṣé. Ṣé ẹ̀ ń gbọ́ mi? À ń gbọ́ yín sà. Mo ń gbọ́ yín sà. Ṣeun. Ṣé mọ̀ pé mo ti hint lórí ọ̀rọ̀ yẹn nígbà tí mò ń sọ̀rọ̀ Olúwo. Ṣé rí gbogbo kinní wọ̀nyí? Tá bá kó gbogbo ẹ̀ pọ̀, ẹ rí ibi tẹ́rù wa ti wọ́ ń bẹ̀. Mo sọ̀rọ̀ Ògúndìran ní bàbá yẹn nígbà tó ń sọ̀rọ̀ tó ń kábàámọ̀.
ó wá ń confess pé òun ò mọ Rashidi tó jọba Ìwó-Sìn, pé òun ò mọ rí from anywhere, yí pé wọ́n kàn mú bá òun pé ó dé láti Canada. Then àwọn èèyàn wá wọ́n láti train ní mind wọn torí pé èèyàn wá láti Canada kan kò àbí ó wá láti United States. It's not a proof pé èèyàn dáadáa ni. But eléyìí tó yà mí lẹ́nu, àwọn yòókù tiẹ̀ máa ń kówó dání wá. But eléyìí tó yà mí lẹ́nu ni pé wọ́n ní Rashidi gan ò lówó lọ́wọ́ nígbà tó dé Guinea. Wọ́n mú wá èèyàn kan ẹni tó mọ̀ ló mú lọ bìkan tẹ́ni yẹn mú lọ sọ́dọ̀ Arẹ́gbẹ́ṣọlá Arẹ́gbẹ́ṣọlá pé Ògúndìran tán fi ní àwọn ti rọ́bà nìyẹn. Who does that? Òun ló wá mú wọn lómi. But àwọn bí míì tán ti take ọba tán ti take responsibly. Wọ́n ń ṣe bẹ́ẹ̀. Kò sí nǹkan tó gbogbo àwọ̀ tó wà lórí ọba ọmọ mi máa ní Awùjalẹ̀, kì í ṣe Awùjalẹ̀, Awùjalẹ̀ ni. Awùjalẹ̀, yes. Ó máa ń, gbogbo nǹkan tó ń ṣe ẹni tó dé tó ní kinní kan Làgàṣègbè ní bàbá ìyàwó òun ní kinní. Wọ́n tú gbogbo ẹ̀ palẹ̀. Àsìkò tán ní ìdè àti ṣe gbogbo wọn ẹni. Tán bá wá tu tán, wọ́n á gbé Ifá janlẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ bí Ifá yẹn ṣe máa ń ṣe. Ifá lè ní tó bá jẹ́ èèyàn mẹ́wàá náà fi ṣe Ifá ráǹkì wọn. Ẹ ti fún Ifá ẹ̀kúnjù, ẹni tó tẹ̀lé á ṣe bẹ́yẹn. Ẹni tó tẹ̀lé tí Ifá ẹ̀kúnjù yẹn, tán bá yọ orúkọ ẹ̀ fara tán mú sílẹ̀. Ó yẹ kán tún wò ó pé òkè ẹ jẹ́ ká wò ó, ṣé ó ti ṣàṣemáṣe kan rí? Ṣé ó ti ṣe nǹkan kan rí? Ṣé ó ti ibi tó ń gbé? Àwọn ará àdúgbò, ṣé ó ti jalè ìgbà tó wà ní kékeré? Ṣé ó ti ṣojú ìṣáájú sí yàn rí? Tán bá wò ó tán rí i pé ẹni yìí ó dàbí pé ìṣesí ẹ̀ wọ́n lè ní Ifá ní ó dá òbẹ̀tẹ̀ jẹ́ ká wò ó báwo la ṣe gbọ́ pé wọ́n lẹ́ni tá a bá ń pè lólè ó ń gbọ́ ewúro kò ń gbọ́mọ ewúrẹ́ ṣeré, báwo la ṣe máa fi ẹni tí ó nírú wà báyìí jọba? A lè forúkọ ẹ̀ sẹ́yìn ká mú the second person ká tún sọ fún Ifá wípé ẹni yìí òun ló ṣe gbákejì kí ló ṣe? Ó dẹ̀ yẹ láti láfikún sà, ó yẹ kí ẹyan tó fẹ́ fi jọba yẹn ó yẹ kí wọ́n rí contribution at least ipa kankan tí ó ti tó àbí family wọn. Báwo ni family wọn ṣe rí? Mò ń bọ̀ bẹ́ẹ̀. So tó bá mú ẹnìyẹn wọ́n á tún gbé fàjànlẹ̀ gbé kókè. Kí ló dé kí ni ẹni nǹkan báwo ni ìgbà ẹ ṣe máa rí? Ifá lè níyẹ̀ ìfúngbà ẹ̀ á dáa ṣùgbọ́n ètùtù náà ṣe sí nǹkan kan tó ṣe kọ́lọ́fín bẹ́ẹ̀ ó lè lógun obìnrin, ó lè lógun gíní bó ṣe sọ tẹ́lẹ̀, ó lè jogun obìnrin ni, ó lè jogun àfọwọ́fà ni. Ifá lè ní kó ṣe ètùtù ẹ̀ tẹ́ bá ti ṣe ó tán. Now, nǹkan tí àwọn èèyàn náà Ifá náà fi ń jọba, nǹkan tí mo fi ń ṣàlàyé lè ní pé lóòótọ́ wọ́n máa ń wádìí nǹkan ṣùgbọ́n absolutely àwọn ará ìlú àwọn afọbajẹ náà á wá wo gbogbo nǹkan tẹ́ni yẹn ti ṣe láyé wọ́n á fi wò ó pé irú Olúwo ńgbà tó dé tán mú lọ gómìnà ti fọwọ́ sí tí Arẹ́gbẹ́ṣọlá ti sọ pé kínní ó ti mú lọ bá Arẹ́gbẹ́ṣọlá. I can assure you pé bóyá Arẹ́gbẹ́ṣọlá náà mọ Rashidi ńgbà yẹn. But ẹnìkan ló máa mú dọ́dọ̀ ẹ̀ pé ẹnìkan tí mo mọ̀ ní. You don't do that. Ara bíi tí problem wá ti wá nìyẹn. Ó lè jẹ́ pé lára àwọn tó sponsor Arẹ́gbẹ́ láti become governor. Right. Compensation fún. It's possible. That's one of the things. Àwọn irú àtúbọ̀tán irú èèyàn wo ló jẹ́ family ẹ̀ ńkọ́ àti some other things. Òun ló wá mú wọn lómi ní Ìwó yìí. But Rashidi ó wá ń hùwà bíi pé a ti fòjé wọ olóòṣà ó kú bàbá ẹ̀ tó bọ̀ bẹ́ẹ̀ táwọn tó lè bọ́ wà ní Ìwó.
wọ́n lè wó wà ń bẹ̀. All you need is a petition to the state government pé gbogbo nǹkan tẹ̀ ń sanwó fún gbogbo nǹkan tó ń ṣe activities ẹ̀ ó pẹ́ ó lóun ò ń ṣe ọba wo ló ń di nǹkan mórí báyìí nílẹ̀ Yorùbá. tó fi ìgbà kan sọ pé òun ò ń ṣe ọba pé ẹni ara kan ni ẹ so tó bá lóun ò kì í ṣe ọba pé mufti lòun àbí kí náà ń pè wọ́n àbí sultan lòun nǹkan kíkan tó bá wù kó máa jẹ́ ọba là ń jẹ níwò a kì í jẹ imam a kì í jẹ gbogbo ẹ̀. So those things are there, but ó dàbẹ̀ ni pé generally nǹkan ti wálẹ̀ níwò. Wọ́n ti gẹ̀ẹ́tì wọn. Gẹ̀ẹ́tì wọn. Wọ́n dẹ̀ padà wá gẹ̀ẹ́tì wọn ni kò tẹ́ ẹni tó ń sọ̀rọ̀ mọ́. Ẹ̀sìn ni wọ́n fi gẹ̀ẹ́tì wọn níwò. Ẹ̀sìn. Àwẹ̀. Èmi ò wá mọ̀ o torí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀. Àwọn nǹkan tẹ́mi find out my research ní the whole of Ọ̀ṣun ó dẹ̀ pọ́n ní Ìwó ni ẹ̀sìn mùsùlùmí pọ̀ sí ló ti yanrantí jù I think. Ṣé tí ẹ̀sìn bá wà ń bẹ̀ ṣé gbogbo bó ṣe ń ṣe yìí tó ń bọ̀ wá kógun jà wọ́n yìí irú ẹ̀sìn wo ló bá máa ṣe tó jẹ́ pé o fẹ́ ta lé bàbá rẹ o fẹ́ tà lọ́pọ̀ torí ẹ̀sìn. Ṣé wọ́n lè lọ sí Saudi Arabia ṣé wọ́n lọ sí Saudi Arabia tó ń gbé wọn padà. Dádì nǹkan tó fi rí àyè fi ẹ̀sìn tó fi brainwash wọn ni wípé ó ti mọ̀ pé wọ́n gba ẹ̀sìn dáadáa níwò mo gbé níwò dáadáa ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ secondary school mi. Ó ti mọ̀ pé wọ́n gba ẹ̀sìn gan ní Ìwó then fún àlàyé tẹ́ ṣe fún wa lẹ́ẹ̀kan yẹn pé irú fídíò tí a play lẹ́ẹ̀kan yẹn ọ̀nà àti kí ìjẹ́ ẹ̀ má dì kó lè máa fi ránṣẹ́ sí wọn pé òun ṣiṣẹ́ tó yẹ gbélé mi lọ́wọ́ o owó yẹn kó má lè dín ní o you understand so ọ̀rọ̀ ìyẹn náà ni ó fi gbà wọ inú ẹ̀sìn because according to the information tá a gbọ́ nípa ẹ̀ wọ́n la Celestial Church ló ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ara sẹ́lẹ̀ ni. Gbogbo wọn ṣe máa ń ṣe nìyẹn. Ìgbà tó ti ibi tó dorí ibẹ̀ tó nídìí owó tó wo wájú tó wẹ̀yìn pé owó rèé owó olówó kò sí bísínẹ́sì kò níṣẹ́ kò sí kankan tó ń wọlé ibo lówó tilẹ̀ wá náà rí wípé ọ̀nà tó bá become a Muslim o tó dẹ̀ lọ lóyà sí wọn ní north tó bá ti mú lè ní connection láti mú ẹ dé ọ̀dọ̀ sultan tí sultan bá ti gbà ẹ́ wọlé òun ló máa mọ bó ṣe máa connect mọ́ àwọn Islamic country tí wọ́n á máa fún wọn lówó wọ́n á wá máa ṣe níṣe wípé ìyá wọ́n ń gbógun ti ẹ̀sìn Islam ní Nàìjíríà àwọn ń jà fún wọ́n fẹ́ build the mosque òun ni ọ̀pọ̀lọpọ̀ ìrìnàjò tí gbogbo wọn yẹn ń rìn bí ó ṣe gba ẹ̀sìn mùsùlùmí nìyẹn tó di connection yẹn tó ní gbogbo connection yẹn pátápátá òun ló wá kó sí abẹ́ ẹ̀sìn yẹn so tó bá ti wá ń preach ó máa ń condemn ìṣẹ̀ṣe kò tiẹ̀ fẹ́ gbọ́ ìṣẹ̀ṣe kò dá kò ṣe kinní kan kò sẹ́ni tó ní kò ṣìṣẹ̀ṣe àwọn tó ń ṣe fi sílẹ̀ fún wọn gbogbo wa ò lè sùn ká korí síbì kan náà àwọn kan ṣẹ̀ṣẹ̀ṣe àwọn kan jẹ́ Christian àwọn kan jẹ́ Muslim àwọn kan ṣe Hindus àwọn kan ò tiẹ̀ ṣe ẹ̀sìn kankan ẹ jẹ́ kó ní kálukú ní peace of mind ẹ má fi ẹ̀sìn ní àwọn èèyàn lára torí ó ti wá rí wípé àwọn ará Ìwó wọn ò fi ẹ̀sìn mùsùlùmí ṣeré bó ṣe gbàbẹ̀yẹ wọlé sí wọn lára àwọn Ìwó bẹ́ẹ̀ wọ́n bìlíìfì pé ó ń gbé ẹ̀sìn ga ni lọ́dọ̀ tiwọn wọn ò mọ̀ wípé ọ̀nà bísínẹ́sì ni fún òun that is where they miss up this. Àwọn ará Ìwó ò dọ̀wọ́ yín o. Bẹ́ẹ̀ ni dádì ẹ ṣé gan ni ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé láti dá sétò ẹ̀dá sí ẹ káàbọ̀ bàbá ní orí TikTok the next topic tí mo fẹ́ ká sáré débẹ̀ ó ní ọ̀rọ̀ Burkina Faso dádì ọ̀rọ̀ yẹn ẹ̀rù ń bà gbogbo wa báyìí ó àmọ́ ogun tó fẹ́ ṣẹlẹ̀ láti inú Burkina Faso wá sínú Nàìjíríà because lẹ́nu ọjọ́ mẹ́ta yà gbọ́ wípé plane Nàìjíríà kan pẹ̀lú about 11 military wọn ó dẹ̀ pọ́n náà ní Portugal ni wọ́n lọ according to the Nigeria government information ìpè Portugal ni wọ́n lọ actually but something happened along the line wọ́n ní láti land so wọ́n wá lọ land sí ọ̀dọ̀ wọn ní Burkina Faso now àwọn ìjọba Burkina Faso ní ìgbà táwọn máa ṣe findings pé lákọ̀ọ́kọ́ àwọn ò expect any plane from Nigeria secondly unauthorized landing ni wọ́n make ìkẹta ìgbà tí wọ́n wá rí wípé wọ́n ṣe investigation wọn pé kí ló dé tí plane ṣe máa land síbi wọ́n ní àwọn discover wípé plane yẹn President Bola Ahmed Tinubu ó fẹ́ wá fi spy fún President Macron of France òun ni so àtìgbà yẹn lọ̀rọ̀ yẹn tí ó ti ń di ìfàǹfà gbogbo wa ládẹmọ wípé wàhálà ń ṣẹlẹ̀ láàrin Burkina Faso
àti France, Niger, Mali, gbogbo àwọn Sahel country yẹn tí wọ́n lé àwọn France kúrò pé wọ́n ti gba freedom wọ́n ti gba independent, wọ́n need wọn mọ́. So ìyẹn ni ẹ̀rù ń ba gbogbo aráàlú báyìí pé ṣé kìí ṣe ibi bíi ni ogun ti fẹ́ wọlé, torí gbogbo wa la mọ̀ pé Putin òun ló ń bá kí àwọn Burkina Faso. Kí ni àwọn military wa kí náà lọ ṣe ń bẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Àmọ́ bóyá ẹ ní idea tí ẹ lè ṣàlàyé fún wa kó tó ń ṣẹlẹ̀. Look, let me start like this. Yes, sir. Tí Burkina Faso tán bá ń jà fún complete independence wọn, ẹ̀yìn wọn ló yẹ kí Nàìjíríà wà. Wow. I mean, it's not about wow. I mean, àwa ló wà lẹ́yìn South Africa. Bẹ́ẹ̀ni. It's àwa ló wà lẹ́yìn South Africa. And for the last 60 years, Africa has been the centerpiece of Nigerian foreign policy. Africa has been the centerpiece. I think it came during the Murtala Obasanjo's military regime. And every subsequent government had always adhered to it. Kinami pẹ̀lú Africa ní centerpiece. Africa ò lè máa báyàn kan ṣe kíní kó ló lọ dúró sẹ́yìn ẹni yẹn. I mean, especially Europe, especially imperialistic. Understand? So ká kọ́kọ́ gẹ̀yẹn kúrò. That's why I am a little bit hesitant láti sọ pé kí ni Bọ́lá Tinubu's administration kí náà máa ní wọ́n rí nínú ọbẹ̀ tán fi wàrú ọwọ́ tán máa lọ máa back France against an African country bíi Burkina Faso. So it's a little bit dicey for me. Of course, there are optics. Kọ́tà ń pè ní optics ní gbogbo nǹkan tó ń rí tí Tinubu France ní second home instead of anywhere. A dẹ̀ rí several times pẹ̀lú òun àti Macron. Some are even saying pé ìgbà tí Macron wà ní embassy as an embassy staff, not informed. Those are all the things, and so it goes there. But that on a personal level, so that should not dictate our foreign policy priorities. That should not. Now, talking about the plane, the position of the government ní pé plane yẹn straight sí territory wọn ni, sí airspace wọn. Okay. And they force it down. According to the other people, their fighter jets force it down, which normally happen. Number straight, see space. They scramble fighter jet and they can force it down. If that is true, then one right at now remember the strain between nígbà tí president Nigeria yìí jẹ́ president tó yìí jẹ́ chairman náà ní ECOWAS. The strain there ńgbà tán ṣe kú yẹn was there were demand pé kò yẹ kán jẹ́ kán take off kán ṣe kú, and I think sanity prevailed. Kò sẹ́ni tó yọ wọ́n lẹ́nu. The ECOWAS passed resolutions kò wọ́n ò affect it. Maybe that strain is still continuing. Bàbá Tinubu ò ṣe president ECOWAS mọ́. Mo ní boy that black boy tó bá jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ last time nìyẹn tó jẹ́ pé òun ló fẹ́ lóyìn galvanize wọn gbà yẹn pé àgbọ́dọ̀ gbà kò tí ọ̀dọ̀ sí kù. Then there is this also abortive coup ní Benin Republic. Yeah. Àwọn èèyàn tó ń wò wípé Nàìjíríà ló scramble jet lọ́bẹ̀. Tí ó ti yẹ gbogbo kinní wọ̀nyẹn kò jẹ́ ká ní clear picture unless you are in the middle inside government. Gbogbo wọn tá à ń sọ yìí
We are hearing Odukaluku speculating, and our people speculate a lot. I don't see a Bola Tinubu administration saying pé a fẹ́ lọ spy mbẹ ká lè kó kíní ẹ̀ sí kíní. And if you are going to spy, France has something. Ó ní nǹkan tó lè fi spy tó máa wà lókè náà jẹ́ ìnírí. C-130 is usually wọ́n fi ń kérò ní gbígbà náà kó bọ́ọ̀sì in the name, but of course wọ́n lè wá configure ẹ̀ sí nǹkan míì o. But C-130 is actually transport plane ní C-130 gbogbo àwọn tó bá mọ̀. So if you want to do reconnaissance, kí ló dé tí France ò gbé nǹkan tó wà more sophisticated ó gbé fún Nàìjíríà kan lè fi lọ sókè lókè? But Burkina Faso ti arrest àwọn 11 soldiers yẹn sí wọ́n dẹ̀ sọ pé wọ́n execute wọn ni. I doubt that. Kì í ṣe kó gún fẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn báyìí dájú. I doubt if that is possible. Number one, why will you execute them? Láì lọ court. Ṣé wàá kàn line wọn up wọ́n pa wọ́n? It will be against international norms. Yeah. So yeah, these are the reasonsImofi were very, very careful not to speculate on the wider side. Wọ́n ṣe máa pa wọ́n. Tí so tẹ bá rí a foreign plane tó fi ń ṣe reconnaissance kan tó bá land tẹ mú wọn ṣé ẹ kàn lọ mú wọn láì jẹ́ pé wà declare war now. Even in a war situation, tó bá down plane tó bá mú pilot you don't just go and kill them. It will be against the international rules of engagement. So it's not going to happen. What we can say is that Nigeria must now raise a very, very high power delegation to meet the Burkina Faso people and explain to them what is going on. It's a diplomatic thing because there is maybe a little lesson strain between look, ẹ má jẹ́ ká wo gbogbo because our people are very fond of that. Ẹ̀rù ń bà wá ni. Ẹ má jẹ́ kẹ́rù yẹn báyìí wọn ò pa wọ́n. If that will happen, it will be against international conventions. Even enemy combatants won't power man. So yeah, it's not possible. What we can say is that it's in the best interest of Nigeria to normalize relations with all the African countries because our Agba you understand? These people, the Francophone people, are fighting for their complete independence. It's an embarrassment. It's an embarrassment. It should embarrass every African. No, if you know get clearance in France, even now, it's still an embarrassment that the Nigerian government can foil a coup next door. Even though I understand why a coup near you, especially gotten out of another rumor of a coup, a coup next door to you might not be your best interest. However, if people are fighting for their own liberation, if the president of a country is complicit in the oppression of his people, they need to have a mechanism to throw him out. Because the kind of speed tí Nigeria fi lọ regulate ọ̀rọ̀ coup ní Benin ó strange sí gbogbo Nigerians both home and abroad pé so àti ẹ̀ ní àwọn plane tó yẹn so a ní àwọn irinṣẹ́ a ní àwọn military tó superb bẹ́ẹ̀ yẹn kí ló dé tí no láìpẹ́. Thank you. Ara nǹkan tí mò ń sọ nìyẹn. You see, ẹ má bínú dádì, ẹ má bínú èèyàn wa àti gbàgbé àwọn èèyàn wa lórí TikTok. Ẹ kálẹ́ wọ́n náà fẹ́ bi yín ní question. Ẹ bá wa gbọ́ sókè díẹ̀ sí ẹ jẹ́ súnmọ́ ọbẹ̀ kan lè gbọ́ dáadáa. Ó ń gbọ́. Okay. Yeah. À ń gbọ́ yín.
Gẹ́gẹ́ bí nǹkan tí àwọn dádì wa sọ pé wọn kàn lè ṣe bẹ́ẹ̀ but a tún ń gbọ́ ẹ̀wọ̀n pé a máa gbọ́ náà ní ojú wa ò débẹ̀ but a tún ń gbọ́ pé wọ́n sọ nǹkan pé aircraft yẹn pé Portugal ló ń lọ so wọ́n dẹ̀ ní àwọn Burkina Faso pé wọ́n pe Portugal wọ́n béèrè fún àwọn Portugal dẹ̀ deny nǹkan pé kì í ṣọ̀dọ̀ wọn kọ́ àwọn àti Nàìjíríà ò jọ ní ẹni agreement pé kírú such thing wá sí ọ̀dọ̀ wọn so mo fẹ́ kọ́ wọn dádì bá wa tàn mọ́lẹ̀ síbẹ̀ pé ṣé lóòótọ́ ni àbí. òun náà ni mo fi sọ pé it's very hard for me ṣé wọn pé agbọ́ yìí let me even give you an example. Ní àná I belong in a very large platform kan tó jẹ́ pé gbogbo Nigerians ló máa wà ńbẹ̀ àtàwọn Ìgbò àti Fúlàní àtàwùsá àti gbogbo wọn bẹ́ẹ̀ láti máa ń fojú kínní kóra wọn. So ọ̀rọ̀ ti Òṣogbo mo rí fídíò kan tán ní ti ọ̀rọ̀ ilé tí Jíyèyé Dára kọ́ sọ pé àwọn ọmọ gbogbo fi ṣe example ni o pé àwọn ọmọ Ọ̀ṣun àwọn ọmọ kéékèèké yẹn wọ́n mú fúláàgì Palestine dání tán jù ú tán. Bẹ́ẹ̀ni mo fi. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ti sọ nípa Rashidi Ìwó àti Mufti Ìwó yìí àti gbogbo nǹkan tèmi mọ̀ tá a ti gbọ́ pé wọ́n ń ṣe mo bá jù ú sí sáàárín wọn pé ẹ gbọ́ kí ló ń ṣẹlẹ̀ kò tí ì débẹ̀ tán ọmọ Yorùbá tó kọ́kọ́ dá mi lóhùn pé ẹni tó ju kinní yẹn síbẹ̀ illiterate ni. wà á rọ̀ pé ṣé èmi àbí nǹkan wà ní no kì í ṣe ẹ̀yin làwọn sọ pé ẹni tó ṣe Ìgbò lọmọbìnrin tó ṣe kinní yẹn pé ẹ wá wò ó ní fídíò tí mo rí. So I wanted to find out pé ṣé òótọ́ ni irú wọ̀nyí ṣe because sometimes when you hear some of these things lórí. Ó tọ́jú ṣẹlẹ̀ sá. Pé ṣé nǹkan tọmọbìnrin yìí sọ ṣé òótọ́ ni nǹkan tèmi fẹ́ find out nìyẹn. But what I'm saying is that some of these things you just hear it. The only way you can confirm ni pé tó bá bá gọ́ọ̀mẹ̀ntì àbí tó bá ṣe release tí gọ́ọ̀mẹ̀ntì Burkina Faso bá ṣe official press release then wàá wò pé ọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì lè ti wá. But right now èèyàn kankan máa sọ pé a gbọ́ pé tí wọ́n bá dẹ̀ wá ṣe tó bá wá act on that you are likely to be off the mark a little bit. But it's in the best interest of Burkina Faso to find out what the mission was, especially with the strained relationship between the president and the Burkina Faso and Nigeria via the president of Nigeria when president of Nigeria was the chairman of ECOWAS. The bad blood is still there. They are still suspicious. They still have to guide their revolution. But at the same time, èmi ò rí nǹkan tán máa execute àwọn ẹ̀ fún. Wọ́n lè try wọn kan jẹ́ẹ̀lì wọn kí Nigeria negotiate later. But this is the time for Nigeria now to go into high wire diplomacy to get his plane and everything back. Kan dẹ̀ assure àwọn people yẹn pé they won't do it. But Daddy, there is more to that. There is a video here. Ẹ jẹ́ kí n play video yẹn. Màá wá lọ wá video President Traoré of Burkina Faso tó ti address àwọn. Involving the Nigerian military and Burkina Faso. And now we have Portugal getting dragged into the conversation. So sit tight, make sure you like this video, and subscribe if you haven't already. Because what you're about to hear is definitely a twist in the whole narrative. So here's what went down. It all started when a Nigerian military aircraft made an emergency landing in Burkina Faso after allegedly crossing into their airspace without permission. The Burkinabe authorities decided to ground the aircraft, and the Nigerian military personnel on board were held. Of course, this caught the attention of many people, especially since these kinds of situations between countries don't happen often. The Nigerian government then came out and made a statement to explain what happened. They claimed that the aircraft was actually headed to Portugal. The Nigerian government stated that the aircraft had made an unauthorized crossing into Burkina Faso's airspace, but that it was supposed to be on its way to Portugal, presumably for some diplomatic or technical mission. They said it was just a mistake in navigation, and it wasn't anything sinister. Naturally, when the story came out, a lot of people assumed the Nigerian government was telling the truth. After all,
Why would they lie about something like that? But hold on, here comes the twist. Portugal has now officially denied the Nigerian government's claim. They have come out and said there was no planned visit, no request, and no knowledge of any Nigerian aircraft coming to Portugal. That's right. Portugal straight up exposed what seems to be a lie by the Nigerian government. Portugal made it clear that the Nigerian military plane was not headed to Portugal at all. There's no record of any such mission or diplomatic request. Now, this is where it gets interesting, because here we are with two versions of the story. On one hand, we have the Nigerian government saying the plane was simply on its way to Portugal. And on the other hand, we have Portugal saying, not true, we didn't know anything about it. So, what does this mean for the Nigerian government? Well, it's a major embarrassment, to say the least. The initial statement made by Nigeria was clearly false, and now Portugal is calling them out. This leaves a lot of questions in the air. Was the plane really just lost? Or was there something more going on that the Nigerian government didn't want to reveal? The Burkina Faso incident itself is already a big deal, but the fact that the Nigerian government tried to cover it up by blaming Portugal just adds a whole new layer of drama. And this isn't just some small misunderstanding. The fact that a foreign country is calling out another government for spreading misinformation raises serious questions about transparency and accountability in international relations. Now, you might be wondering, why would the Nigerian government lie about something like this? Well, that's the million-dollar question, right? There are a few possibilities here. One is that the government might have been trying to protect the military's reputation by making it seem like the flight was part of an official mission. Maybe they didn't want to admit that their aircraft made a mistake by crossing into Burkina Faso's airspace. Or maybe there's more to the story that we're not being told yet. We can only speculate for now. But regardless of the reasoning behind it, this situation paints a bad picture for the Nigerian government. Lying about something like this not only damages their credibility but also puts them in an awkward position with Burkina Faso, which is already not the easiest country for Nigeria to have positive relations with. And now, to make matters worse, they've dragged Portugal into the mess. And here's where it gets even more interesting. If you look at the bigger picture, this incident isn't just about a military aircraft or Burkina Faso. It's a reminder of how easily misinformation can spread, especially when it comes from an official source. When a government speaks, people trust that information. But in this case, we saw how that trust can be broken when the facts don't add up. It is so because gẹ́gẹ́ bí brother mi ṣe sọ lórí TikTok, Portugal ti sọ wípé àwọn ò ní kò tiẹ̀ sí àjọsọ àbí any agreement or meeting or whatsoever tó lè involve pé bẹ́ẹ̀ àwọn expect any military or whatsoever from Nigeria. Ìgbà tó rí bẹ́ẹ̀, kí ló dé tí Nigeria government kọ́kọ́ sọ wípé Portugal ni wọ́n head to nígbà tó mọ̀ pé kò ń ṣe Portugal? The lies alone is something terrible. That is one of the things we are worried about, Daddy. If Nigeria government can lie with something so terrible, I mean, we are scared. More because the way tí Nigeria ṣe rí sí afẹ́mọ̀ kó má become a battleground. America wọ́n interest nínú Nigeria. Britico àwọn gan rèé wọ́n fún lọ́rùn pa. France báyìí wọ́n tún náà gbé wọn bọ̀ àwọn náà máa manage tax àyìmádébẹ̀ yẹn náà Daddy mo máa lò yín díẹ̀ lé ní o. So, well, surely there are things, I mean, from experience, the truth is between all the things. I'm sorry. Sure, yeah, these are countries. No, Nigeria, tó bá tẹ̀jú òótọ́ ní Nigeria first spy. Okay. Ṣé wọ́n máa wá sọ fún wọn pé yes, I'm a first spy ni o. Èwo ló tún rí tó sọ pé okay o. Èèyàn kan ló kọ níbi TikTok bí ó ní Yèyé Dára Baba Jagaban has sent sorry message to the Burkina Faso Traoré. That's okay. I mean, that's what I'm saying. Look, Sherry, I know that now everybody wants to ṣé wọn pé mo máa ń sọ fún ẹ ńgbà míì pé Dára ìwọ tó bá ti ṣe show bá dádì wàá fi ránṣẹ́ síbi tí mo bá ti rí tí mo bá fẹ́ rí láàmú dúró sórí gbogbo àwọn you have to be very careful ńgbà míì. Yes, sir. Because bẹ́ẹ̀ni yẹn ṣe ń sọ̀rọ̀ mò ń note àwọn gangan tó ń sọ.
that are not naturally like that. Plainly, especially military planes, only especially in Sahel, is very navigation error. I'm not justifying it for Nigeria. When they force the plane down, and I will do this, one of the questions I will ask àwọn Burkina Faso, what gives them, ṣé wọ́n rí evidence nínú plane because wọ́n ṣàṣẹ, ṣé wọ́n rí evidence pé wọ́n rí equipment tán fi ń ṣe reconnaissance lórí ẹ̀, ṣé wọ́n rí information kan tán ti gather. There are so many things that can go wrong. So yeah, now the problem táwọn èèyàn ń fà fún Tinubu nìyí. Tinubu is too close to Macron. Yes. Now, the opposition will want to, they will want to win. I'm not defending anybody. You should know that. But I know. anytime I'm doing things, I do a dispassionate analysis. And the analysis, as I see, the opposition is looking at it. Pẹ̀lú bí bọ̀bọ̀ yìí ṣe ń lọ tó ń kìsì ìyàwó ẹ̀ ní támákì tó ń ṣe gbogbo yẹn tó jẹ́ the first guinea by France ló ń lọ. Ó lè jẹ́ France ló ránṣẹ́ kó lọ ṣe kinní wá. That alone, that optics alone, òun làwọn wọ̀nyẹn ń weave story fún. America ń lie all the time. Tán bá straight sí any other territory, wọ́n ní error ni. Same thing with Russia. Russia náà tán bá rí plane wọn wá deny ẹ̀. In fact, they will send plane unmarked planes tó yẹ pé ó ní deniability. That is another reason why tí mo ṣe believe pé everybody ṣe ń wà worried is when we think about the relationship between the Macron and President Tinubu, kò kan àwa Nigerians. Dẹ̀ lè sọ wípé kí president máa ní relationship with whosoever tó bá please with. But tá bá wo situation on ground, a rí wípé àwọn francophone yẹn gbogbo àwọn Sahel country wọ́n try láti gba independent wọn with full force. I've said that, yes. And we should back them. Yes, and ademo wípé France kò find it easy rárá. Ó affect the country yẹn gan ni economy wọn and so many other things. So see Macron and Baba Tinubu like 5 and 6. Ọ̀rẹ́ ọ̀tá mi bí Yorùbá ti máa sọ dádì, ọ̀tá mi ni. Nígbà tí Macron àti Burkina Faso wọ́n jọ wà ní wọ́ntì Niger Mali wọ́n sí in good time. Tí Nigeria president àti ọ̀tá wọn tó dẹ̀ jọ wà in best accord. Ó bá já wa náà, ó yẹ ká rò lẹ́ẹ̀mejì. Of course, I mean, yes, that's another. You should be vigilant. That's all the it is for kí lorúkọ máa yẹn tó wà ní Burkina Faso. Traoré should be vigilant. Nobody is faulting. I'm not faulting him. He must be vigilant. He's working for his country now. And Tinubu, he is or should be working for Nigeria. Now, regardless of the closeness between him and Macron, he should not even use that. Because another African country, in favor of France, he will be in our trouble. And he should be in our trouble. You understand? Àwa gan ló yẹ kó pariwo síta pé wow, ṣó o fẹ́ tà wá fún France ni. Those are things. That's why we have to be vigilant. But in nǹkan tèmi ń sọ ó yàtọ̀ sí. I want you to get me clearly pé what Tinubu is doing, ẹ jẹ́ ká watch ẹ̀. Ká wo nǹkan tó ń ṣe tí òótọ́ ló spy fáwọn. We cannot say yes or no as of now. But I'd like to question this your close tie with one of the representative of an imperial nation. I hope you are not going to do that, against our brothers and sisters in Burkina Faso, in Niger Republic, and all the other places. Even the intervention in Benin is on behalf of France. So if
òun náà yẹ kó mọ̀ yẹn wípé o ò lè jẹ yẹn gún o tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, because every African should be on board to liberate every inch of our district. Láti 1960s láti fight against African pé kán tiẹ̀ ní kán ní base ní ọ̀dọ̀ wa kán ní gbogbo ẹ̀. So we cannot 65 years later now ká lọ kórìíṣẹ́ abẹ́ France. It's not possible. And every right-thinking Nigerian should be opposed to it. Because, Daddy, àwọn reason tí gbogbo wa ṣe wà worried àti game tí bàbá Tinubu play. We really want President Bola Ahmed Tinubu. Wọ́n ti flag wa o, wọ́n ti bínú lórí TikTok. Oh. Kí náà tẹ̀ ń pè ní flag tó máa ń pawó? Wọ́n máa ń gbá wọlé ni, wọ́n á máa report ẹ̀ pé program yẹn ò wà okay, wọ́n á máa turn it down, wọ́n á máa turn it down. Àwọn wo ló ṣe yẹn? Àwọn akọ́bí náà ni. Ó ga o. Ẹ bá wa tẹ love o, mò ń bọ̀ Daddy. Ẹ jẹ́ ò bẹ́ẹ̀. Oh God. Ẹ bá wa tẹ love, ẹ bá wa tẹ love, ẹ bá wa tẹ anything tẹ ebù ń bẹ, ẹ gbọ́wọ́ lè pa síbẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá wa double tap o, ẹ double tap please. Kí ni mo fẹ́ ṣe lálàyé lẹ́ẹ̀kan ni wípé Daddy, nǹkan tó fẹ́ ṣe náà nìyẹn kí n wà distracted. Àwọn ò sí. Mo ń bọ̀, mo padà bọ̀. Nǹkan tí mo fẹ́ ṣe lálàyé tá fi wà worried gogo Daddy ni wípé there are so many circumstances tó rọ̀gbà yìí kìíní wa, and we realize that President Bola Ahmed Tinubu is playing games with Nigerians' life. Okay. It shouldn't be, sir. Kí ni mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé bí mo ṣe àlàyé láàrin relationship wọn pẹ̀lú President Macron bó ṣe ń lọ kò síbi tó gbà kan Nigerian citizen. But being the fact wípé wọ́n jẹ́ president kò yẹ kí wọ́n jẹ́ kí wọ́n involve relationship yẹn sí inú ọ̀rọ̀ Nigeria. Now, this is the same president tó jẹ́ wípé terrorist ti hijack Nigeria. Tó dẹ̀ ń ti àwa ọmọ Nàìjíríà, àwa Yorùbá ń tì wá lójú. Because the way tí àwọn terrorists yẹn tí wọ́n ṣe ń ṣe nínú ìjọba bàbá Tinubu, ìgbà tí Buhari wà ń bẹ̀ gan wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn. Bí ìgbà tí wọ́n ń tà wọ́n láyà ni wípé what can you do? Ó ń bí wa nínú àwa ọmọ Yorùbá láìkẹ́, ìyẹn ìkíní. Ìkejì, bàbá Tinubu gbogbo wa là ń pariwo wípé you have all what it takes láti face àwọn people tẹ́ ẹ bá tẹ̀ lè eradicate wọn, at least bring it down. Kí àlàáfíà kí ọkàn àwọn èèyàn kan lè ní ìfọkànbalẹ̀ pé wọ́n fẹ́ travel láti ibìkan síbòmíì. Ṣé gbogbo èèyàn ló máa lówó flight ní nísìn nígbà tó jọ̀nà ò ṣe rìn mọ́? Ìyẹn wà bẹ́ẹ̀. Bàbá ò rí ṣe. President Trump wá sọ wípé nígbà tí igbe yìí pọ̀ jù, ó wá fi message ránṣẹ́ láti Amẹ́ríkà pé tí President Bola Ahmed Tinubu àwọn fún ní time short period kó sit tight kó fèsì kó kọ́ọ̀bù ọ̀rọ̀ terrorism, most especially ní northern part of Nigeria is going out of hand. Ipe tí wọ́n bá ṣe o tó rí ìkọ́ṣe sí àwọn ń bọ̀ láti wá fèsì àwọn terrorists. Everybody fọ́ka gbogbo social media dàrú. Ibi táwa kan ti sọ pé bàbá Tinubu ò ní lè ṣe. Ẹ máa bọ̀ President Trump. Ibẹ̀ ló majority ti sọ pé no, tí Trump bá wá, the story is not going to remain the same again o. You give them one finger, they take the whole body ni o. Solid minerals wa no kù tán dẹ̀ máa wà, wọ́n máa dé gbé kíní military base wọn. Ibi tán bá dẹ̀ ti gbé sí, wọn ò ní kúrò ńbẹ̀ mọ́. Gbogbo kíní yẹn ń lọ. Amidst all this thing going on, la gbọ́ wípé wọ́n plan wọ́n fẹ́ hijack ìjọba ní Kútọ́nù. Ká tó díjú ká tó là. Nigeria military, everybody want to débẹ̀, fighter jet, everything. Want to restore peace back síbẹ̀. And Nigerians are beginning to wonder, ṣé bàbá Tinubu ń play game pẹ̀lú life Nigerian citizen ni? Lẹ́nu ìṣẹ́jú bíi bẹ́ẹ̀ kan àti bíbẹ̀ yẹn ti lọ. Gbogbo irinṣẹ́ tẹ́ kó lọ síbẹ̀ yẹn. Does that mean wọ́n lè use the same thing against the terrorists in Nigeria, sir? My boy, it's not that easy. That I will explain to you. Àwọn terrorists yẹn, they are Nigerians. Tán bá gbé fighter jet lọ, mo rí fídíò kan lánàá tán tí Nigeria military kó àwọn bíi wọ́n fẹ́ẹ̀ tó 500 to 1,000 nínú igbó kan tán láì wọ́n sí. You understand? Yes, Tán bá jẹ́ fighter plane náà fi wipe àwọn yẹn out. What will you think is going to happen? Gbogbo wa náà ló máa pariwo pé after all Nigerians ni wọ́n. I want you to be, we want
we want the government to deal with the terrorists, but at the same time, àwọn tó gbàjọba sójà ló gbàjọba. They are easily contained. Two planes lọ sí Benin Republic are contained làwọn yẹn. O lè lọ sí Sambisa Forest for instance, or kó lọ sí Borno, kó ju bọ́ǹbù sáárín gbogbo wọn. Pé kó pa wọ́n. It's not possible. They are your citizens. They are citizens of Nigeria. It's not possible. Surely terrorism is better. Carrot and stick, the military man, look, they will go there. One, they burn one indiscriminately because you will kill innocent people. Gbogbo àwọn tá à ń sọ yìí wọ́n ti ní àwọn tán kó síbẹ̀ tó jẹ́ pé àwọn tán terrorize, tán mú, tán kidnap. You can't just carpet back bomb them. Wàá pa ọmọdé, wàá pa àgbà, wàá pa obìnrin, wàá pa gbogbo àwọn tó wà níbẹ̀ tí òun ṣe terrorists that are there on their own distance. However, this is not to say that Nigerian military will give them the opportunity to go out and chase them wherever. But make sure I want to surrender, bring them home. Try jail. It's not easy. Like they against us. But when you become the president of the whole country, they become your citizen. I want to do something about America. Look at there's human rights violation. Jonathan wà ńbẹ̀. America ò fún wa ní plane, wọn ò fún wa ní afẹ́ rà ká sanwó. They didn't give it to us. Wọ́n ní a ní human rights violation. Because wọ́n ṣe ń treat àwọn bandits pé human rights wà ńbẹ̀. Ẹnu wọn iná ni wọ́n fi ń dín àkàrà tó ń dín pékeré. You see, the point is that I'm looking from Tinubu's perspective. Look, these are not foreigners. Ká ní àwọn ará ìlú míì ló wá tó ń dúró sínú forest, á lè bọ́ǹbù bẹ̀ ká sọ di ruin. But these terrorists are not Nigerian citizens, according to the number. How do you know that? Majority of all these terrorists, they are not from Nigeria. Why are they meeting? Why Magbo Toji Tojoga is a Nigerian. Àwọn tí wọ́n negotiate pẹ̀lú, they are Nigerians. They may have some elements within them. Kì í ṣe ní láti ń pariwo tó bá jọ dé election. Àwọn tó wá láti Nigeria Republic kan ju gbogbo àwọn tó wà ní Guinea. All right, Daddy. Ẹ má bínú, ẹ jẹ́ ká pick call. Hello, ẹ kálẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá ṣètò, feel free to call in. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ wo ọ̀rọ̀ bí very short ni madam. Ẹ bó ṣe ni pé mo fẹ́ kí àwọn bàbá wa mọ̀ pé they are not Nigerians. Kò yẹ nígbà. Ṣé rí àwọn kan ṣe owó ní Nàìjíríà? Tí ó bá di ọ̀la ẹran yẹn lọ síbi tó ti ń ṣe àwọn tó ń ṣe owó yẹn dà all Niger Republic. Kò sí ọ̀kan tó jọ ọmọ Haúsá nínú wọn. Ọmọ Haúsá òun ṣiṣẹ́. Ọmọ Haúsá nǹkan tó máa ń ṣe ní àgbẹ̀. Niger ni gbogbo sábàlúmọ́ ni wọ́n, gbogbo àwọn tó ń ṣe owó Nàìjíríà. Ṣé gbogbo àwọn tó wá yẹn, they are not Nigerians. Because mi gbé bẹ́ẹ̀ mú gbédè wọn ni. So threat ta ni pé àwọn ò lè differentiate the Fulani and the Hausas. Threat ta ni nìyẹn torí religion tó ń ṣe. Àfi àwọn kọ̀ọ̀kan tá a bá ti gbé ń bẹ̀ la mọ̀ pé eléyìí oṣù ọmọ Nàìjíríà eléyìí ọmọ báyìí ni. But àwọn bàbá wo lè mọ̀, people Tinubu himself àti bẹ́ẹ̀ kò lè mọ̀. So ṣé ká bàbá lọ mọ̀ pé they are not strangers. They are strangers, 100% strangers. Mo lè prove it anyway. The way ta lè fi ṣe. Ìgbà tí mo wà ní ẹjọ́sá ìgbà tẹ́mi wà ní Mali, Abdulsalam kó wá sí Mali nígbà yẹn tó wá kó àwọn èèyàn láti Gao, this is not. Àwọn náà lò fún àwọn Jonathan nígbà yẹn. Kò yẹ dáàdi. So pé bá àwọn ṣàlejò yẹn, wọ́n lọ kó wọn láti ta ni. Because èyí mo ṣe báyàwó mi sọ̀rọ̀ tó gbé fóònù fún kan, wọn ò gbọ́ Haúsá. Kò yẹ àwọn tó ń ṣe security lọ́dọ̀ wa, wọn ò ń ṣọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ ta ni nìyẹn. Ìkọ́ bí dàpé wọ́n ń kírun, gbogbo wọn ń gbárí mọ́lẹ̀, kò jẹ́ ká mú yàtọ̀ láàrin wọn. Anybody tó wájú láti north tí o bá àdúgbò they are northerners. Sori ó pẹ́ tá a ti mọ̀ yẹn láti mọ̀ kó sọ yìí. Ọmọ Haúsá kò sọ ọmọ Haúsá tó jẹ́ kí ìgbọ́nlé ni they are all Fulani. Kò yẹ ní mà. So wípé bóyá àwọn ṣàlejò yẹn àlejò ni wọ́n tọ́ lọ kó wọn láti ta.
mi ò ní àlejò wà láàrin wọn ní kankan là ń sọ yìí. What I'm saying máa gbọ́ ní what I'm saying ni pé tó bá gbá wọn mú máa gbọ́ ní sùúrù jẹ́ ká gbọ́ra wáyé. Tẹ́ bá wà Nàìjíríà, tẹ́ bá wà military wa, the color of the northerners, which is the Hausas, color wọn yàtọ̀ sí ọmọ Guinea Bissau, color yàtọ̀ sí ọmọ Guinea Conakry. Color wọn yàtọ̀ sí Senegal, color yàtọ̀ sí ti Mali, dúdú wọn yàtọ̀ síra wọn. Kò ṣe kankan náà, a lè dúdú bọ̀ dúdú wọn yàtọ̀ síra wọn, but ẹni tó bá ti gbé bẹ́ẹ̀ ló lè differentiate wọn. Àwọn ò lè differentiate wọn tó gbà àwọn ò mọ̀ wọn. Àpapọ̀ kọ́tà ti gbé bẹ́ẹ̀ láàmú gbà eléyìí oṣù kan Nàìjíríà ilé ọmọ báyìí. Gbogbo àwọn tó ń ṣe owó mo prove fún gbogbo àwọn tó ń ṣe owó lẹ́kọ̀ọ́ àti ní Bristol ni o àti lẹ́nuwẹ̀ àti Kẹjà ni o, they are all Niger Republic. Gbogbo olóòdè ní ID card. Mo sì dé láti October mo dé láti Nàìjíríà. Mo sì bá kan jà lórí kiri yẹn. Ìwọ kò gbogbo gbédè wọn. Ṣẹ́gẹ̀t. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣé rí pípín òun ní solution bàbá mi? Wọ́n bá ní 1 million president Nàìjíríà. Nàìjíríà ò lè ní solution. Pípín solution láti àmà differentiate who is a Yorùbá man, the who is an Igbo man. But pé báyà ẹ jẹ́ president kan máa wà bẹ́ẹ̀ ó máa pa wọ́n máa change kan kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Nobody can do Nigeria until division. Ẹ ṣe máa kó tó ma. God bless you, sir. Ẹ̀yin tèmi ló ṣe ẹ fẹ́ dá sí ni àbí kí afáwọn ènìyàn. Kí lẹ fẹ́ kí n dá sí? Ó ti sọ conclusion tiẹ̀. Ẹ jẹ́ ká dá sí ẹ̀yin tèmi lórí TikTok ẹ kálẹ̀. Ṣé ẹ fẹ́ dá sí? Ó yá ṣe fẹ́ dá sí? Ṣe fẹ́ dá sí? Yeah. So mo lórí nǹkan tí brother tó sọ̀rọ̀ yẹn sọ. Ìgbà tí kinní náà lóòótọ́ Buhari tó ṣaláìsí yẹn òun náà lọ kọ́ àwọn èèyàn wa. Dádì lóòótọ́ bàbá wa ní so ẹ mọ̀ jù wá lọ ní gbogbo nǹkan. But nǹkan tèmi kàn fẹ́ sọ ní nǹkan pé torí mo gbọ́ díẹ̀ nípa ẹ̀ngbà yẹn due to àwọn tó súnmọ́ àwọn arábí yẹn. Nígbà tí Buhari fẹ́ contest ó dìdí lọ sọ́dọ̀ àwọn arábí yẹn ó lọ kó wọn wá ni. Arrangement ní pé kán wá tẹ̀ka fóun. Nínú àtúntò tó ti jẹ́ ń kọ́ pé wọ́n sọ Haúsá wọ́n sọ gbogbo ẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí brother yẹn sọ ọ̀yìn tó bá ó dàbí ìlú táà náà wà ní ẹ̀yìn tó bá ti wà nílùú tó jẹ́ pé language barrier ìwọ tó bá wà nílùú yẹn tó bá gbédè ìlú yẹn ó máa mọ̀ bóyá eléyìí for example bóyá ẹ wà ní Germany sí ó máa mọ̀ bóyá eléyìí Italy lélẹ́yìí ti wá Spain lélẹ́yìí ti wá ẹ máa mọ̀ bí brother yẹn ṣe sọ so gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ wọ́n wá kó wọn wá ń pé kán wá tẹ̀ka ni but arrangement ní ń kọ́ pé tẹ̀ka kẹ́ padà kóhun dẹ̀ fún yín lówó ṣùgbọ́n ńgbà tí ò wọlé kò rówó sọ fún àwọn ará bí yẹn gbogbo gba yẹn àwọn ará bí yẹn dẹ̀ ti fọ́n síta wọ́n ti fọ́n sí gbòòrò because inú gbóló káàbọ̀ wọn sí tẹ́lẹ̀ wọ́n ti fọ́n sí gbòòrò wọ́n ti ń bá àwọn Haúsá yẹn ṣèdè wọ́n ti rí nǹkan pé àwọn náà ti ń rí owó díẹ̀díẹ̀ wọ́n ìbẹ̀rẹ̀ sí ní pera wọn wálé ẹyọ kọ̀ọ̀kan ẹ mọ̀ dìwé bá àwọn Haúsá àwọn Nìjẹ́ yẹn ṣe máa ń ṣe nà wọ́n lè fẹ́ sí 1 million miles. Àwọn tó ń da màálù láti so gbogbo wọn bọ́ ṣe accumulate nìyẹn tó accumulate tó wá di nǹkan pé wọ́n fọ̀ sí pé wọ́n ń gbéyàn tó má dẹ̀ gbéyàn náà tó dẹ̀ máa gbowó owó yẹn náà tó máa fi ra weapon òun ló fi dàbẹ́ ní nǹkan pé gbogbo wọn wá tàdé are using what's that call it? AK-47. AK-47 so òun ní sà kì í ṣe gbogbo wọn èyí tó pọ̀ jù nù wọn 80% nù wọn àti Mali nǹkan kan ẹsẹ̀ àwọn ìlú neighboring country yẹn náà ti wá sà. Àmọ̀ yẹn jẹ́ kí n dá sí nǹkan tó ń sọ nǹkan kan là ń sọ yìí you see tó o bá wo nǹkan tí mò ń sọ kì í ṣe pé wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kó wọn wá ni o àwọn fídíòsì kan wà tó jẹ́ pé kì í ṣe fídíòsì gbogbo ìgbà tó ń dìbò tẹ́lẹ̀ wọ́n máa ń kó as young as 6 years wọ́n máa ti ní voting card tó máa distribute fún wọn tó máa fún wọn tí gbogbo wọn máa line bá gbogbo ẹ̀ là ń rí a mọ̀ wípé kì í ṣe mọ̀ they have a problem nígbà tá a kọ́ bẹ̀rẹ̀ independent àpọ̀jù wọn ní south video wọn rig election wọ́n dẹ̀ mọ̀ wípé yes wọ́n rig census yẹn wọ́n dẹ̀ mọ̀ wípé yes lóòótọ́ àpọ̀jù wọn because ìbò tán dì the first ìbò tó bá wo population
but láti gbà yẹn náà ti ń compensate by bringing them in. Even up to the gbà tí Buhari wà ń bẹ̀ yìí, wọ́n máa mo sọ kinní kan lórí show dára yìí mi mọ̀ bóyá the last time or the previous time. Mo ní ilẹ̀ Yorùbá nìkan náà ti ń di ìbò. Tán bá máa yíbò, wọ́n wá lè gbé kúrò lọ́dọ̀ wa o, but kán lè ṣe, but a máa ń dìbò yẹn physically torí à á ṣe accreditation, wàá rórúkọ ẹ̀ ń bẹ̀, wàá forúkọ. A pọ̀ ju àwọn tó ń dìbò nílẹ̀ wa because àwọn míì ò tiẹ̀ kí ń bọ́dà àti lọ, wọn ò tiẹ̀ register, so wọn ò ní yọjú. But nílẹ̀ Igbo, àwọn tó ń ṣe election monitoring àbí kí náà ń pè wọ́n, àwọn gan ló ń dìbò, ìka kan yẹn náà máa fi tẹ́bá àwọn fídíò tá à ń rí. Tẹ́bá dọ́dọ̀ wọn ní north, wọ́n máa lá àwọn ọmọ underage yẹn, wọ́n ti ní voting card tó tẹ́lẹ̀, wọ́n á kàn pín fún wọn, wọ́n kàn máa lọ, wọn ò béèrè nǹkan kan lọ́wọ́, wọ́n kàn máa fọwọ́ wọn tẹ, wọ́n máa kúrò mẹ́. So those things la mọ̀. But what I'm saying is pé as somebody who is the president of the country, kàn lè dé kó carpet bomb àwọn èèyàn. International community will be out there, even Nigeria gan máa burn. So ọgbọ́n ló lè fi ṣe é. Tó bá fẹ́ mú wọn, tó bá yìnbọn sí yín, the soldiers are allowed to fire back and kill them. But kì í ṣe pé kó dúró sókè kó kàn gbọ́ pé kó round wọn kó round ibi tó wà kó ní 5,000 people ló wà ńbẹ̀ kó wọ́n ti pa wọ́n. We will have a problem. So that means nǹkan tí ẹ sọ ń sìn ni pé terrorism is going to be a thing that will linger forever in Nigeria. No, that's not what I'm saying. What I'm saying is that the way to do it is not to stay abroad and bomb a whole lot of people. The soldiers will have to engage them to capture. Ṣé bí òun ni mò ń sọ pé lánàá? Mo play video kan last time tẹ wá tí wọ́n capture àwọn sójà wa tí wọ́n kọ́wọ́ wọn sẹ́yìn báyìí. Ó dẹ̀ pé mo ti jí. Yes. Àwọn sójà this time around they won't wait until tán bá ṣe yẹn fún wọn. Kí ló wá fẹ́ kán ṣe? Kán bomb wọn látòkè. It's not possible. No, lè sọ iṣẹ́ wọn fún wọn, Daddy. Look, what I'm telling you is what I'm saying. Hold on, Magbo, hold on. Nǹkan táwọn èèyàn sọ ni pé àwọn wọ̀nyí Niger Republic náà ti wá, kíní kan náà ti wá, Futajalo náà ti wá, wọn ń ṣara wa, terrorists ní gbogbo wọn. Mo dẹ̀ ń sọ fún yín pé you cannot differentiate between ẹni tó wá láti Niger Republic by staying up there. Pé mo rántí fídíò tí mo rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà. 3 or 4 people náà ní tán kidnap. They are Ekiti people. Lára wa tó ń sọ̀rọ̀ náà. Ǹjẹ́ káwọn ẹ̀ wà ń bẹ̀ ká ní kíní kan pa áwọn dànù pé Futajalo náà ti wá. A lot of this thing has to be sorted out. Tán bá mú wọn, tán round wọn, tán bá yìnbọn. That's how soldiers around the world, bọ́n ṣe ń ṣe nìyẹn. Àtọlọ́pàá tó bá fẹ́ arrest èèyàn, tó bá kọjú ìbọn sí ẹ wá padà nù. Torí ò ní jẹ́ kán pa ẹ́. But o lè rẹ́ni tó ń lọ tó ń sá lọ kó dẹ̀ yìnbọn sí látẹ̀yìn. Kò nítorí pé terrorist ni. Irú eléyìí tó ọ̀gá wa nílẹ̀ Amẹ́ríkà ń ṣe ń sìn, tó bá jáde tó bá kúrò, tó ń pa àwọn kan lórí omi tó ní ṣe náà ń kó drug bọ̀ nílùú wa, àwọn èèyàn ti ń kùn pé tó bá jáde àwọn tó give order yẹn máa jẹ ńlẹ̀ sí. Because it's against international norms, it's against the country now. Ó ní láti arrest ẹni, but tó bá yìnbọn sí ẹ, tó bá gbé ìbọn dání tó ní kó gbé ìbọn ẹ lẹ̀ tó ṣe báyìí, ó lè padà. Okay, ká má fi yẹn ra gbogbo time. Gẹ́gẹ́ bí a tún máa padà sí orí ọ̀rọ̀ Macron, president France, àti bàbá Tinubu again. Because a gbọ́ wípé as from next year, January 26, wọ́n ní Macron ó ń bọ̀, òun ló máa wá bẹ̀rẹ̀ sí ní manage tax Nàìjíríà. Yorí nǹkan tó gba mi lẹ́rìí bó ṣe sọ yìí ó gba mi lẹ́rìí. No, Macron, France, there must be a firm coming. Kì í ṣe Macron ló ń bọ̀. Kò ṣe Macron but France kó lè yí àwọn èèyàn ni. Look, máa gbọ́, ó dàbí alphabet. Ẹ má bínú sá, ìdí tí mo ṣe sọ pé Macron, èmi sì believe and majority of Nigerians we have that belief pé it's still based on that relationship between Baba Tinubu and Macron.
Ni bàbá ṣe jẹ́ kó jẹ́ wípé àwọn France ló máa wá láti wá manage. Ṣé ó tọ́, ṣé ó wà speakable sir fún other country láti wá Western world láti wá manage tax kíni wà nínú Nigeria sir? My own concern. Is it safe? Are we safe? Are Nigeria safe? My concern is number one, ni pé tax information wa everything ìjọ tó ń bí ẹ, ibi tó ń gbé, iṣẹ́ tó ń ṣe, owó tó ń gbà, gbogbo ẹ̀ ló máa wà lórí database. It's not a foreign company ló yẹ kó máa ṣe. Mi ò gbọ́ bí tí foreign company ṣe ń gbé gbogbo nǹkan wọ̀nyẹn lé ọwọ́ kìíní. It's never done now. But àwọn nǹkan tó yẹ ká guide, you know, jealously nìyẹn. Even farm tá máa gbé, there are people, there are some of us in the country tó lè develop, tó lè ṣe tax tàbí gbogbo nǹkan. Kò sí nǹkan tá a fẹ́ ṣe ní tax tí àwọn èèyàn wa ò lè ṣe. All you need to do is a lot of learned people. Right. A lot of learned people. Gbogbo software gan, tá bá ra software gan láti abroad, which is never going to be from France. Tá bá rà, àwọn èèyàn wá láti debug ẹ̀, wọ́n rí pé there is no back end tán lè máa fi kó information wa. You see, data is very important. Those data, ó mean pé gbogbo more than 200 million people, data wà wà lọ́wọ́ France, and they can do anything with it. We have to be very careful. Maybe the same reason ni America fi fẹ́ náà fi sọ pé wọn ò fẹ́ kí ó jẹ́ China ló ní TikTok. So we cannot, and I don't think the government should allow a foreign company to have access to our data. It is very dangerous, Daddy, because everybody's information are going to be with the France people. Yeah. Which is not normal. Kò sí irú nǹkan tí wọ́n fẹ́ wá manage láti France nínú Nigeria tí kò sí ọmọ Nigerians both home and abroad tó lè ṣe. We have a lot of abroad now. Whatever they want to do, Igbo ni. They're intelligent people. Igbo ni Magbo. You see, this is part of the problem that is so. Koto Dubai. Government ò kàn kí ń dìde kó kàn announce pé àwọn kan náà máa gbé nǹkan báyìí fún, wọ́n máa advertise ẹ̀, wọ́n máa ṣe kíní ẹ̀ síta táwọn èèyàn bid fún. Tandem sọ nǹkan tán fẹ́ ṣe gan, àmọ́ kí a kàn ń gbọ́ pé wọ́n ń bọ̀ wá ṣe kíní tax, àmọ́ kí ló ń ṣe. Mo believe wípé by now ó yẹ kí Nigeria even house gbogbo wọn kan ti yarí. Because mọ̀ pé ẹ̀ ní sọ̀rọ̀. But nobody is talking. Bẹ́ẹ̀ni pé wọ́n understand nǹkan tọ́rọ̀ ta. Owó tí wọ́n máa yọ tax tán máa yọ lórí owó wọn nìkan náà wà after. Wọ́n wo ewu danger tó wà nípa information wọn. Everything about you is going to be pẹ̀lú àwọn France. Everything, all your data from A to Z, your family, everything. Ó máa wà pẹ̀lú France. Ẹ jọ̀ọ́ tó bá di ọjọ́ ọ̀la Daddy. Tọ́bárò tí President Tinubu àti Macron tọ́bárò pé relationship wọn is going to last forever. Tí Ọlọ́run wá sọ wípé ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún. Tí relationship àárín wọn kò bá sweet mọ́ bó ṣe rí nísìn. Tó bá wá lọ tó ń sọ kí ló fẹ́ ṣẹlẹ̀ sí àwọn data tó wà lọ́wọ́ wọn sá. Ẹ̀yin èèyàn mi lórí TikTok ṣe fẹ́ bá wa dá sí. Ẹ dá sí. Ẹ hàn mú ti ọ̀rọ̀ yẹn ò yé wa. Àfi Yorùbá nation yìí ní ó ti dá. Àárín yẹn lágbára. Yẹ ká tó gbọ́rọ̀ àwọn èèyàn. Point náà sọ, but nǹkan tí èmi kàn sọ náà ni pé ẹ̀rù yẹn ń ba èmi náà. Because France jẹ́ pé tí ò bá ṣe pé bóyá bá ṣe kóra wa sí ẹ̀yìn, tá wà nínú ẹ̀yìn ni, àwa head of France tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Our head of France tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń gbá yí àwọn bàbá wa, our head of France. So gbà tó dẹ̀ ti rí nǹkan pé àwọn ẹ̀dà náà ló tún jẹ́ kí Nàìjíríà tún máa àjò rẹ̀yìn ló tún wá di nǹkan pé France la tún máa mú sí kinní. Ṣé kò ń ṣe second slavery gan là ń lọ yìí báyìí? Òun kó irinṣẹ́ òun àbí òun kó company òun àbí òun kó everything òun sí Faransé.
ṣó fẹ́ máa fi wá máa gba pààrọ̀ ni àbí báwo. So mo go against nǹkan tó wà bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ àwọn brothers wa àwọn daddies wa àwọn sisters wa wà nílé tẹ́ pé wọ́n ní something upstairs tó yẹ pé wọ́n lè handle lẹ̀ fúnra wọn tí ò ní lọ pé ará àta ló máa bá wọ́n ní tí ò bá ní afọ́jú ò gbọ́dọ̀ mọ kò gbọ́dọ̀ àbí àlejò ò gbọ́dọ̀ mọ sàárè afọ́jú so yeah so nǹkan tẹ́mi gan sọ èmi gan go against ẹ o ẹ ṣe. God bless. Anyway, Daddy, mo fẹ́ pé a nílò yín púpọ̀ lẹ́ni 2 hours tún ti pé. Okay, you only do that. Daddy. I'm having more enjoy because some of this topic, you see, Arabiti kákíyèsí oògùn ni kì í ṣe orí tax nìkan. Ẹ wo gbogbo companies tó wà ní Nàìjíríà tó ń ṣe construction tó ń ṣe gbogbo most of them are foreign companies. It gets to a situation tó jẹ́ pé tí ìwọ àti Filipino lásán bá wọ ọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì ìbàjẹ́ local government ìbàjẹ́ state ìbàjẹ́ federal government ọmọ Philippine á gba contract kó tẹ̀ kàn tẹ̀ níwò ẹ́. Àtọ̀. Contract wọn tẹ̀ níwò ẹ́. I don't know who these people are working for. Àwọn tó àbí jẹ́ politicians. And the only thing I can tell ni pé ọmọ Philippines tán bá pe contract bá jẹ́ 10 billion ló bá ní kó pè ní 20 pé wàá tọ́jú 8 fún mi 8 billion fún mi lára kíní ẹ̀ wàá mú 2 pẹ̀lú tiẹ̀ wọ́n máa ní inú wọn máa dùn kò dẹ̀ ní sọ̀rọ̀ mọ́ á ṣe contract ẹ̀ á máa lọ ìlú ẹ̀ bẹ̀tẹ̀ ẹni tó jẹ́ ọmọ Nàìjíríà tó bá dé bóyá down the road á tú ẹ fún. That's the only thing I can understand. Even now láyé àtijọ́ gọ́ọ̀mẹ̀ntì máa advertise gbogbo kíní wọ̀nyí ni tó bá fẹ́ ṣe task kíní pé àwọn proposals all over the world there are Nigerians around the world tó lè ṣe gbogbo kíní wọ̀nyí tó jẹ́ pé níbi tán wà gan àwọn ló ń help America àti Germany àti gbogbo wọn wọ̀nyí tó ń ṣiṣẹ́ mbẹ̀. Kí ló dé ká jẹ́ ká fún wọn ní first of refusal táwọn bá wá yọjú àwa lè wò pé okay o kí la lè ṣe àwọn wọ̀nyí á dẹ̀ ní input pé ìbá díẹ̀ lẹ lè ṣe. You see àti take Nigerians won't talk oníkálukú àfixẹ́tẹ́ pé tèmi bá débẹ̀ bẹ́ẹ̀ mi náà máa lọ jí owó ni. So ẹ ṣe ẹgbẹ́ kásáré gbé kọ́lé ìbàdí ẹ ló kọ́là. Hello, ẹ kálẹ́ iye dára. Ẹ kálẹ́ Daddy ṣe rántí sísítà tó ń sọ̀rọ̀ yìí. Ó yẹ kẹ́tì rántí. Ẹ wà the stage yes mo rántí. Ẹ tún sọ mẹ́ta Daddy èmi mo pè ní last time nígbà tí. Mo mọ ohun yẹn yes. Ẹ pẹ̀lẹ́. So ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ sà. Firstly, nípa ọ̀rọ̀ France yẹn náà àwọn brother wa ti sọ nǹkan tó jẹ́ obviously kò yẹ kí àwọn people ìkàn jẹ́ káwọn ọmọ Yorùbá or Nigerians wọ́n jẹ́ ká look like a dummy. Àwọn leaders wa wọ́n portray wa bí ìgbà pé ní anything upstairs. Akẹ́jẹ́ máa wo àwọn ọmọ Yorùbá àti Igbo àti let's just say from those two tribes tó pọ̀ jù ní IT ní abroad. Thank God that abroad lẹ́wà sá. Àwọn non dominate most of this àwọn Mecca and all that. So for them to be introducing France kó máa ṣe nǹkan fún wa. Ó ti jẹ́ ká look bí ìgbà tẹ́ pé kò tiẹ̀ sí nǹkan kan tó kùn wá lórí wa. It's really embarrassing. And that is why kò ṣe embarrass àwọn èèyàn wa kó má ti rí passport wa. So yẹn lọ bẹ́ẹ̀ it's a shame. Ṣé irú nìkan tí mo tún fẹ́ sọ nípa ọ̀rọ̀ Daddy mo mọ̀ pé àwa Yorùbá aláìkí jẹ́jẹ́. Sometimes sùúrù ò kì í ṣe everything. Dára sọ̀rọ̀ kan lẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ àwọn terrorists wípé ẹni pé wọn kò lè dédé máa bomb kìíní. Wèrè náà fi ń wo wèrè o Daddy ẹjọ́ ẹ má bí pé mo kò wé o ọmọdé ni mí o. Ṣé rí àwọn terrorists yìí they cannot be trusted. Any terrorist ò bá jọmọ Yorùbá ni terrorist ò bá jẹ Hausa I don't care where you from they need to be dead period they need to be dead. Àmọ́ pé àkọlé dédé máa pa èèyàn anyhow because bí tí Nàìjíríà wà yìí Nigerian government ò care for their citizens they don't care. So yẹn lọ bẹ́ẹ̀ ṣé wàá ní kankan tí mo fẹ́ share tí mo fi pè ní alẹ́ tí mo fi pè àwa ọmọ Yorùbá mo fẹ́ ká tún pay attention Daddy ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí mo fẹ́ mu wá bí ọmọdé mi ni o. Ṣé rí Ọ̀ṣun state
kí ló ń pe bọ̀bọ̀ tí wọ́n sọ pé ó ń sọ̀rọ̀ jàtìjàtì bíi terrorist yìí kí ló ń pe ṣé mufti wo mufti dáàdì mo fẹ́ kẹ́ bá mi fi ọgbọ́n àgbàgbọ́rọ̀ tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni òye dára ṣe mọ̀ pé mufti ìwó yẹn àti ìwó fúnra rẹ̀ àti máa king yẹn àtàwọn Yorùbá ó ní professor kan I'm even disappointed gan pé Èkìtì ni professor yẹn ti wá mo ti gbàgbọ́ kan máa yẹn báyìí tó ṣàn sọ fún tó ṣàn pariwo ṣàríà lọ báyìí ṣé gbogbo àwọn pípù yìí wọ́n ń wá agbára mo jókòó lálẹ́ àná mo jókòó mo wò pé yàtọ̀ sí pé Islamic whatever yìí kí nìdí ibi tí ayé ń lọ yìí ibi tí gbogbo àgbáyé báyìí tó ti mọ̀ pé Islam is a scam I'm sorry o fẹ́yàn tó bá jẹ́ Muslim tó bá ń gbọ́ mi it's gbogbo nǹkan ayé wọn kọ́ máa destroy ni àwọn ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá tá jẹ́ Mùsùlùmí culture wa ò ní jẹ́ ká ṣe I was asking one of my friends tó jẹ́ ọmọ Yorùbá àjọ wọn bíbáyìí náà ni mo ní kílé tí ò ṣe gbébọn rí kó ṣe nǹkan tí Muhammed ṣe kó máa pa àwọn èèyàn torí Allah ó lóun ò lè ṣe mo ní do you know why ó ní kí ni ra mo ní bó ṣe jẹ́ medical doctor tó mọ reason the reason is because we are 80% of our culture ṣe rí àwọn Mùsùlùmí mọ́là they don't differentiate culture yàtọ̀ sí religion ṣe rí àwọn Arab culture fúnra wọn máa ń gbọ́ ọmọdé sùn ní is their culture gbogbo àwọn nǹkan tó ń ṣe tí Muhammed ṣe yẹn culture wọn ni ó wá gbé wọnú religion ṣé wàá rí àwọn ọmọ Yorùbá mi pé ní ọ̀dọ̀ wa ò lè bọ ọmọdé sùn gbogbo àwọn nǹkan tí ìmùkàn tí báyìí kò sọ ká má ṣe gan Yorùbá gan fúnra ẹ̀ ti pé tẹ́lẹ̀ ọmọlúwàbí wa so it's gonna be very difficult for a normal Yorùbá person tí àṣẹ pé bí wọ́n mix blood yẹn kó lóun fẹ́ máa pààyàn jihadist is not in our blood èèyàn tó bá ti ń pariwo jihadist nílẹ̀ Yorùbá ẹ fúnra sí kì í ṣọmọ ilẹ̀ Yorùbá ìyẹn lọ bẹ́ẹ̀ ṣẹ́rí àti máà ní ìwó yẹn ṣẹ́rí máà ìwó yẹn ó yẹ kán ti gbé tipẹ́tipẹ́ bí mo kàn ti dáńsì gọ́vnà yìí tó ń ṣe tó kàn ń jókòó kákákiri ó yẹ kán ti gbé máa ó yẹ kán ti jù ọba yìí because ẹ mọ̀ kán tí ọba yẹn fẹ́ ṣe nílẹ̀ Yorùbá mo fẹ́ ka tẹ́tí sí nǹkan tó ṣẹlẹ̀ sí kí lórúkọ ìlú yìí o tí àwọn Mùsùlùmí pọ̀ nílẹ̀ Yorùbá kí ló kó gẹ Kwara Àfọ̀njá ló tún fẹ́ repeat rẹ̀ Olúwo fẹ́ ó ń wá agbára nílẹ̀ Yorùbá Olúwo fẹ́ relevant and that man will do anything this is a man tó ń kó àwọn èèyàn wá láti Saudi Arabia bí ìlú ọ̀nà ti wá bọ̀bọ̀ mo fi ìwọ yìí this is a future terrorist nílẹ̀ Yorùbá àwọn ọmọ Yorùbá dẹ̀ ń jókòó adé ń wò ó yẹ kó ti lọ gbé tipẹ́tipẹ́ ní kìí ṣe pé kínní bàbá wa Ìgbòho kò sọ pé òun fẹ́ pààyàn ó kàn sọ pé ká kúrò ní Nàìjíríà ìwọ̀n kan tó fojú ẹ̀ rí so Nigeria fúnra rẹ̀ is a useless country Nigeria does not have a future wọn ò ní leader nothing Nigeria kàn wá as a country Nigeria is gone ẹni tó bá ṣe sọ̀rọ̀ Nigeria níbi tó dá dúró ìta ṣe sọ pé ẹ̀ẹ́dẹ́ ká ṣe kíkọ́ kò sí ọgbọ́n kan tẹ́ fẹ́ sọ Nigeria ò lè work and that's what I said the last time I called and I don't want to sound like I'm negative for the fact that ẹ̀ẹ́dẹ́ ká túnṣe báyìí àwọn kan wá láti ìlú kan àdá wọn mọ̀ àtàwọn tó kó wọnú àwọn Nàìjà àtàwọn tó kó Nàìjíríà we don't care kò lè wọ̀ ṣe eré àwọn tó ń wá gba nílẹ̀ Yorùbá gbogbo tó pariwo ṣàríà lọ yìí gbogbo tó fẹ́ kó ogun wá sílẹ̀ Yorùbá nìyẹn o gbogbo àwọn kí gbogbo àṣírí àwọn sọ̀tàn tó tú sọ̀tàn ti sẹ́ǹdì àwọn èèyàn kákàkiri nílẹ̀ Yorùbá kọ́ lọ́ máa gbé kó máa jẹ́ agbẹnusọ wọn ẹ má bínú pé Yorùbá mi ṣe pé kọ́ máa kó ọ̀rọ̀ sínú àwọn ọmọ Yorùbá ní different states and from Ondo state there was a man that ó fi láwà ní sórí báyìí from Ondo ó tún sọ èdè Ondo town tí mo ti wá ó ní láti ìgbà tí Ondo state ti wà ọ̀rọ̀ tí mo sọ during the time. pé wọn tí Muslim ò tí ì jẹ chairman or something. Thank you tó ní Ondo state kò sí permanent secretary tó jẹ́ Muslim rẹ̀ àwọn ọmọ Yorùbá ò ronú bẹ́ẹ̀ náà ọ̀rọ̀ tí mo sọ yìí àfi tí màá ìbá máa jáde lọ́la àgbọ̀ mí because Ondo state ò gba nonsense bí wọ́n sì lọ wọ́n ní ẹ̀ ní o because Ògún la máa pè fún àwọn people yìí they are looking for power Àfọ̀njá second ló ṣẹlẹ̀ yìí tí mo bá connect dots wọ́n wá agbára wọ́n fẹ́ ní Yorùbá mìtìmìtìmìtì àwọn náà fẹ́ máa sọ pé àwọn náà jẹ́yàn kan kọ́ máa gé apá èèyàn kọ́ máa ṣe kínní agbára ni Olúwo tí Olúwo tó bá lọ di throne Olúwo máa da ilẹ̀ Yorùbá rò agbábọ̀dé terrorist. Olúwo yes that man is ready. Òun àti mufti. ó ready àti rule ilẹ̀ Yorùbá is not èmi tẹ́lẹ̀ mo kàn máa wo Olúwo mo máa ń rẹ̀ táwọn Yorùbá ti ń bu èmi ò tiẹ̀ kí n kàn rẹ̀ fún mo kàn máa ń rẹ̀ as somebody that is not relevant but later mo wá wò báyìí pé kí ni reason tí máa ṣe ń ṣe báyìí
bó ṣe wà yẹn ó fẹ́ ta ìran ara ẹ̀dẹ̀ ló máa tà kí n ṣàwọn ọmọ Yorùbá already àti gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá bó ṣe wà yẹn gbogbo nǹkan tí bọ̀bọ̀ jàtìjàtì tẹ́lẹ̀ dàbí ẹnu dá Millitary tó ń sọ̀rọ̀ ní àná tó náà ti lọ gbé yẹn ó yẹ kó ti gbé ní for him to be saying that wọn ò lè gbé òun and all that wọn wá kó àwọn ọmọ wa ní ẹ̀jẹ̀ kan máa tàyàn and last day ẹ̀jẹ̀ má bínú pé ó ní nǹkan tí mo tún fẹ́ ṣe tiwa sí ó ní máa kan tó pè ẹ́ ní akéwò for gold I know that people are falling in love with him he's always saying the right thing but remember anytime tí màá bá ti sọ̀rọ̀ mo fẹ́ kẹ́ tẹ́tí ó máa ń sọ̀rọ̀ kan ó ní kí àwọn gọ́ọ̀mẹ̀ntì kí wọ́n jẹ́ ká máa gbé gan ẹ lọ bá mi wo gbogbo fídíò tó ti ṣe recently ṣàpọ̀ máa sọ̀rọ̀ bí èèyàn gidi àwa mùsùlùmí kò yẹ ká máa jà ó máa ń sọ nínú mẹ́sẹ̀jì wípé kí gọ́ọ̀mẹ̀ntì kan jẹ́ kí àwa ọmọ Nàìjíríà ká máa gbé ìbọn ṣe rí gbogbo pípò yìí tí wọ́n sọ ṣàríà lọ àtàwọn náà tó pe onímù àwọn kìíní don't you ever trust them they are looking for power they are looking for relevance they want to become wọ́n fẹ́ jẹ́ bàbá àṣàlẹ̀ ní ìmọ̀ mo ṣe fẹ́ sọ wọ́n fẹ́ di terror àwọn náà like wọ́n fẹ́ máa suck blood orí àwọn ló dẹ̀ máa gbé so ẹjọ́ anybody tó bá ti ń pè fún ṣàríà lọ àbí nonsense ṣàríà whatever ẹjọ́ kan máa gbé ilẹ̀ Yorùbá ò kì í ṣẹlẹ̀ Arab. And that is our Arab tó bá ti lọ anywhere in the world, even in the Western world, níbí báyìí, ní US níbí báyìí, you will see bàbá fẹ́ pa ọmọ, wọ́n á pè ní ọmọ king because ọmọ ò fẹ́ bàbá arúgbó nílùú wọn. Pedophiles ni wọ́n máa ń bọ́ ọmọdé sùn ní gbogbo adájẹmọ̀, culture wọn ni, ó dẹ̀ fi sínú religion wọn. So it's ó tako nǹkan táwọn ọmọ Yorùbá jẹ́, ẹni ò sọ pé anybody fi Islam sílẹ̀ o, ṣùgbọ́n anybody tó bá ti pè fún Sharia lọ àtọ̀ all these things, ẹ jẹ́ ká tẹ́tí gbọ́. And lastly, Baba King of Ọ̀yọ́ State Oyèyédára ṣe show kan recently àìní ni Oyèyédára sọ̀rọ̀ kan wọ́n ní ṣe Yorùbá ti fẹ́ ṣe fún wọn ṣe mo kàn máa sọ fún ọba yẹn ọba Ọ̀yọ́ and I'm not trying to be disrespectful ọba ń gbọ́ mi kọ́ bá mi play bí báyìí fún wọn you came all the way from Canada a learned person and all you are looking for ó ní ìbàjẹ́ bó ṣe máa bá ibi tó dé bó ṣe máa bàjẹ́ àbòsí máa ń ba nǹkan jẹ́ ni ìdí ni ẹ̀jẹ̀ pé ẹgbẹ́ kínní ẹ wá fẹ́ sọ pé ẹ̀ ń fìyàn kan jẹ olórí kínní kan bàbá Ọọ̀ni náà gbogbo kàn ṣe anyhow bó ṣe ń wù wọ́n tí àwọn ọmọ Yorùbá tí àbá lè gbà pé èèyàn báyìí ni leader wa then it's a shame it is a shame if èèyàn tó dá Ọ̀yọ́ lẹ̀ whatever ó sì pàpà padà lọ sí Ifẹ̀ ni gbogbo ká máa rojọ́ ká máa ti jẹ́ra lẹ́sẹ̀ yìí ní ìmọ̀ bí tó fẹ́ gbé wa lọ nǹkan tí mùsùlùmí àwọn jihadis bó ṣe máa wọ àárín Yorùbá lélẹ̀ kí ni supremacy ò lẹ́ ń ṣe ọba ogun ni gbogbo nǹkan ṣe àwọn aláìní ti jù wọ́n pa àwọn èèyàn lọ́ndà you can't do anything because you don't care kò sí nǹkan tó ti wọ nílẹ̀ Yorùbá it's all about money ní tìjú ní integrity nothing àwọn bá fẹ́ kọ́ máa sunkún pẹ́ẹ́pẹ́ tilẹ̀kùn mọ́ra wọn lórí ẹ má bínú òye dára pé bí ara rẹ. No problem. I am just so I'm embarrassed as a Yorùbá person I'm proud as a Yorùbá mo mọ̀ pé ìran wa pé ìran gidi ìran wa nísìn jihadist ó ti ń dìde o kọ́ lọ lé bọ̀bọ̀ ẹ̀ lọ sí ìlú bàbá alábàbẹ́ ìdíbi tó bá ti wá bọ̀bọ̀ ìbò yẹn kọ́ gbé ní ẹgbọ̀n mo kọ́ dẹ̀ close kìíní ẹ̀ down kìíní mọ́ṣáláṣí àbí kí ló sọ pé ó ṣe kọ́ close ẹ̀ down àwọn ọmọ Yorùbá we need to be active ẹjọ́ rí rẹ̀ kí la máa ṣe bá ó dá ká máa rojọ́ oṣù náà ẹ jẹ́ ká ṣá ẹ jẹ́ ká action tẹ̀lé. ẹ ṣe dájú ẹ má bínú. It's all right, ma. It's all right. All right. Thank you. It's all right. Mo máa enjoy it tó bá ti pè and that's why I was shocked. Another call tó ti wà ẹ jẹ́ ká gbé pọ̀ léraléra ẹ fi yẹn rẹ̀. Hello kálá. Ẹ kálẹ́ òye. Ẹ kálẹ́ mọ́mì ṣé dáadáa lẹ́wà máa. Ẹ kálẹ́ o bàbá yìí ló gé ẹ kálẹ́ sà. Ẹ kálẹ́ madam ẹ pẹ̀lẹ́. Nǹkan tẹ̀mí ṣe pé ń sìn ni pé ẹjọ́ Tinubu yìí kí ni nǹkan gan tó ń ṣe àmọ́ nǹkan tó ń ṣe kí ni Tinubu ń ṣe kò ṣe kankan fún Yorùbá kò ó dákẹ́ síbẹ̀ wọ́n ń pa gbogbo Nàìjà kò sí kankan tó ṣe ó tún dìde sìn ó tún lọ bá ó tún bẹ̀rẹ̀ sí ní fight against àwọn African countries tó sọ pé àwọn ń ṣe pan-Africanism àwọn pípù yìí láti bẹ̀rẹ̀ náà ti ń wọ́n sọ pé àwọn fẹ́ kí they love Nigeria they want Nigeria to come and lead them but along the line wọ́n ti mọ̀ pé Naija ò ní tó bá tiẹ̀ wá lè lead wọn why are you against them ó dẹ̀ mọ̀ Tinubu ò lè sọ pé òun mọ̀ why don't play dumb bàbá yìí ń play dumb gbogbo bá ṣe ń pariwo kò sí nǹkan tó ṣe náà
he keeps doing nǹkan tó tún máa tún fa wàhálà tó tún máa tún fa wàhálà ẹjọ́ kí ni bàbá ẹjọ́ ẹ bá yẹyẹ dára ṣe mọ nǹkan tó ń ṣe bàbá yìí bàbá president yìí ni mo sọ o. ó yé mi mí mọ́. à ń sọ̀rọ̀ èmi ò mọ nǹkan tó ń ṣe o ó kọ̀ wá bẹ̀bí olúùgbù ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe ìgbà míì wá sọ̀rọ̀ á rí àwọn nǹkan kan tádàbẹ̀ ni pé ó wú wa lórí a máa wò pé bàbá ó ti ń ṣe nọ́mà ẹ̀ẹ̀kan náà kàn tún rí bàbá fi rìvásì gá kàn tún dá gbogbo ẹ̀rú ni pé kí ló ṣẹlẹ̀ ibo la tún já sí. mi ò mọ nǹkan tó ń ṣe máa yìí o because sísìn ẹ̀ ń sọ̀rọ̀ terrorism kí ni Abacha sọ nípa terrorist ó ní tí ìlú kan tí terrorist bá pé 24 hours ìlú kan olórí ibẹ̀ ló compromise a terrorist is a terrorist tó àwọn kan máa kú láìṣẹ̀ àwọn kan dẹ̀ máa ṣẹ̀ tó bá fẹ́ rí nìdí pẹ̀lú àwọn pípé ó yẹ kán. wọ́n ti bíbélì gan sọ wípé tẹ́lẹ̀ṣẹ̀ bá ń jìyà olódodo lè bá pinnu ẹ̀. tó bá ṣe nǹkan tó ṣe example just one example they will sit up. o bàbá kìíní ó ń sáré pé òun fẹ́ kó pa ìgbà onímọ̀gbẹ́ òní kú báyìí ó tún lọ fèsì West Africa àwọn ọmọ ọlọ́mọ tó ti ń dà tó ń gbára wọn tó dẹ̀ mọ̀ yàtọ̀ ń jẹ́ lọ́wọ́ France wọ́n dẹ̀ ti invite Nigeria wọ́n ti rí pé Nigeria government ò bá wọn dá sí pan-Africanism wọn tó ń ṣe because they were hoping pé Nigeria gan ló máa support wọn ló máa lead gbogbo fight ká lè gba Africa lọ́wọ́ àwọn people yìí but unfortunately gbà wọ́n nìyẹn ìwọ̀nba agbára tó ń ṣe ẹ̀ tún bàjẹ́ ó kìkì ní bàbá ìfẹ́ gan why is he where he is kí ló ń ṣe ń bẹ̀ oníjẹ́bí tí ò bá lè pẹ́ kú kó fẹ́ ìfẹ́ lẹ́yìn náà bí ò bá lè àní kó fi bẹ̀ sílẹ̀ kó dá gbogbo ẹ̀rú kó jẹ́ kí region everybody máa lọ region ẹ̀ ẹ bá wa bí wọn o torí mo dàbí pé bóyá ọ̀rọ̀ yín lè yé wọn lèmi ṣe ń sọ báyìí torí bàbá yìí kí ni tó ń ṣe ń gbẹ̀yìn láì ṣe nǹkan kan òun build economy wo ló ń build ẹjọ́ economy wo ló ń build ta ló sọ pé Nàìjíríà máa dáa láì ṣe bá a pín sáà bó ṣe rí jọ́nà la fẹ́ ṣe ká ṣe kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà because already tí ojú èèyàn bá ti mọ nǹkan burúkú nǹkan tí ò dáa wọ́n máa ń ṣòro pè padà sí nǹkan tó dáa the only fault lèèyàn lè lò fún nǹkan bẹ́ẹ̀ kó tó lè tó padà I don't know bàbá tó ń ṣe bíi Dumbe bóyá orúkọ tó yẹ ká máa pè gan burú ti orúkọ Buhari tí adédè yẹ ká máa pè Buhari gbà yẹn eléyìí gan burú ju Buhari lọ because kò ṣe bí olúdù síbẹ̀ èèyàn lè jẹ́ pẹ́sẹ̀ kó fẹ́ máa ṣèfẹ́ inú ẹ̀ kó kò fipò fẹ́ máa fún wa ní silent something you can't give us a silent you need to talk communication in leadership o kò wá dúró dákẹ́ síbẹ̀ wá kó máa ṣe bí olúndùn kiri wá máa ṣe fẹ́ inú ẹ̀ it's not done anywhere tó bá ń gbọ́ kó máa gbọ́ bàbá yìí ẹ̀ ń ní wá lára dídákẹ́ yín ní wá lára ìdúró yín ní wá lára ìbẹ̀rẹ̀ yín ní wá lára nothing you are not supporting your people you are not supporting Nigerian citizens you are not even supporting Africans what is your problem? ẹjọ yé mi ní kí n bí yíyá bá lẹ́nu tó mọ nǹkan tó ń ṣe kọ́ bá wa sọ. Thank you. Thank you. Everybody ń para ni o everybody ń para ni dádì inú ń bí everybody. Tinubu is up to anymore ẹ má bínú kọ́ọ̀lù ṣìpọ̀ ẹ kálẹ́ o. Àdúpẹ́ o ṣé fẹ́ bá wa dá sétò ni. À ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ni a wà ń bẹ̀, à ń gbọ́ yín sà. Ṣé à ń gbọ́ mi dáadáa? Bẹ́ẹ̀ ni sà. Ọ̀rọ̀ tí mo fún àpapọ̀ tó fẹ́ sọ ní first and foremost nípa tó rọ̀ sí ìpàṣẹ yẹn. Tí Nàìjíríà bá yìí kọ̀ọ̀tún láti máa tọ́kítọ̀ fún àbíkú yẹn kò ní sí pèsè ẹ̀jẹ̀ kí yẹn wà ń bẹ̀. No matter how small they are, no matter bí wọ́n lè ṣe kéré tó, tí Nàìjíríà bá ìkàntún láti máa tọ́kítọ̀ fún àwọn bí wọn ẹ̀tọ́ ọ̀bá ìlú ìsìnkú ni wọ́n máa ṣe sílé kan. Nígbà tí pèsè tó jẹ́ pé ìgbà tí bọ̀dé ẹ̀ gbàjọba tẹ́ bá wo action tí àwọn ẹ̀fọ́n ṣe wọ́n wà ní meeting ní Nàìjíríà nígbà yẹn tẹ́ bá wo action tí wọ́n take against those people. Àwọn people ìfẹ́ la dúró fún wọn náà. Wọ́n fẹ́ tí ìwé gbogbo yá bẹ́ẹ̀ colonial masters. Wọ́n fẹ́ tí ìwé bẹ́ẹ̀ colonial masters. Ṣé ọ̀gbẹ́ kan ṣe? Ṣé ọ̀gbẹ́ mi dáadáa? Bẹ́ẹ̀ni. Dádì ṣé ẹ̀ ń gbọ́ wọn? Àbí ṣé? Mo ń gbọ́. Okay. Wọ́n lè dìbò káàkiri kan lè fi sí láàrin wọn. Tó o bá ṣe bẹ́ẹ̀ tó o bá ṣe military action wọn ò ní kó lábẹ́ colonial masters. Ṣé mo pé ká bá wà bí ìjọba wọn ní Nàìjíríà fẹ́ bá tẹlifóònù ìjọba fẹ́ tẹlifóònù ìjọ nígbà yìí ó máa kọ́kọ́ lọ sí France. Wọ́n ti káwọn arábìnrin ní ẹni free access àárọ̀ ó máa kọ́kọ́ sí France ló ṣe máa connect ní wá sí ìjọ nígbà yìí bó ṣe wọ́n tó sì tó.
Tí ẹ bá wo fóònù jẹ́ pé yẹn, owó ẹ̀ impossible ní bá ń sọ ní Nàìjíríà yẹn. Kí yẹn dúró bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ nípa ọ̀rọ̀ dídé yẹn ò ní kókó fẹ́ sọ. Tí Tinubu bá mọ diplomacy tó máa dùn, tó bá lọ gba kó nìkan múra, tó bá jẹ́ òtí nìkan bá sọ ló ń tẹ̀lé. Because that is why ọtí sọ lẹ́ẹ̀kan, wọ́n fi ìgbéèdì ti lọ ná, wọ́n fi ìgbéèdì nìyẹn. Ìyẹn tí wọ́n lè dá sí ọ̀rọ̀, because àwọn pípọ̀ yẹn bí títa ìlú tó máa tú ara wọn náà, they cannot continue like that. Nàìjíríà fún ara ẹ̀gbọ́n tó wọ́n gba independence, ẹ jẹ́ kí ọlọ́mọ dájú pé wọ́n wà independent, dependent náà wà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ bá rántí nígbà tí Tinubu kọ́ president tí ó lọ sí Ṣáká àtọ́nà tó gbé fún mi Yorùbá tó àìsí ìgbà wọn. Ṣé mo bẹ́ abẹ́lú gbàgbé? Bẹ́ẹ̀ni. Kí wọ́n láti lọ gbà tó fà ní British lọ́wọ́ India nìkẹ́. Just because of God, they want to become the president. Bó bá wọn kan báwọn yẹ nǹkan ọ̀pá sí nínú ọ̀fẹ́ tí wọ́n fẹ́ kúrò lára wọn. Wọ́n bá continue well, I wish them the best of luck. But wọ́n má máa talk no matter how cool it is, otherwise wàhálà tó bá dá sílẹ̀ owó Nàìjíríà nìkan. Ẹ ṣé gan-an. Ó Thank you, sir. Nàìjíríà máa ń sọ fún àwọn kan tó wà ní ọ̀dọ̀ ní Dubai. Mo ní ṣé ìgbìmọ̀ àwọn tí wọ́n decide good president. Àwọn èèyàn bí wọn náà lọ́wọ́ máa rí máa rí mi. If they still continue this way, Nigeria never Nigeria to find in the sense that tó bá gbé wọn ṣẹ́sí ní àwọn ọmọ ọkọ̀ tó wọ́n ṣe máa ń wọ́n sì lọ sọ fún akínyẹ̀wò ẹ̀. Ẹ wá ń sọ fún mi ṣé àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ́fẹ́ kí wọ́n ní good governance. So possible because no one of them can even trust. Ẹ wo àwọn tó ti padà nù pé wọ́n kúrò níbi àwọn ọ̀dọ́ ṣe sílẹ̀ ní Nàìjíríà yẹn. Ẹ wo àwọn tó ti padà nù ṣèjọba ló pa wọ́n. Ṣèjọba ló pa wọ́n. Ẹ̀yin náà mọ̀ ẹni mọ̀ pé ní gbogbo ààrẹ kan ọ̀gá náà yìí bẹ́ẹ̀ wọ́n ti padà nù. Just because they come to establish something. Èmi sára tí mo wà níbà mo yẹ kí mo fi establish company ní Nàìjíríà ń bẹ̀ yẹn. My dear, today we still $1. But I spend over 50 million. Mo fi establish iṣẹ́ yẹn. Mo máa bójú tó. Mo ti rí $1 mo ṣe ń sọ fún yẹn. Look at that is type of country that is that good president. Ṣé bá wo mo fẹ́ sọ kíni kan again ẹ má bínú because of the time. Ṣé bá wo round owó tí Nàìjíríà káwọn fún mi ti jí sápò àwọn politician tó ti kó sápò ara wọn. Tó bá jẹ́ Amẹ́ríkà nílò ẹ̀ lọ, Amẹ́ríkà ti go down. Ẹni ẹ̀gbọ́n bẹ̀ fún mi. Ẹ̀rù bí Nàìjíríà ṣe rọ́tò. Wọ́n ṣe ìjọba ìlú ìṣàlù dáhùn yìí. Mùsùlùmí ní Nàìjíríà 24/70 now. Tinubu dẹ̀ ń sọ pé wọ́n á ṣe kíní kan. Ó dẹ̀ mọ̀ pé iná yẹn ló jẹ́ last shot táwọn ilé máa lè fi jẹun ní Nàìjíríà. Kí ló dé kọ́kọ́ kọjú mọ́ yẹn náà? Only Burkina Faso releases 11 Nigerian Air Force personnel after diplomatic engagement. What release one? That's what this is saying. Okay. Look, we need to Eshe Kola. Thank you, sir. So let me send it to you. Yes, sir. Wow. Congratulations to the 11 military. Oh. Congratulations to Nigeria government. Oh. Tí wọ́n pa wọ́n síbẹ̀ o. What you saying there, sir? Daddy. Yes. Ṣé ẹ ṣì fẹ́ wà pẹ̀lú wa àbí? It's all right, go ahead. Ilé mo wà. Good. I'm going. Ẹ kálẹ́. Yeah. Nǹkan tí mi kàn fẹ́ sọ ni gẹ́gẹ́ bí nǹkan tí sísítà wa ẹ̀ sọ wípé kò sí nǹkan méjì náà tá a lè ṣe ju nǹkan pé ká pín lọ because tí Jésù Kristi bá wá sí Nàìjíríà kò lè tún Nàìjíríà ṣe. That's just it. Ẹ ló kọ́là. Máa pọ̀ tí ilé kí fúnra wa. Òkè tábà tí a sọ pé àwa dúró náà. Ètò àwọn nǹkan kan tó ẹ ló kọ́là. Because ọ̀rọ̀ tí wọ́n ti sísítà. Bàbá mi AY ẹ má bínú ẹ jẹ́ kí sáré gbé kọ́lì. Hello, Kala. 2 minutes, sir. Ẹ bá mi yí fọ́dún mi bí tẹ́tí gbọ́ mi yẹn sísàlẹ̀ kẹ́ concentrate pẹ̀lú mi lórí fóònù, sir. Wọ́n ti ẹ̀ ti pọ̀ sí ẹ̀ ni torí dáàdì mo tún fẹ́ bi lọ́rọ̀. Wọ́n tún máa tún dókòó fún mi. Ọ̀rọ̀ mo máa enjoy ọ̀rọ̀ ẹ̀ òun mo fi máa ń túra ṣe. What the adjust? Just ara mi tó bá ti sọ̀rọ̀ okay, go ahead.
mi ní mo fi Ọlọ́run bá búra sí Muslim lèmi àti dára mọ̀ pé kọ́ni bá fọ Ọlọ́run bá búra sí nǹkan tó dá mi lójú ni ṣẹ́ni tó bá ti gbé yín bábá yìí gbogbo nǹkan tó yẹ kí n ṣe mo pátì mo farabalẹ̀ ẹ bá ń gbọ́ lísínà attentively òun ni mo wà báyìí bẹ́ẹ̀ tún jókòó bẹ́ẹ̀ lèmi náà ṣe farabalẹ̀ gbádùn yín. I love that. So dáàdi ṣẹ́rí ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ẹ ní àwọn pípù tí wàhálà yẹn pé ara wa ni wọ́n ọ̀kan lè bọ́ǹbù wọn ọ̀kan lè ṣe gbá ọ̀kan lè ṣàwo international law bàbá ní ká wù bó ṣe yẹ kó lọ nìyẹn bọ̀tẹ́lẹ̀ ìsìn ó ti kọjá nǹkan tí a lè sọ pé ká áńgùlẹ̀ báyìí Ọbásanjọ́ ń jí sọ̀rọ̀ ṣe rántí pé irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ ń gbà yí Ọbásanjọ́ ní kó lọ lẹ́wù bẹ̀yẹn kó sọ di desert and the action nígbà yẹn tó jẹ́ pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ wọ́n sọ gbogbo bẹ̀ wọ́n sọ dilẹ̀ ṣe rí ọ̀rọ̀ yìí tàn sọ òun ni mo sọ yẹn ṣe rí nǹkan tó wà ní ẹ̀sìn dádì nǹkan ṣe rí mi jẹ́ sori jẹ́ kémi náà sọ kankan fún ẹ ṣé o mọ̀ pé tá a bá ti ń sọ̀rọ̀ jẹ́ ká máa finú bá nǹkan tá a sọ ṣé o mọ̀ pé àwọn odi tó sọ yẹn wọ́n pa sójà ni àwọn sójà tó lọ bẹ̀ náà kọ́ pa ṣé o mọ̀ pé ńgbà mò ń sọ̀rọ̀ mo ní tẹ́ bá ń pọ̀ sú àwọn wọ̀nyí tó bá yànbọn sí sójà ní right àti pa wọ́n the same thing ní Ọbásanjọ́ ṣe and besides nǹkan tó Ọbásanjọ́ ṣe yẹn wọ́n yìí fi bùdè ní and lower scale yẹn village yẹn ò tó gbogbo àwọn tó wá bọ́ sí tó wá ń ṣe terrorism àní àwọn tí tán ṣàjọ lánàá tí mo rí fídíò yẹn wọ́n ju àwọn tó wà nínú odi tó Ọbásanjọ́ nìkan pa so we need to be very careful ṣe rí ngbà tán bá ń sọ̀rọ̀ sọ́tàn ti jáde ẹ má pa àwọn ọmọ wa ni wọ́n eléyìí tí a ń sọ pé kinní kan náà ti wá yìí it won't be like that tán bá petition sí international kinní ọ̀rọ̀ àtúmọ̀mọ̀ yẹn ni but what I'm saying the best way is to station ṣé bí tí sójà bá ń lọ kì í ṣe air force nìkan ló lọ. nínú statement yìí sì tán bá attack wọn bí Nàìjíríà ṣe ń demand àwọn international community tún lè sue bàbá Tinubu sí. wọ́n tún lè dé kán sọ pé kìíní ṣe rí àwọn gbogbo àwọn tó wá láti abroad tá a kàn ń sọ pé bóyá wọ́n nífẹ̀ẹ́ wa yìí ẹ wá gbọ́ wọ́n ti yẹ ká Amẹ́ríkà máa bọ̀ àwọn ẹ̀ ò give a damn títí tán fi pa almost 80,000 Palestinians ní Gaza ṣé Amẹ́ríkà wúkọ́ ṣé bójú wa náà pa wọ́n ọyìn pa wọ́n dè ní àwọn ẹ̀ ò nífẹ̀ẹ́ yìí nǹkan táwọn fẹ́ ṣe eléyìí táwọn pé lílọ ló ń gbẹ̀yìn bọ̀ ìwẹ̀ fine but àwọn tó tiẹ̀ ń ṣe bí Olúwo bí àwọn gbogbo tẹ́ ẹ mọ̀ kò sí nǹkan tẹ́ ṣe sí wọn tán bá jáde àwọn youth wa máa ṣọwọ́ báyìí sí wọn ni ẹ̀yin tẹ́ fẹ́ gba tẹ́ fẹ́ lọ tí ẹ̀ kọ́kọ́ lọ nọ́kẹ́ tí ẹ̀ kọ́kọ́ gbára yín lẹ̀ lọ́dọ̀ àwọn tí yín. No, honestly ọ̀rọ̀ yìí ṣe é sọ ṣé mo pé ọ̀rọ̀ yìí àgbà káàtì bí pẹlẹbẹ mọ lẹjẹ àwọn olùwọ ẹjẹ land ẹni sùúrù jẹ́ kí n land náà jẹ́ kí n land ọ̀rẹ́ mi tí mo máa adjust tó bá ti sọ̀rọ̀ yẹn bóyá orí bó ṣe ń gé stout lẹ́gbẹ̀ẹ́ mi tó wà tó ń gé tó fi ṣe wo àbí pepper soup. Àwọn akọ́kọ́ yìí kọ́là ẹ sọ̀rọ̀ ẹni kí dábì dá sí ń dá sí ẹ̀yin náà. Ó ní kí n dá sí ní sùúrù náà. Ṣé wàá gbọ́ tèmi ṣé ọ̀rẹ́ mi tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni? Bó ṣe ń bẹ́ ó ń gbádùn ibi tó wà ní. Aláwọn Olúwo àwọn tó ń ṣe wá báṣubàṣu yẹ̀ yóò bá gan ọwọ́ oyin ò ká wọn. Ká tó máa sọ pé kìíní ibi tó ti máa bẹ̀rẹ̀ ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn amúnisìn tó wà láàrin yín ẹ kọ́kọ́ ṣe wọ́n ẹ kọ́kọ́ mú wọn ná tẹ́ bá wá mú wọn tán ìgbà yẹn la tó máa rí ọ̀rọ̀ bá ṣe ń sọ lọ làwọn kan tún pè wọ́n wọlé ṣé bó la gbọ́ Olúwo tó ní kó máa bọ̀ àwọn tó wà nínú igbó kó máa bọ̀ ń gbòòrò
inú gbogbo àgàn ni wá lára ń bẹ̀ mú wọn ẹ̀yà ká lọ gbogbo wa lọ. Ṣé ńgbà tí àwọn olúwo àti àwọn èèyàn ẹ̀ tán bá kó wọn wá lù tán lẹ tó fẹ́ lọ? Look, let's be realistic. Nǹkan tá à ń sọ yìí ọgbọ́n ló gbà, and ọgbọ́n tó gbà yìí náà la fi ń sọ̀rọ̀ yìí pé tí ìwọ bá sọ tiẹ̀ tèmi bá sọ tèmi, we'll be able to figure out. Aláwọn tó ní wá lára gan lọ́dọ̀ wa wọ́n ìwà ń bẹ̀ àti ẹ̀ lè bá wọn sọ̀rọ̀ gan débi tá ti ń ṣe anything. The last time tí mo wá mo ní ìlú bíi tí gbogbo yín sáwà yìí in the 70s, 80s, and even now, tán bá ní no king rally tán ṣe ní US lẹ́nu yẹn 7 million people came out ní America. Ní Europe gan ni ọmọ kékeré lè mú ẹyin àbí rotten tomato kó jù lu kìíní ẹ̀ kò pa lára akọ ìyẹn ó fi ẹ̀dùn inú ẹ̀ lè ṣe yẹn. Ẹ wọ́n máa sọ pé bàbá oníkálukú ń dúró dìgbà tó máa rẹ́ni tó close mọ́ níjọba tó máa lọ gbowó lọ́wọ́ ẹ̀ ni. Tó bá gbọ́ pé bàbá tó wà ládùúgbò ẹ̀ yẹn pé tó jẹ́ pé ṣòkòtò ẹ̀ ò pé méjì ní 3 months ago ló ti fi sí ó ti lọ assembly nsìn tó ń kọ́lé tó ra mọ́tò tó ń ṣe gbogbo ẹ̀ ó máa lọ bá iwájú ilé ẹ̀ ló máa wà pé bàbá ẹ̀ dá lóhùn. That is not the kind of this thing tó fi ń liberate ara yín nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Ojúkú ṣe lọ́jọ́ ẹ̀ ó tẹ́sí ni tá à ń bẹ̀ tá à ń mú tó mọ̀ tá à ń mú bẹ́ẹ̀ ní mú ìgbò ṣe mọ̀ bọ́n ṣe mú ìgbò tó bá fẹ́ la ìgbò méjì tó ń jà ó máa mú wọn báyìí ni ó máa mú wọn kó lóun ò gbọ́ kí ló ṣe sí. Aníkẹ́tì ẹ̀ ní sùúrù náà tẹ́ bá ṣe káti ẹ̀ get majority of our people to accept pé ibi tá a lọ ní tọ́lá ń sọ nìyẹn. Yes, Daddy ẹ má bínú. Akitoye Akidipe, good evening, sir. Mo pin the comment here. Are you sure again? They released the army. Nigeria government lies a lot. Yeyedara, please confirm the news. Oh, I don't trust Nigeria government. Yeah, I have confirmed it. Oh, what's it confirmed? One breaking. Burkina Faso frees 11 Nigeria Air Force personnel after diplomatic tour. So O1B, wọ́n ti free wọn. Wọ́n ti free wọn. Wọ́n ti free wọn. Ìyẹn ti lọ nìyẹn Ọlọ́run. Wọ́n ti free wọn. Daddy wà lórí fún. Yeah, mo ti. Ó dẹ̀ pé àwọn ọmọ fẹ́ kí Daddy lọ. Daddy máa ti lọ over 2 hours báyìí. It's all right, it's okay, it's all right, yes. Okay. All right. So yeah. So kí ni nǹkan tí mo fẹ́ sọ sà ní pé sà gẹ́gẹ́ bí dádì wa tẹ jẹ́ tẹ́lẹ̀ tún súnmọ́ àwọn gbogbo nǹkan tá à ń sọ látẹ̀kan kí ni nǹkan tá lè ṣe sí ọ̀rọ̀ Olúwo yìí ṣé wọ́n ṣe bí gómìnà náà ló lè yọ ọba ní lórí ipò ìyẹn ní fún gbogbo wọ́nranwọ̀nran tó ń ṣe bí ìgbà tí ọmọ kú lọ́wọ́ àdìtì tó dẹ̀ ń ṣe gbogbo yẹn ní ìlú tẹ́ pé irú máa yẹn kò lè ṣe anything wọn ò lè handle ẹ̀ ìyẹn bẹ́ẹ̀ ẹ wo last time tí Ọọ̀ni ọ̀fífẹ́ ṣe 10 years anniversary tí first lady wá tán fún first lady ní oyè yèyé kínní kan ọ̀fẹ́ Oòduà ó kéé sí eléyìí apààyàn ti Ọ̀yọ́ state ìyẹn náà tún dé sí ìyẹn náà tún mú ṣèyí ó lóun fẹ́ fi jẹ ọ̀kan lọ́mọ ọ̀fẹ́ Yorùbá land ẹ jọ̀ọ́ ṣé àsín Yorùbá mọ́ ni àbí ṣáti pín sí méjì ni. Ebi ò tiẹ̀ mọ ti ṣèyí yẹn ta ló fẹ́ fi ṣèyí jẹ ọ̀kan lọ́mọ. Aláàfin ni kábíyèsí Aláàfin Ọ̀wádé náà fẹ́ fi jẹ ọ̀kan lọ́mọ Yorùbá. Wẹ̀ lára nǹkan tí mò ń sọ nìyẹn but kí ni ara the first question ni pé kí la lè ṣe àbí mo ti. ayé sọ̀rọ̀ yìí sí bí àwọn náà ti ṣe wà yẹn Sultan ní gbogbo ọ̀gá wọn pátápátá mí ìdẹ̀rù kan gbó lẹ́nu. ẹ̀yin ò máa gbọ́. tí máa yìí tó wá jẹ́ pé ó wá láti wá tún lu ẹ ṣe àbí láti develop lu ẹ tẹ́ pé mẹ́rìsì ló ń wá káàkiri ọjọ́ orí ló ń bá káàkiri.
Listen, nǹkan tí mò ń sọ nìyẹn yìí pé ṣe rí mo ti sọ tẹ́lẹ̀ mo ní Yorùbá land tọ́ba even lọ́yọ̀ọ́ gan iná tẹ̀rẹ̀ pé tọ́ba kan ò bá ṣe nǹkan tára ìlú ń fẹ́ tó bá bẹ̀ wá lé lálejò wọn á ní kó lọ sígbà ṣé ẹ ti gbọ́ pé kán lọ sígbà rí kó kúrò ọba òkè tọ́ba kan ò bá kú kan oúnjẹ ńlẹ̀ Yorùbá tẹ́lẹ̀ now ó wá ní kí la lè ṣe ó ní mo ti ń sọ látẹ̀kàn yìí pé wá báwa gan ṣe ń mú wọn ó yàtọ̀ a kàn máa complain tá a bá ti complain tán sìn oníkálukú ń lọ ilé ẹ̀ ni mo sọ ìtàn ọba kan nílùú kan ní area wa ní Ondo State pé àwọn ará ìlú ò fẹ́ wọ́n dẹ̀ lé kúrò ńbẹ̀ ọba lọ sígbà létà náà ni because àwọn ará ìlú yẹn wọ́n fi ẹ̀dùn ọkàn wọn hàn tó bá ń bọ̀ níjọ olóyè tó kéré jù mo ti sọ tó lóyè tó kéré jù tó bá ń bọ̀ wọ́n á yẹ sí onílù tó lùlù á lùlù fún wọn á jó pàdé ẹ̀ wọ́n á dọ̀bálẹ̀ wọ́n á kúnlẹ̀ wọ́n á ṣe bẹ̀ tí kábíyèsí bá dé gbogbo wọn wọ́n á pàlù wọ́n á kọ̀yìn sí. wọn ò ṣàṣe ní nǹkan kan wọn ò ṣe ń jàǹbá ọba fúnra ẹ̀ lákàngbọ́ kó gbàjà àdẹ̀wọ̀n kó lọ sí gbani nǹkan kò sí nǹkan tó ṣe tẹ́lẹ̀ bọ́tí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ni pé gbogbo nǹkan tẹ́ kàálẹ̀ yìí ṣe kò sẹ́ni tó ń sọ fún ọba and let me also tell you ó tún béèrè the first question pé ṣé kò sí nǹkan tán lè ṣe sí mo ti sọ pé nílẹ̀ Yorùbá kan tó fi àwọn ìdílé ọba àwọn ọmọ wa àwọn ló máa fa ọmọ oyè lẹ̀ àwọn afọbajẹ á wá gbé láti bẹ̀ wọ́n afọbajẹ the same way tán bá máa rọ ọba àwọn wọ̀nyẹn máa petition pé gbogbo nǹkan tẹ́ni yìí ṣe kò ṣe nǹkan tó yẹ kó ṣe wọ́n á send ẹ̀ sí gómìnà or sí wọ́n á copy state house of assembly ibẹ̀ let me even give you an example ọba àná ní Àkúrẹ́ bóyá ẹ̀yin á mọ̀ gbà tọ́ba yẹn tó jẹ tó nà ìyàwó ẹ̀ tó nà ìyàwó ẹ̀. I was in Àkúrẹ́. Even though gbogbo wa ò like nǹkan tó ṣe but gómìnà kan yọ lọ́tọ̀ọ̀tàn náà òun ẹ bá mo wà lára àwọn tó encourage yẹn pé kó lọ court. Look, even though you see the principle téèyàn fi máa ń ṣèlú ó yàtọ̀ sí kó act on sentiment. The sentiment ni pé ọba tó wà ń bẹ̀ ń sìn kí ló dé tí gómìnà ò lè yọ ọ́ sí pé gómìnà kan lè lóun kàn láìkẹ́ kó yọ tó bá aláwọ̀ ẹ̀ láti yẹ ẹni burúkú kúrò láì gba the right procedure. The right procedure is to go to the àwọn ọmọ wa ló máa kọ́ gbára wọn jọ tán sọ fún àwọn afọbajẹ tán pa òun tán petition wípé gbogbo wọn á list gbogbo nǹkan tẹ́ni yẹn ṣe wọn á dẹ̀ ní wọ́n ti resolve pé kò lè jọba mọ́kànlá pé wọ́n ti rẹ́dí àti jọba míì. Ìgbà yẹn ni state government tó yẹ kó lè dáwọ́ sí. The only thing the state government should be able to do is approve nǹkan tí àwọn ará ìlú bá sọ through afọbajẹ àtàwọn ranking chiefs yẹn. So there is a procedure there. But gómìnà kan lè dé tí gómìnà kan bá dán wò nílẹ̀ Yorùbá kó má consult àwọn ará ìlú kó má jẹ́ àwọn ará ìlú ló ti wá. Èmi gan wà lára àwọn tá a dáwó tá a máa fi gbé lọ court. But the point is that láti ṣèlú is to guide against a good ọba tó ń serve tí ò ṣe nǹkan tí gómìnà ń ṣe tí gómìnà fẹ́ kó ṣe kán má lè yọ. So procedure wọn láti follow ẹ̀. Now nǹkan tí mo fi bèrè ńgbà yẹn pé gbogbo ẹ̀yin tá a mọ̀ níwò ń bolẹ̀ wá wà. Where are you? Ṣé ìdílé ọba ńkọ́ kò sí wọn bẹ̀ mọ́ ni àbí àwọn afọbajẹ ńkọ́ wọn ò sí ìlú ni? Bó o ló ṣe jẹ́ nǹkan tẹ́ fi dá mi lóhùn ni pé wọ́n ti gba wèrè mẹ́sìn. So tó bá dẹ̀ gba wèrè mẹ́sìn bó o lẹ ṣe fẹ́ ṣe? Ó ti jọ́ tán bá jí tán bá rẹ́ni ké ọ wọn. So gbogbo nǹkan tí Rashidi ṣe níwò tó bá ti tẹ́ wọn lọ́rùn kí la wá fẹ́ ṣe sí yẹn? It is well. And lè ní kí Johnson kí lorúkọ gómìnà wọn Johnson bọ̀bọ̀ tó ń jó yẹn kí lorúkọ ẹ̀ again. Adeleke.
Adeleke Johnson Adeleke lè ní kókàn yọ wọ́n gbà kókàn lọ yọ without ìlú fọwọ́ sí. Because that would be illegal. Mimiko did that in Ondo State. I didn't like it, but ngbà tí yẹn náà lọ gan ó kàn sá lọ sílùú òyìnbó padà kò ṣe case yẹn. Ó kàn sá lọ. I spoke with him a couple of times. Wá come look a mọ̀ wípé nǹkan tó ṣe lóòótọ́ ó kù díẹ̀ káàtó pé ẹni ọkàn lè yọ ẹ́. Ṣé àwọn even though ngbà yẹn gan tó bá lọ sọ́dọ̀ àwọn afọbajẹ gan bóyá ló ṣe máa ní majority but at least jẹ́ kàn tiẹ̀ follow procedure. Tó já sí wípé aráàlú gan dádì nǹkan tẹ̀ ń jẹ́ kó yé wa ni wípé a kàn máa ń depend pé àwọn gómìnà kan ṣe gbá kinní kan aráàlú náà. Gómìnà ò ní right àti yọ tó bá yọ gan ó yẹ ká yà sí because look there is something in public policy nǹkan tí mo máa ń fi tí many of you kì í fi understand in public policy tó bá allow nǹkan tí ò dáa tó wù ẹ́ tí ò dáa ṣẹlẹ̀ ìjọ tí irú ẹ̀ máa ṣẹlẹ̀ tó jẹ́ pé kò ní wù ẹ́ ó ń bọ̀. Okay, nǹkan tí èmi try láti get from you daddy nsìn ni wípé ó yẹ káwa aráàlú náà ká máa ní action lórí ọ̀rọ̀ ọba Ìwó àti mufti ìgbésẹ̀ wo ni àwọn ará Ìwó ń gbé. Àwọn ará Ìwó. Majority ará Ìwó ló support Olúwo àti mufti. That is where the problem is. So ara nǹkan tí mo sọ pé gbogbo wọn ló ti gbà jẹ́bi ó ní mo sọ mú. Tó ń yọ ikùn lójú ẹ̀ tó fi ń hàn wípé rádaràdà ló ń ṣe ìwọ́n bójú wa jẹ́ òun. Ní ọ̀dọ̀ wa máa gbọ́ mọ̀ ìdí ẹ̀ ní ọ̀dọ̀ wa irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ bó dẹ̀ ṣe example irú nǹkan tó ṣẹlẹ̀ rí tó yẹ pé àwọn ará ìlú gan tí ọba yẹn bá ti ń bọ̀ wọ́n kẹ̀yìn sí wọn ò yẹ sí bí ọba ilé ìtàn máa jó pẹ̀lú ẹ̀ tá ń kúnlẹ̀ tá ń ké kábíyèsí wọ́n máa ń kẹ̀yìn sí ńgbà tó yá lòun fúnra ẹ̀ kàn ní kí àmì ikú jáṣẹ̀ sí. So when táwọn ará ìlú bá ti gba wèrè mẹ́sìn so iṣẹ́ wọn náà ló ń ṣe jẹ́ kán fi wọ́n lẹ̀ bọ̀ tó bá di agbo àwa yòókù agbo wa ńlẹ̀ Yorùbá ó yẹ ká fi Rashidi síbi tó yẹ láyé ẹ̀ ní pé wá mufti ní àbí kí ló pera ẹ̀ lọ́jọ́ yẹn ó lóun ní emir of Ìwó àbí kankan so emir ní ẹ kò tẹ́ ẹ kó jẹ́ kó bọ́ ságbó wa bóyá lè kọ́ àwọn ará yòókù lójú bóyá àwọn ẹdẹ gan ẹdẹ lọ dọ̀bálẹ̀ ńlọrin bóyá òun náà orí adé dọ̀bálẹ̀ lọ́nà ó lọ fi dọ̀bálẹ̀ ní fún Ìlọrin tí ó mọ̀ pé ọ̀rọ̀ tó kára Ìwó ó ti kára ẹdẹ. Dádì òótọ́ ni òwe yẹn ti jáde o ọ̀rọ̀ ló kára ọ̀rọ̀ tó kára àwọn ti padà rán ara ẹdẹ. tí ó mọ̀ pé àbùkù tó kàn wọ́n ní Ìwó ti fẹ́ẹ̀ kàn wọ́n lábí ó ti kàn wọ́n lẹ́dẹ̀ so kì í ṣe pé ó ń bọ̀ wá kàn wọ́n lẹ́dẹ̀ mọ́. She said, "Look, there is something you Yoruba youth need to know. Pé ẹ máa mú láti ìsàlẹ̀ ni àtọ̀dọ̀ yín. Àwọn Yorùbá tó wà lé yẹn wọn rẹ́dí àti ṣe nǹkan kan. Dẹ̀ẹ́dẹ̀ kí la wọ́n ń pariwo fún? Ká máa wòran ni. Àwa tá wà lábúròdù náà expect pé ká wálé ká wá ṣe everything fún wọn. Àwẹ̀. I don't know. The only thing most of the time tí mo máa ń gbọ́ látẹnu wa ni come back home and lead us. Don't worry, we are coming. Well, from time memorial, àwọn tó wà labroad ló máa ń lead. Independence ẹgbà yẹn, àwọn sójà tó lọ sí Second World War ló dé pé àwọn òyìnbó tá rò pé igbákejì Ọlọ́run ni wọ́n ti ẹ̀jẹ̀ nǹkan alọ́sógun gan ọjẹ́ náà ń sá àwa ló fojú gbogbo. Really? Àwa tá wà labroad àwa ni. No, the people abroad have always been in the vanguard of liberating the people at home. Oh, so we are actually doing the right thing. You are doing the right thing. The only problem tó wà nísìn ni pé ẹ̀yin gan tẹ́wọ̀n adìyẹ funfun yín ò mọ́ra yín lágbà ní abroad. Táwọn ẹ bá ní ẹ wá lead wọ́n right because they are limited in horizon. Nǹkan tó jù yín ti rí, nǹkan tẹ́ ti rí. Tọ́ bá máa túlẹ̀ Yorùbá ṣe. Most of you abroad must be prepared to go home. Daddy, it is true. Yeah.
Sorry, mobile. I consulted a lot of people, elderly people also in Nigeria and there. And majority man sọ fún mi nìyẹn pé we are counting on you people tẹ́ wà labroad. Ẹ̀yin tẹ́ wà labroad iná là ń gbọ́kànlé. Oh, bẹ́ẹ̀ wà tá wà labroad là ń gbọ́kànlé. Ṣé àwa la máa wá jà fún yín ẹ̀yin tẹ́ wà ń bẹ̀? Ìwọ̀nba nǹkan tá lè ṣe là ń ṣe yìí. Now that you said. That's why I've been trying to organize all of you. But look, you need to organize yourself and be able to do things and then link with the people at home. And you know, for instance, Kate, okay, now no yansing pé Yorùbá nation ten pariwo ó délé mi. Ṣé àwọn tó wà ńbẹ̀ lẹ tún máa filẹ̀ lé lọ́wọ́? Because àwọn yẹn ò rí much. Every Nigerian, most of the Nigerian politicians say ni pé kémi náà débẹ̀ kí n jẹ tèmi. Ẹ tó kọ́lé tẹ́lẹ̀ ó máa wo akọ mi. When we look at the cabinet and the set of people to one government officials, no. Right. Majority one not if you back on Bella Broadry, but getting yes, because they were listen, there is a difference. They were co-opted into the government. Wọ́n kàn mú wọn àwọn ẹ̀gàn kó tó lè wà ńbẹ̀ wọ́n ti lọ sáàfù ńbẹ̀ ó ti dára wọn tó bá wà Nàìjíríà for 3, 4, 5 years. Your thinking becomes the same. Bí bó ṣe máa ń gbà tó lọ lé ẹ tọ́nà òde lé ẹ tí ìyà jẹ tí pumping machine tó ń fa omi sókè tó bàjẹ́ tó rówó rà dẹ̀wà náà bẹ̀ sí think like them. Then tó bá wá débẹ̀ bó ṣe máa ní gbogbo nǹkan wọ̀nyẹn ló máa wá tó bá ní tán ará àdúgbò máa wò ó pé bọ̀bọ̀ tí ò lè tan gen tẹ́lẹ̀ tí ń tan gen owó ti wà àwọn náà máa tò síwájú ẹ̀ pé kán gba tiwọn. So the thing is, when the time comes, tebara want to what sufficiently tí owó tọ̀nà sójú ẹ̀ tó lọ tó lè provide some of these tó jẹ́ pé táwọn èèyàn lè live. It wasn't used to be like this in the early when we were growing up. I think I could manage affairs ìbátan salary àti gbogbo ẹ̀. You manage it. That particular time. But now, because of the scarcity, because of the economic downturn, because of scarcity, because of lack of Nigerians can only manage scarcity. Only manage the surplus. So back there, producing anything, Daddy. Cannot produce. We are only consuming. That's why I said they manage scarcity, not surplus. Tó bá irú wọ́n sì tó wà ń bí bóyá à ń fún ẹ ní 500,000 a month ní salary Nàìjíríà tó ń wò tó sanwó school ọmọ tó ń sanwó ilé tó ń sanwó kìíní tó ń ṣe bọ́ tó ń manage. The moment tá bá ti gbé ẹ sí NNPC àbí ibi owó ti máa jáde tó wá rówó yẹn ilé tó ń gbé tẹ́lẹ̀ ò tẹ́ ẹ lọ́rùn mọ́ wàá túkọ́. Wàá ra lé mi sí wàá ra lé sí Germany tó bá rà sí Germany tán wàá ní tó bá dé England wàá tún rà sí England tó bá ṣe tán wàá tún kúrò pé mi ò tiẹ̀ lọ sí US but mo fẹ́ ra Rolls Royce náà so that tí Tolúwo bá ń lọ tó bá pàdé mi á mọ̀ pé èèyàn ní wàá rà. Then K1 kí lórúkọ bọ̀bọ̀ tó dúró ti plane yẹn tó dúró tó fẹ́ dá plane K1 wàá tún gbé bọ́ńdù owó wàá lọ gbé fún. So you were doing fine when you had scarce resources, which is the scarcity point. Do fine. But once you get to the surplus, you can't manage surplus. So you just waste it. You know, this is one of the problems. Don't affect our Nigeria. That is the problem. So none of us can. The only person to go manage is this guy, Boboto ni refinery. Dangote says he has no house anywhere in the world due to Nigeria. He doesn't have a private plane. And when you see the video about Dangote, who are like is entitled to that. But what I'm saying is that anything to Dangote near jet. Kí lórúkọ bọ̀bọ̀ jẹ́ tán gba owó nínú jet ní South Africa
He was just an evangelist preacher. He was just an itinerant preacher. Òrìṣà jẹ fọ àbí kí lórúkọ ẹ̀. Ṣé olówó ó ní gbogbo owó tó kó jọ ní church ẹ̀ ó dàbí kò tó shop change ní lọ́dọ̀ Dangote. But ó ní. We heard allegedly pé wọ́n ń ṣe money law allegedly pé wọ́n máa àwọn pastor yẹn wọ́n ṣe money law láwọn politicians. Ara nǹkan tí mò ń sọ bóyá àṣírí ẹ̀ ò kì í bá ìtú bóyá àṣírí ẹ̀ ò kì í bá ìtú kárí kì í ṣe plane nǹkan kan tó gbé kiri. What I'm saying ni pé if Dangote, who is worth almost $30 billion, tí ò bá nílé sí anywhere, ìwọ tó kówó jẹ ráńpẹ́ ní ministry kan tó kó a few billion jẹ òrà lé sí France, òrà lé sí London, òrà lé sí Dominican Republic. I believe pé àwa Yorùbá, when it comes to money, we are too wasteful. Sir. So those are the things I'm saying. Nigerians generally, we know how to manage. We can manage scarcity. Surplus la manage. When you have the money and to call it over 30 billion, go refurbish it. That is the problem we have, and that is why we cannot, to bá ti débẹ̀ wá máa garùn pé bọ̀bọ̀ tó ará ìlú mi kan wọ́n máa ti fi ṣe minister. So when I was commissioner lóńdó ṣe mo rẹ́ni tó wá bá mi tó ní kí n tó kúrò ńbẹ̀ òun fẹ́ yọ káà kan lára mi. Èmi gan fúnra mi ò yọ káà kúrò ńbẹ̀. Thank you, Daddy. No, that's the reality. I know. Mo gbúròó yín ipe nítorí ẹ̀ ni àwọn èèyàn ò ṣe gbà tí Mr. Ayilóge àwọn tó kówó jẹ ló máa lé mú kiri àwọn tó kówó jẹ ìwọ lọ kówó jẹ ń bẹ yẹn ìwọ lọ kówó jẹ wọn misuse owó ìlú bẹ yẹn mo ní ọ̀nà tí mo Mr. Bajẹ. Because listen, look at them. I gave you my word pé owó yín kọ́bọ̀ ní bọ́ọ̀nù ẹ̀dá owó wọ́n dẹ̀ dá owó yẹn fún mi. So báwa dúró kan máa kó jẹ lójú owó. It's not possible. Right. It's not possible. Thank you. Ó dàbẹ̀ ní pé ká má parí iṣẹ́ alẹ́ ìní òtóró wá yùn mẹ́mí gan-an náà. Ṣùgbọ́n táìmù wa ti lọ. Adẹ̀ ti pẹ́ díẹ̀. Ẹ jẹ́ ká release Daddy. Daddy, thank you very, very much, sir. Thank you. Thank you. We appreciate you so much. Ẹ máa pẹ́ fún wa gbogbo ọjọ́ o. Kenny, beautiful night, sir. Bye-bye, sir. Thank you for attending. Thank you, sir. Ẹ̀yin èèyàn mi àtúntònú látàárọ̀ mo rò wípé a rí ẹ̀kọ́ kan àbí ìmíì kọ́ lórí show èní torí mo máa ń sọ wípé tó bá wá sórí ètò dára tó ò bá rí ẹ̀kọ́ kan àbí ìmíì kọ́ á jẹ́ wípé ó kù díẹ̀ káàtó nìyẹn o torí wípé àtúnṣe òun la gbé dání ẹ̀rẹ̀ ti mọ̀ wípé irú kan tá a gbé dání ìwọ má mind pé bóyá views or anything àlùbáríkà Ọlọ́run lójú ìwọ̀nba àwọn èèyàn tó ń gbọ́ wa ọ̀run ń fi àṣẹ sí ó sì ń gbà tí wọ́n àwọn politician bá lè máa pè pé dára fídíò báyìí tó ṣe yẹ kìdíkan ìkọ báyìí ó yẹ kó sọ̀kọ báyìí bẹ́ẹ̀ kò yẹ kó sọ̀kọ báyìí mo ní ẹjọ́ bó lẹ ti rí fídíò oníṣẹ́ ọmọ ẹ̀pọ́n máa ju fídíò ẹ̀ sínú pláfọ́ọ̀mù wọn fídíò dára tún dé pláfọ́ọ̀mù ẹ̀yin politician ẹ ṣe gbogbo ọwọ́ tó ń sọ́pọ̀tì dára ẹ ní fọwọ́ gbọ́mọ sí àní sí òkú ọmọ láíláí ọwọ́ ò ní jẹ̀kòrò ẹ wá ní dálé ayé ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń dúró tì mí gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi like tẹ́ ń bá mi share gbogbo everything tí bá ṣe tẹ́ kò ṣáà dúró tì mí ṣá pé no matter what anything I heard about her no mo stand pẹ̀lú ẹ̀ gidigba your trust in me your everything I won't take it for granted and I will never trade it for anything thank you ẹ ṣé ẹ̀yin tèmi lórí TikTok mi ní gbọ́kọ̀ ẹnì kankan nínú yín mo fẹ́ kẹ́ mọ̀ wípé ilẹ̀ Yorùbá iṣẹ́ wa ni o èmi náà mo tún ti kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ lálẹ́ lóòótọ́ torí mo máa ń ṣe findings mo máa ń ṣe research mo dẹ̀ máa ń pe àwọn èèyàn gan àwọn lára àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá mo wà privilege láti máa meet wọn I really don't know how tí connection yẹn fi máa wá somehow ṣá máa wà connected with them and tí mo bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bó ṣe ká mi lára majority wọn náà máa ìgbà míì mo máa bú sẹ́kún ni pé please now don't look at us ẹ má wò wá ràn a mọ̀ wípé generation wa we have a lot to do but ẹ̀yin tá à ń wò níwájú gan ẹ ti bà nǹkan jẹ́ jìnnà so ẹ má kàn relax pé tiyín ti lọ àwa tó wà lẹ́nu ẹ̀ nìkan ni kẹ́ fi sílẹ̀ fún wa don't look at us just like that support us help us and part of the thing tó máa ń sọ fún wa náà ni mo ti sọ lẹ́ẹ̀kan yẹn wọ́n máa ń jẹ́ kó yé mi wípé
àwa tá a wà lábúrò àwa ni hope wọn, àwọn ni wọ́n count on, àwa non count on, àwọn non rely lé, because alẹ́ ìlú ṣẹ̀ wá yé mi ìdí tí statement yẹn ṣe máa ń wá. Ẹnu àgbà lóbi tí ń gbé, wọ́n ní nǹkan tí ọmọdé á rí tó bá gorí òrùlé, tó máa gorí òrùlé tí ò lè rí, tí àgbàlagbà bá jókòó báyìí á rí jù bẹ́ẹ̀ lọ. Òun ni nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́. Mo kọ́ ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́, mi ò mọ̀ pé nǹkan tí statement yẹn mí nìyẹn. Tó bá wá rí bẹ́ẹ̀, iṣẹ́ pọ̀ lọ́wọ́ ìwọ àtẹ̀mí tá wà lábroad nìyẹn. Ní jẹ́ kó sú wa o. Majority àwọn tó wà lé, even láwọn àgbààgbà, mò ń sọ́sẹ̀ ẹ mọ̀ pé mi ní parọ́ fún yín, wọ́n ní àwa ní ìgbẹ́kẹ̀lé wọn. Ṣé ti rí pé iṣẹ́ pọ̀ báyìí? Iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa, kò ní sú wa lágbára lọ́wọ́ Ọlọ́run, kò ní rẹ̀ wá. Torí kò síbi tó dàbí ilé lẹ́yẹ míkẹ́ o, kò má síbi tèmi fẹ́ ju bí tàbí mi lọ. Ìlú owó, ìlú ọlá nílẹ̀ kárọ̀ òjíire, wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ níbẹ̀, ó ti yé wa. Ibẹ̀ láti kẹ́kọ̀ọ́, ibẹ̀ láti gbé ìgbésẹ̀ àkọ́kọ́, ibẹ̀ láti mọ nǹkan tó ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú ayé, èyí tó kù tá wá fi ń kún nígbà tọ́pọ̀lọpọ̀ wa wá sábúrọ̀dù ni. A tún wá kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ìlú òyìnbó bí wọ́n ti ń ṣe, àti oríṣiríṣi nǹkan bí nǹkan ti ń lọ nínú gbogbo àgbáyé, tó já sí wípé ẹ̀kọ́ tí ìwọ àtèmi ń kọ́, ẹ̀kọ́ ilé yàtọ̀ gédégbé sí ẹ̀kọ́ pé a lọ sí skúl o. Ó yàtọ̀ gédégbé. Èyí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú Nàìjíríà tí wọn ò ní, tí wọ́n fẹ́ kí ìwọ àtèmi ká wá fi tú ilẹ̀ bàbá wa ká wá fi ṣe. Àṣé wípé gbogbo atótónu wa, ẹjọ́ rírò wa ta rè pé bí ẹjọ́ ti pọ̀ jù, àṣé nǹkan tó yẹ ká ṣe ni. A ti ń ṣiṣẹ́ yẹn pẹ̀lú ẹjọ́, à ń ro ẹjọ́ yẹn, because that is the only weapon tí ìwọ àtèmi ní for now. Ìkejì tàbí mo rò wípé ó yẹ ká mú gbọ́ nísìn, bá ṣe máa wá foríkorí àwa tá wà lábroad. Tá bá dúró tán, tá mọ̀ wípé iṣẹ́ ilẹ̀ wa òyìnbó ò ní wá ṣe, àwa la máa ṣe nínú gbìgbì ayé fini làkàlàkà nù Nàìjíríà náà. Ilẹ̀ káàárọ̀ òjíire ò ní rẹ̀yìn. Bí àwọn àgbààgbà iwájú bá láwọn fẹ́ máa bàjẹ́ lọ, àwa tá wà lẹ́yìn, wọ́n expect pé ká tún ṣe àti oríṣiríṣi kan, àbí ká sọ pé káì ẹ stop ẹ̀ ń bẹ̀ yẹn. Iṣẹ́ yẹn pọ̀ o. Iṣẹ́ yẹn pọ̀ o. A dẹ̀ ti ń ṣe láti bí ọdún bíi mélòó sẹ́yìn, kò wá ní sú wa, kò ní rẹ̀ wá. Kàkà kó rẹ̀ ìwọ àtèmi, jẹ́ ká mú rẹ̀ rodò ká lọ fi ṣọmọ ẹja lóore. Bẹ́ẹ̀ ni, ìpè ni. Ìpè mi, àṣẹ àti jáde, ìyìn dúró lẹ́nu wa o, àgbé wa o sórí ẹṣin tuntun. Ìpè ni o, tó o bá wà lórí ètò yìí àbí any other platform tó bá ti sọ̀rọ̀ nípa ìtẹ̀síwájú ilẹ̀ káàárọ̀ òjíire ní tòtítọ́ ni o, tí ò ń ṣe pé bí yà ń parọ́ fúnra wa o. Ìpè ni o, bóyá òun share, bóyá o wà ní group, bóyá òun dá sí èké tó bá òun kó ṣe ní ọ̀nà òtítọ́ àti lódodo. Mo fẹ́ kó mọ̀ wípé ìpè ni láàrin òbí òun láti yan ìfin. Bí ọmọ Yorùbá ṣe pọ̀ tó nínú àgbáyé, láàrin bá ṣe pọ̀ tó, lọ́run ti yọ ẹ́, ló ti pè ẹ́, tó ti fi ẹ́ sí àyè ibi tó fi ẹ́ sí, ló ti pè èmi náà tó fi mí sí àyè ibi tí ó fi mí sí. Mi ò ní fìgbà kankan ṣe irọ́ àbí ṣe ìdàkejì nǹkan tí ìran mi ò fẹ́. Ìwọ ńkọ́? A jẹ́ wípé yàtọ̀ fún àwọn eléyìí tá ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, àsìkò ti tó, wọ́n la need action. Wọ́n ní eléyìí tá ń ṣe, wọ́n rí gbogbo ìgbìyànjú wa bá a ti ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀, tí à ń mu níbí, tá à ń mu níbí. Wọ́n ní wọ́n fẹ́ more action. Ọ̀nà wo ni ìwọ àtẹ̀mí tá wà lábúrò tá fi lè fi action kún ìrìn àjò tó wà nílẹ̀? Ǹjẹ́ àwọn ìwọ̀nba àwọn tó wà nílé tí wọ́n ready láti support, ǹjẹ́ wọ́n ready láti support wa genuinely? Ṣé kìí ṣe owó ọwọ́ wa ni wọ́n fẹ́ gbà? Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ rí as an opportunity wípé okay o, jẹ́ kí ọ̀nà ìjẹmi ti dé, jẹ́ lọ máa gbá wọn, jẹ́ máa tọ̀ wọ́n kí lè máa rí ṣẹ́ǹjì díẹ̀díẹ̀? Nítorí ìwọ àtẹ̀mí tá à ń fi owó sílẹ̀, à ń fẹ́ iṣẹ́ ni, kìí ṣe nítorí pé a fẹ́ fún wọn ní oúnjẹ. Nàìjíríà lóòótọ́ ni ìyà wà ń bẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ayé wà ń bẹ̀. Ìgbádùn tí àwọn èèyàn ṣì ń gbá nínú Nàìjíríà of today, àwa tá wà lábúrò àgbádùn ẹ̀. Yes, owó wà nínú Nàìjíríà lótìtọ́ àti lódodo. Ìyà sì wà ń bẹ̀, ìgbádùn wà ń bẹ̀. Ọlọ́run ní jẹ́ ká jìyà. Ibi tá máa fètò tèní ká máa fi rọ̀ sí òun lélẹ̀. Ẹ ṣeun gan ni mo dúpẹ́ lọ́wọ́ yẹn tèmi lórí TikTok. Thank you very much fún àdúró tìyín ní gbogbo ìgbà, for your gift and everything. Mo dúpẹ́ o, Sanko success. God bless you. Thank you so much. Gbogbo ẹ̀yin tá jọ wà lórí ètò, ẹ ṣé gan ni. Ó dàárọ̀ o, ó tún di next show. Bye for now. Ẹ̀yin tèmi lórí Facebook àti lórí YouTube, ẹ ṣeun ẹ ṣé gan ni, ẹ kú àdúró tì wá, ò gbòmòrè, ẹ ṣé gan ni o. Ẹ má gbàgbé o láti patronize vendor mi, support my brand. Ọ̀nà wo lẹ fi lè support brand mi, torí mi ò lè dá ṣe. Bí Ọlọ́run bá ṣe fi ìbùkún sí, ẹ̀yin èèyàn náà ní láti bá mi fọwọ́ sí. Ẹ máa bá mi ṣe ètò wa.
tẹ́ bá ti ń wo àwọn fídíò wa ẹ bá wa máa thumb up, ẹ máa bá wa like, ẹ máa bá mi share àwọn fídíò yẹn, especially àwọn short video àti live video náà, torí information tó wà ńbẹ̀ ó wù mí kó go viral, kó kan gbogbo àwọn èèyàn lára. Tí information ò bá lọ viral, báwo làwọn èèyàn ṣe fẹ́ mọ òtítọ́? Social media dẹ̀lé ọ̀rọ̀ tó wà ńbẹ̀ ńsìn ó ní wípé majority a lot of people wọ́n ready láti sọ òtítọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nítorí traffic. Ibi tó bá ti sọ òtítọ́ ò lè rí àwọn èèyàn bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá ti di pé ká lé ẹnu kẹ́nu dùn ká parọ́ nǹkan tí ò lè ṣẹlẹ̀ àti gbogbo ẹ̀, wàá rí àwọn èèyàn wìtìwìtì. So mi nítorí wípé torí traffic kí wá máa ṣe otherwise iṣẹ́ tí ẹlẹ́dàá mi rán mi. Tó bá wá rí bẹ́ẹ̀, support my brand. Your like lórí video, it matters. Tẹ́ bá bá mi share, comment, invite your friend and loved ones. Thank you gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi ṣe. Má gbàgbé láti bá mi support vendor mi, Bina Skincare and Spa, iléeṣẹ́ àrà ọ̀tọ̀ ni. She's a very wonderful sister. Yes, sister tó ti vendor tó ti dọmọ ìyá ni. Mo ní product wọn ni mò ń lò, mo ti fi gbogbo ẹ̀ hàn yín láìmọye ìgbà. Ìwọ náà lọ dánwò kó sì rí wípé rere báyìí òun lolúwa. Tí o bá rí telephone number wọn, pè mí àbí kó fi message ránṣẹ́ sí mi, màá send telephone number wọn sí yín. Ẹ ṣeun gan ni o, a máa fi ṣe lọ. Bye for now. Ẹ má gbàgbé láti share video wa. Video Olúwo Mufti tó ti sọ̀rọ̀ wípé wọ́n gbé òun, wọ́n gbé Mufti. DSS arrest Mufti lórí fídíò tó ṣe tó ń ṣe Free Palestine. Wọ́n arrest, he was truly arrested. Ṣùgbọ́n you know Nigeria now, ìpè calling, wọ́n ṣàti gbàálẹ̀, wọ́n fi sílẹ̀ ní kí ṣe pé wọ́n arrest. Wọ́n arrest. Gbogbo fídíò yẹn ó wà ńbẹ̀. Àwọn short video wa lórí YouTube channel. Ẹ bá wa wò, kẹ́ bá wa share sister. Thank you for your love. Bye for now. One love. Hello, peeps. Have you been looking for the best place where you can buy your skin products? Look no further. Come to Bina Skincare and Spa. Have you been dealing with facial problems like pimples, acne, sunburn? Come to Bina's. Have you been dealing with skin tag for a very long time that you cannot wear what you like? Come to Bina's. Do you have a big tummy, mommy and daddy, sister and uncle? Come to Bina's. Do you have a brown teeth or you cannot even smile in the midst of people? Come to Bina's. Bina's Skincare located at the 5th Avenue, Gowon Estate, Egbeda, Lagos State. We shall give you the best skin product ever. Have you been rubbing different kind of cream that destroy your body? Come to Bina's. We're going to do it for you. Yes, Bina's Skincare and Spa. Ilé-iṣẹ́ àrà ọ̀tọ̀ tó ṣojú lóge, tó ṣara lóge, láti ran orí dé ìkànnà ẹsẹ̀. Iṣẹ́ ti wà ní ilé-iṣẹ́ Bina's, òun ni ká tú ara ṣe, ara tó ti bàjẹ́, abó tilẹ̀ dúdú, ó fẹ́ kó máa dúdú bí kóróṣì kó máa dán, abó tilẹ̀ fẹ́ pupa ni bí ó dúdú ó fẹ́ pupa, máa bọ̀ ní ilé-iṣẹ́ Bina's, á fún ẹ ní ìpara tí ò ní bà ẹ́ láwọ̀ jẹ́, tí ò ní bà skin ẹ jẹ́, bí ó fẹ́ funfun bí ẹ̀gbọ̀n òwú, abó fẹ́ funfun bí òyìnbó, bí ó fẹ́ máa dúdú bí kóróṣì adúmáradán, abó tilẹ̀ fẹ́ chocolate ni, abó fẹ́ dàbí half caste, abó fẹ́ dàbí Asian, abó fẹ́ dàbí European, bóyá eyín ẹ ò lè rẹ́rìn láàrin àwùjọ, eyín yẹn ti brown, ó ti ń kẹ̀ láti ìsàlẹ̀, ó yá wá sí ilé-iṣẹ́ Bina Skincare and Spa. Bóyá ikùn ẹ tiẹ̀ ti tóbi jù tó lè wọ aṣọ ìgbàlódé, aṣọ tó wùn ẹ́ láti lè jáde, wá sí ilé-iṣẹ́ Bina's. Ilé-iṣẹ́ Bina's wà fọkùnrin, ó wà fóbìnrin, ó wà fọmọdé, ó wà fàgbàlagbà. Gbogbo ibikíbi tẹ́ bá wà lórílẹ̀-èdè àgbáláyé, ẹ kàn sí wa ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 0803 404 5412. Bina's ló lè ṣe é.